làwọn fún wa ní ìlú. Àìmọye ọmọ Yorùbá ni wọ́n ti kí là. Àwọn ìfìlà lórí ìfìlà sùn. Lòmèlò la fẹ́ kà mí láti lòmèlò. Ìjọba tó fi hàn ìlú wọn ti lòmèlò. Ọmọ Yorùbá wà ẹgbẹ́ láti wọ́pọ̀. Ìgbìyànjú wa ní òní láti ṣe jẹ́. Ẹ̀sìn bá ló mọ̀ láti fi wá ọmọ Yorùbá wà ẹgbẹ́ láti dúró. Yorùbá nation, Yorùbá nation, oní láti wáyé ìmọ̀tò lágbára náà. Wọ́n ní bá ṣe bá fi yóò pẹ̀lú àgbẹ̀ ìpàdánù rẹ̀. Ìyá tí o bá jẹ náà máa Yorùbá gbé. Àwọn alálẹ̀ ní ilẹ̀ Yorùbá. Ìyàgbọ́dọ̀ lọ́wọ́ bàbá dábì rẹ̀. Olùkọ́ yàtọ̀ àwọn máa Yorùbá. Lórí bá ṣe bá fi yóò pẹ̀lú àgbẹ̀ ìpàdánù rẹ̀. Ìyá tí o bá jẹ náà máa Yorùbá gbé. Àwọn alálẹ̀ ní ilẹ̀ Yorùbá. Ìyàgbọ́dọ̀ lọ́wọ́ bàbá dábì rẹ̀. Olùkọ́ yàtọ̀ àwọn máa Yorùbá. What are the messages it's a weekend?
bá lè pọ̀ jẹ́ gbogbo wa náà lò ó. Epo kéjì ìlú wọn ló ń gbé wá o. Àwọn ọmọ káàárọ̀ ẹyẹ òṣèlú ẹ̀yẹ. Ìyájẹ́ wáyé olùkọ́ àti gígán. Sínú Fúlàní pọ̀ mọ́ lórí gbogbo ìdí ọ̀rọ̀ o. Ẹgbẹ́ láti owó ọkọ̀ o káàdì jọ ìjà ń para o. Ẹgbẹ́ láti owó ọkọ̀ o káàdì jọ ìjà ń tọ́wà o. Bàbá ọba lè fún àti Yorùbá ní sọ̀rọ̀ o. Bàbá wáyé lọ́mọ ìwà olùgbọ́dún pẹ̀lú ìwà o. Ọmọ Olúwa lápapọ̀ o. Ẹgbẹ́ káròyìn o. Ọlọ́run náà ń tọ́jú ó bàbá ẹ̀dá mi. Ìyàbọ̀ máa ń rà á. Olùkọ́ ìyàbọ̀ máa ń rà á o. Olùkọ́ ìyàbọ̀ máa ń rà á. Olùkọ́ ìyàbọ̀. Ìgbà fọ́lọ̀ tó lé ní ìgbà tó gbogbo àwọn àgbàlá. Mo kí ẹ̀yin wa pé ná ọlọ́bẹ̀ rárá. Mo kí wa pé ẹ káàsán aago 4:00 òun ló lù lọ́wọ́lọ́wọ́ ẹ̀. Mo kí wa pé mo kí àmì tó yan Ọláoyè. Mo kí yín àkú iṣẹ́ ní èmi ṣe resume duty ni nílùú òyìnbó. Ó depend on time tó bá ní kó wá resume níbi iṣẹ́. Ẹlòmíì máa ń wọṣẹ́ láàárọ̀, ẹlòmíì á wọṣẹ́ lọ́sàn-án, ẹlòmíì nígbà táwọn ọmọ bá dé láti school, àwọn ọmọ ti dé láti school, ṣèmi náà gbọ́dọ̀ lọ resume láti lọ ṣe night torí ìyàwó ti lọ láàárọ̀, wàá máa balance ẹ̀ ní tó ń pè lábroad nìyẹn. Ẹni tó wà láfíríkà ò mọ̀ pé opportunity ni pé kíyàn tẹ̀ náwọn mọ̀lẹ́bí látijọ́ ta ti dé ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi ọ̀nkú kí ni ká bá yín ṣe, ọ̀nkú kí la máa ṣe, kí lẹ máa jẹ. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ìyàwó mi, wọ́n kú tọ́jú, wọ́n dẹ̀ kú afárátì torí àwọn ìyàwó mi without them ó máa difficult fún mi láti ṣe tí mo ṣe. Àwọn kan tẹ̀ máa béèrè pé ìyàwó mélòó gan ló ní. Bàbá tó bí mi gan níyàwó tó pọ̀, ẹ̀yẹn fi yẹn sílẹ̀. But mo ti ní wọn lára dáadáa torí kò sí baálé tó máa gbéṣẹ́ ìdání tó dẹ̀ ní ẹ̀mí nínú. Ṣé mo kí àwọn ìyàwó mi dáadáa. Èmi ṣe jẹ ìkọ́kẹrẹ́ tán ni ó ti tó jọ́ mẹ́ta ká ti jẹ́. Mo wá sọ pé tó wù mí jẹ nìyẹn, wọ́n lè ti bá mi ṣe, mo dúpẹ́ fún wọn. Mo kí gbogbo àwọn ọmọ gbogbo wa pátá. Nígbà tí mo pe London láàárọ̀ yìí torí mo monitor time, ẹ mọ̀ pé mo ṣẹ̀ sùn láàárọ̀ yìí nìkan bí 6. Ẹni tó bá tẹ̀lé wa dáadáa a jáde ní aago 4 àárọ̀ yìí. Mo mọ̀ pé tó wà máa fi di 7 since tèmi ò dẹ̀ sílé láti lọ ṣe school run, responsibility ti wà lọ́wọ́ ìyàwó mi. Mo wá wo time, oorun yẹn ti gbé mi lọ, mo ti sùn lọ bram. Nature ò lè ṣe cheat, ò lè cheat nature. Kò sí bó ṣe fẹ́ cheat nature, á gbé ẹ lọ ṣáà ni. Nígbà tí mo wá tají, mo náà ọmọ yẹn ti wọ school. Nígbà mo wo time, mo wá pè ìyàwó mi. Mo wá ní Akira, mo ní ó ti mú àwọn ọmọdé school. Ó ní bẹ́ẹ̀ ni, ó ní but ìkan náà ọmọ Òdùà ó ń complain inú báwọn wà ní A&E. Àárọ̀ yìí ni mo ń sọ farabalẹ̀ kó gbọ́n tí sórí ibíbà orí ètò ilé reality ni, kò ń ṣe pa máa mú nǹkan papọ̀. Ẹni tó bá mọ̀ tó ń pè ní A&E òun ni accident and emergency. Mo ní ṣé kò sí, ó ní ọmọ mi ó ń complain inú. Mo ní dà gbogbo mind mi tẹ́ rò pé bóyá hospital tó wà ó wá sọ hospital táwọn wà.
ó ní ìbọ̀ tó bá ti ṣetán lọ hospital yẹn o òun mú padà lọ sí school. bó dẹ̀ ṣe sọ mo ní ọlọ́run fún lálàáfíà onú wa pè mí ṣé mo sọ pé washing machine wa bàjẹ́ bóyá mo sọ mọ́ program ní jẹta àbí bóyá last week mo ṣáà sọ fún pé ọlọ́run ti ń rójú tu ọ̀rọ̀ washing machine yẹn kò yí sí láti máa fọwọ́ fọṣọ nílùú òyìnbó. Anyway, nǹkan kan tí mo kàn fi mú bẹ̀ jáde ni pé mo lọ ṣẹ́ owó kí n fi ránṣẹ́ sí. Ẹ mọ̀ pé mi ni mo pè é, mo sọ pé owó kan wà nínú account ó yá sáré gbà kẹ́ fi sanwó dókítà. Mo release owó kankan títí di bí ṣe ń sọ̀rọ̀ báyìí. Òun náà dẹ̀ béèrè owó lọ́wọ́ mi pé nígbà táwọn kúrò lọ hospital o bíìlì àwọn leléyìí o ìta ṣe ń sọ fẹ́yìn tí ẹ̀ ń tako Yorùbá nation ẹni tó wà lóyìnbó ní wálé o ẹni tó wà labroad kò lè wálé ṣẹ̀rá àwọn tó bá kọ́ àwọn ọmọ wọn wálé wọ́n kọ̀ wá bá wọn parents grandparents kọ́dẹ̀ bá wọn kọ̀ọ̀kan ṣọlidé ọ̀sẹ̀ méjì kọ́dẹ̀ kó wọn padà lọ sílùú òyìnbó. Ẹni tó wà labroad tó ní that kind of facility tó wà ní àyíká ẹ má expect pé kó wá relocate wálé ara àwọn kan tán náà wọn já padà dé. Mo ń wo fídíò wọn at least mo ń follow bíi family bíi mẹ́rin or yeah bíi at least YouTube mẹ́rin kan tó yẹ pé wọ́n náà wọn já padà màdọ́dọ̀ tí wọ́n later. Ìtí mo kàn fẹ́ mú jáde ká tó play anthem ni pé ìjọ possible. There is no land called Nigeria. Àìrọ́ ẹ̀ àti mọ̀ yẹn mò ń bọ̀ brother mi. Ìjọ possible kó wà in the same reverse. Ìyá mi tó yan Láoyè àwọn nífẹ̀ẹ́ Ìgbòho tó pọ̀ bí gbogbo wa ṣe nífẹ̀ẹ́ Ìgbòho ẹ lọ darapọ̀ mọ́ Ìfẹ́lódùn. Wọ́n ti ṣí Telegram torí WhatsApp ó níwọ̀nba tó lè gbà. Mo ń communicate pẹ̀lú president wa Gani Alágbàlá. Máa jọ Ìfẹ́lódùn kò tako bàbá Akíntóyè ó farabalẹ̀ torí Yorùbá farabalẹ̀ kó gbọ́ mi. Bàbá Akíntóyè bàbá gbogbo wa ni. Ìlànà ọmọ Oòduà ó dúró sáńpá. YSDM brother mi Káyọ̀dé Mọ̀lá ó wà lórí world media lánàá. Stand alone ni. Ìfẹ́lódùn ò lè gbégbèsè on their own tó máa tako YSDM. YSDM ni ó ń lead gbogbo wa tí bàbá Akíntóyè jẹ́ chairman. Lágbára Ọlọ́run èmi àti bàbá máa fojú kanra ní weekend yìí tí bàbá ti pè mí summit tó ń bọ̀ bí ẹ ṣe máa dọ́dọ̀ àwọn ọmọ ní bàbá bẹ́ẹ̀ tẹ́ ẹ sọ fún mi ẹ kí n dọ́dọ̀ yìí. So ẹni tó wà ní Nàìjíríà tó bá pèèyàn pé ọmọ òun wà lọ́spítù kí lẹ rò pé the next thing tó máa bèrè. Ṣé rí living in denial fẹ́yìn tẹ́ jẹ́ Yorùbá ní Nàìjíríà mo ṣe wo bàbá àṣàtàn màá play nínú fídíò wọn láàárọ̀ ní ọ̀sán yìí. Bàbá yẹn nígbà tí mo gbọ́ fídíò yẹn 32 minutes níbi tí mo ti ń jẹ kọ́kọ́rẹ́ bí ṣe ń fẹnu kan kọ́kọ́rẹ́ yẹn nourish màá ní kọ́ bá mi ju picture sórí social media kẹ́yìn náà máa pọ́nlá àwọn ọmọ Ìjẹ̀bú mo kàn fi jẹba ni. In tí mo fẹ́ fàyọ ni pé ká tó play anthem má jẹ́ káwọn olóṣèlú gbé ẹni múgùn mọ́ rárá. Má yẹ kó gbé ẹni múgùn. Má jẹ́ kí olóṣèlú máa sọ fún ẹ pé ọ̀nà àbáyọ ṣì wà nínú Nàìjíríà. Kò sí kankan tó jẹ́ ọ̀nà àbáyọ kankan mọ́. Sórí ọ̀rọ̀ Nàìjíríà kò lè fún ẹ ní hospital service tí ọmọ mi tó enjoy àárọ̀ yìí ni mo ń sọ ọ̀rọ̀ àárọ̀ yìí ni mo ṣe ń sọ kò ń ṣàná because àná mo dẹ̀rọ̀ pọ́n máa return sí school ó náà kọ́ lọ ṣe parent meeting lánàá ni
bẹ́ẹ̀ lọ ní kí n send owó àwọn máa jẹ McDonald's mo ní ó kọ́kọ́ ní Nando mi lówó McDonald's àwọn tá a fi ra wọ́ṣí máa ṣe àkúgbọ́dọ̀ máa tún máa náwó tó pọ̀ tó yẹ ká máa save owó ni mo ní wọlé ẹ̀kọ́ máa sọ fáwọn ọmọ yẹn mo ṣá eventually send change kékeré sí wọn ìyẹn lánàá so ìní lọ́sẹ̀ padà sí school nígbà tí màá fi pè ìyàwó mi ó náà ti mú dé school padà mo ní kí ló wá ṣe wọn nígbà wọn chẹ́kẹ̀ wọ́n rí pé bọ́ọ̀gì ni kí ló ń pè ní bug bug mi pé mo mọ kí n tábà pé bug ní Yorùbá bí atábá lẹ́ni tó mọ mínínà ní Yorùbá but bug mi pé èèyàn lè jẹ nǹkan kan àbí kó jẹ́ pé n tó ń lọ ní àyíká oríṣiríṣi rẹ̀ ló ń ṣe láyé la wà nísìn wọ́n máa ń test oríṣiríṣi nǹkan tá a mọ̀ kọ́lọ̀ kó wà pẹ̀lú wa Istanbul lánàá ó ní earthquake ẹ jẹ́ n play anthem wa torí mọ̀ sí ma ni má máa jẹ́ kí anthem yẹn kó pẹ́ o máa ń disrespect anthem wa mò ń padà bọ̀ má ti sá lọ sórí ètò ti bí báyìí sórí gbogbo tó ń lọ́nu Nàìjíríà a máa mẹ́nu bà sórí tó ń lọ́nu Nàìjíríà yẹn on a daily basis ó máa lọ bẹ́ẹ̀ títí àfi tá a bá jáde ní Nàìjíríà pé kọ́lọ́n bá wa bless Nàìjíríà Ọlọ́run ò stupid àwa ọ̀dẹ̀ coward àwa ni ká múra sílẹ̀ mo ní ẹ má jẹ́ kó dogun ẹ̀yin politician yìí ẹ jẹ́ ká jọ jókòó ká yanjú ẹ̀ bí ọmọlúwàbí bọ́tẹ́ bá ń sọ fún wa pé kí la máa ṣe ara ń kọ́ àwọn èèyàn ń sọ fún mi pé Koiki ẹ má jẹ́ kí ọ̀rọ̀ gbà pé jáde ẹ má yẹ kó tún pẹ́ mọ́ ẹ sọ fún bàbá yìí tó bá jẹ́ pé owó ni kò tí ì tó ni ẹ jẹ́ ká tẹ̀sí jáde náà tó bá jẹ́ pé gbogbo nǹkan tẹ fẹ́ lò ní kò tí ẹ̀yẹn jẹ́ ká tẹ̀sí jáde náà ká wọ̀ gbòòrò lọ́nà ilé lèmi wà o tí bá ní ilé mo wà wòlíì kan pè mí láàárọ̀ yìí mo ní mo wà láfíríkà wọ́n tún níbo mo wà láfíríkà mo ní mo ti wà láfíríkà èmi ò sí ní Europe mọ́ èmi ò ní return until tí bàbá Akíntóyè mo lè wá return bí after tó bá declare pé ká jáde kájọ wà nínú rally o bóyá bó bá ní emergency ọlọ́run jẹ́ eré emergency but èmi ò padà lọ London until tí bàbá Akíntóyè bá declare rally tí bàbá Akíntóyè ò bá declare rally èmi ò tí lọ London mo gbọ́dọ̀ rí pé rally yẹn ó ṣẹlẹ̀ ó bẹ̀rẹ̀ lójú mi wọn ò ní pàtó ẹ̀ fún mi mò ń bọ̀ lọ́jọ́ kókó fi nǹkan sẹ́nu mo ní ọ̀nà Yorùbá nation nìkan lọ́nà bá yọ tẹ́lẹ̀yìn olóṣèlú níta máa bá yín fà pẹ̀lẹ́yìn ọba níta máa bá yín múlẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá nation ẹ̀yin ọba wọn náà ń ṣoògùn ń ṣoògùn pé kí bàbá Akíntóyè má declare rally kí rally má jáde ẹ túbọ̀ máa lọ ṣoògùn yẹn ẹ máa lọ ṣoògùn yẹn ẹnu ẹni gbogbo àjọ wà ó kù díẹ̀ nìbọn ró ẹni máa kú ó pàdé ẹni máa pa á sọ fún yín pé àwa generation yà nígbà fún yín ó kù díẹ̀ níbù yín o ń bọ̀ orílẹ̀-èdè àgbéga ìgbàgbọ́ ni o àgbọ̀ wà láti bẹ̀rù ká ṣiṣẹ́ káàyà ìṣọ̀kan àtò ìkẹjẹ ìtẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun ẹ̀yin ọmọ Odùduwà dìde ó sì ipò ẹ̀tọ́ ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀ àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ ẹlòmíì ò mọ̀ after 5 years tabanikẹ́ lómi ka Yorùbá anthem yìí kò lè mọ̀ bọ̀ tó bá yẹ pé Wàsíù la bá play nísìn orin tí Wàsíù kọ nígbà táwọn Túndé Tunapa ẹran Túndé Tunapa ẹjọ́ Túndé Tunapa ẹjọ́ tabajẹ́ pé òbésèrè náà ni ẹ jẹ́ ká mọ̀ anthem wa ó wà very important ká máa kọ́ lẹ́ǹkọ̀ọ̀kan ẹ má yẹ ká máa jẹnu mo kí bàbá wa alànà Professor Akíntóyè tí wọ́n dúró ṣe rí bàbá yẹn 90 years old nígbà tí bá rí bàbá yẹn báyìí ṣe àánú mi máa ń ṣe bàbá irun funfun rẹpẹtẹ tẹ bá wo picture mi àti bàbá bọ̀ bàbá sì ní strength
ṣé mọ̀ pé pope wọ́n ti ń ṣe òkú pope báyìí àti ń rí 88 ní pope ti ń lo wheelchair kó tó kú. Ọlọ́run àbáwá lọ́rọ̀ ẹ̀mí bàbá. Mo kí bàbá mi Ibrahim Ọláwálé, wọ́n ní Kóìkì bá a máa sọ fún àwọn èèyàn pé it is a lie. Okay, wọ́n ní it is a lie. You people are working for no nation called Nigeria. Ọmọ Fúlàní lélẹ̀. Mo tẹ̀rọ pé nǹkan tó kọ́ ní tó make sense nígbà tójú mi wá là dáadáa mo rí pé bí ìkọ̀kọ̀ rẹ tí mo jẹ kò fi yẹ ẹ̀rọ pé nígbà tí máa lo glasses ìgbà bí tí n bá lò àmọ́ bí tẹ̀ ṣe jẹ́ no problem. A ti mọ̀ pé Fúlàní tó ti bá àwọn ọmọ Yorùbá sùn ti pọ̀ rẹpẹtẹ so wọ́n ti bí oríṣiríṣi kalẹ̀ ara wọn náà lélẹ̀. Mo kẹ́yìn yẹn wa mo kẹ́yìn tí ẹ wà lórí ìjókòó, mo fi ti bàbá mi olóyè Ìgbòho mo fi kí yín, mo fi ti Káyọ̀dé Ẹ̀mọ̀lá mo fi kí yín, mo fi ti gbogbo tó ń pè nílẹ̀ Yorùbá mo fi kí yín. Mo ń sọ̀rọ̀ lọ nípa ọmọ Oòduà. Ẹ bá mi reduce ṣáriwo fáànì yẹn ọ̀pọ̀ púpọ̀ fẹ́yìn yẹn wa, ẹ má bínú hìtì yẹn pọ̀ díẹ̀. Mo ní the tendency that or the chance or the opportunity pé wàá lè gbé ọmọ ẹ lọ sínú hospital. Ẹ ṣé gan ni bàbá mi Bámgbóyè Mr. Adébánjọ mo kẹ́yìn yá wa ẹ ti wọlé. Ẹ̀yin tẹ́ máa ń fẹ́ gbọ́ Kóìkì pé Kóìkì tá a bá dọ́dọ̀ ẹ̀ òun ní bó ṣe máa ń gbé ọ̀rọ̀ kalẹ̀, tá a bá dọ́dọ̀ àwọn tó kù náà olúkálukú ló ní method tó fi ń gbé ọ̀rọ̀ kalẹ̀. Mo tẹ̀ rántí pé wà ó dẹ̀ ń ṣiṣẹ́ pẹ̀lú without the cable. Ìsàlẹ̀ ń bẹ̀ ní ma plug ẹ̀ sí. Mo kí wa dáadáa lẹ́ẹ̀kan sí ilé ma wá sókè kí ni cable máa lọ nínú ilé máa lọ ó máa wà lẹ́yìn cable yẹn yellow cable máa lọ náà. Mo kẹ́yìn yẹn wa, mo kí ìyá mi Comfort Àjàó, mo kí ọmọ Akin, mo kí wa ní gbogbo ibi tí a bá wà káàkiri gbogbo àgbáyé. A kú gbìyànjú, kò ní sú wa kò ní rẹ̀ wá. Ẹ drop our fans ẹ̀ sí 44. A ní ṣe lásán. Mo fẹ́ kí ọmọ Yorùbá tóun náà ń bẹ ní Ọ̀ṣun state tó ń mú lọ sí school, inú wa mú wọ́n dẹ̀ gbé dé hospital, wọ́n treat ẹ̀ ó dẹ̀ padà sí school tí kò ní sanwó. Ẹ má jẹ́ káwọn olóṣèlú fún wa ní fúbù mọ́ pé ọ̀nà àbáyọ tó ṣèkù òun náà ní Nàìjíríà, àwa la máa takú sí wọn lọ́rùn. Bá dẹ̀ ṣe lè takú sí wọn lọ́rùn òun náà ní gbogbo àjọ ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Mo kí bàbá wa Joshua, mo kí gbogbo àwọn tí a jọ wà lórí ètò níjọ́ Tuesday tá à ń pè ní GR1, mo kí multi-faith. Má mix ìfẹ́ lódùn pé òun ló wà in charge Yorùbá nation, bàbá Akíntóyè náà ṣe ní ẹgbẹ́ olóyè Ìgbòho nìyẹn. Gbogbo ẹ̀yin tí ẹ dẹ̀ ń wọlé sí gbogbo platforms yẹn, ẹ jẹ́ ká follow instruction. Mo ní sẹ́ health care fọmọdé fàgbàlagbà nílẹ̀ Yorùbá under Tinubu ni, under the next president ni, under governor yìí ni, a lè ever rí any standard substandard ni. Adé à ń pálòwe lójoojúmọ́ láti bí ọdún 5. Àwọn kan náà wọ́n ti ń ṣe tẹ́lẹ̀, wọ́n ló ṣe wá já wa kan láwá gbé dání nísìn. Ẹ mọ̀ nígbà tẹ́yìn ṣe tẹ́lẹ̀ yẹn kí ló dé tẹ́ complete? Nígbà tẹ́yìn náà ń ṣe Yorùbá nation kí ló dé tẹ́yìn ò bá wa complete? Torí tẹ́yìn bá complete ni kò ní sí any reason tí bàbá Akíntóyè tún máa wá gbé níbi tí wọ́n ti ń ṣe lọ
ara wọn náà ni Victor Taiwo wọ́pọ̀ bẹ́ẹ̀. That shows that for whatever reason, Muki Aziz Shakiru, for whatever reason pé ẹ̀ ń ṣe tẹ́lẹ̀ yẹn ẹ̀ completed, adẹ̀dúpẹ́ lọ́wọ́ yín. Mo kí bàbá wa Ganiu Alabi, lóòótọ́ kò ń ṣe pé Yorùbá nation ṣe bẹ̀rẹ̀, kò ń ṣe àwa ìlà bẹ̀rẹ̀ Yorùbá nation, but completed, but adúpẹ́ pé ẹgbẹ́débì kan. Àwa tó kù yìí mo ní àwa tó kù yìí ṣé a fẹ́ complete ni àbáwa náà tún sọ di bóyá a tún fi sílẹ̀ fún the next generation. Kò sí nǹkan tó kan ọmọ olódù ọdẹ Bọ́lá Ahmed Tinubu with our lives. Ẹ̀yà tó bá kọ sí Biafra náà ló máa kọ sáwa o. Mo kí brother mi Ọlátọ́ni Ages ó ní this. He knows that only kò sí standard. A ti ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ internet, but ẹ máa fún wa ní support. Wọ́n wá fún mi ní quotation. Kò ń ṣe tó wọ́n púpọ̀. Èmi náà ti fún wọn ní deposit lénìí. Torí pé ká lè jẹ àǹfààní ni. Kò ṣe pé owó kan wà nílẹ̀. Torí the worst thing tí mo ti experience látìgbà tí mo ti dé ni pé internet ó fún mi ní concern gan. Àrí program ṣe. Every now and then ó ń fluctuate, so wọ́n ti wá fún mi ní another quotation, so mo bẹ̀yẹ̀ èèyàn wa oṣòwò tó pọ̀ lọ béèrè o, èmi ti fún wọn ní deposit. Kódà iná fún mi ni pé títí ọ̀sán ẹ̀ wọ́n máa bá mi activate bọ̀ bóyá fún ìdí kan àbí ìdí kejì wọ́n ti ráyè wá bóyá títí ọ̀la ẹ̀ náà rí yàtọ̀, so ẹ jọ̀ọ́ ẹ ràn wá lọ́wọ́. Mo kí bá yálà jíire kókà, ẹ má fi dídẹ̀ èmi nìkan. Ṣe rí ohun wà pé ká máa jáde nígbà tá a bá tún wà nílé báyìí kí lè máa gbọ́ wa ní àgbọ́yé. Bí ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí laptop mi wà on, fóònù márùn-ún 1 2 màdẹ́ka fún yín, YouTube méjèèjì wà lórí fóònù, a wà lórí Facebook Koiki Odùduwà, mo wà lórí Twitter ó di 4, mo wà lórí laptop ó di 5, another phone lélẹ̀, gbogbo device yẹn di 6, eléyìí mo ìdẹ̀ títàn Instagram. Mo máa láti pè yín later, mo ti wà lórí ètò báyìí, mo máa pè yín later, mo ti wà lórí live program báyìí. Alright, ẹ má bínú sọ. Àwa náà dákẹ́ ẹ mọ̀ pé ọ̀rọ̀ tá gbé dání ó gba gbígbàdúrà tó pọ̀, ó ti yẹ màá pè wọ́n létà. Wàá sọ àlùkùránì kalẹ̀, wàá pẹ̀ràn lé lórí. Bàbá mi Prophet Ogundele ti ṣàdúrà rẹpẹtẹ láàárọ̀ yìí. Babaláwo ń bá tiẹ̀ lọ. Èmi ti sọ fún yín láti 5 years ago láti bẹ̀rẹ̀ spiritual fight lọ́rọ̀ Nàìjíríà. Ibi tó dé mọ́, ibi tó dé Nàìjíríà mọ́, ó kọjá bá ṣe ń rò lọ. Akọ̀ máa gba country yẹn. Ó kọjá ẹ̀. Wọ́n ti dé pa. Torí wọ́n mọ̀ pé ìran kan máa dìde ní ìgbà kan láti béèrè fẹ́tọ̀ wọn. So bí ṣe ń bá lọ, torí ọ̀pọ̀lọpọ̀ ni mo fẹ́ sọ. So internet services yẹn méjì ni màmá run simultaneously, but èyí tó fi wá ṣe yẹn wọ́n fi dá mi lójú pé a máa ṣiṣẹ́ bí mo ṣe fẹ́, torí pé nígbà tí mo ṣàlàyé àwọn iṣẹ́ tá à ń ṣe, wọ́n ní tí mo kọ́kọ́ gbà yẹn kò lè ṣiṣẹ́ tó yẹn. So ẹ jọ̀ọ́ tẹ́ bá jọ wá ní méjì mẹ́ta á tó ibi tó yẹ kó tó. Ẹ hàn pé bá ṣe wáyà lẹ́nìí tó yẹ kí mò ń lówó lọ́wọ́ ni kò ní ṣeé ṣe. Owó ló ń pè ní mídíà, mo sọ fún yín, owó ni mídíà. So ẹ jọ̀ọ́ ẹ ràn wá lọ́wọ́. Gbogbo ibolade update a ní 50 walkie talkie yàtọ̀ sí ìta ti submit 80 tí mo ti fún wọn, mo ti hand over 80. Má pè mí torí ọ̀nà mo bẹ̀ ẹ́ bàbá Koiki àwa náà nídìí ń ta ya nídìí walkie talkie, kò ń ṣe gbẹ̀gìrì àtẹwédú, wàá lọ jẹ yẹn lọ́tọ̀ ni. Walkie talkie is expensive. Àwọn tó dáwó pé ká fi rà á wọ̀ ní kíkọ́ hand over for anybody bá ṣe ṣe ní 2021 tó lúkàlùkù kọ̀ gbà lọ́wọ́ mi. So a ní 50, a dẹ̀ ní 15 megaphones. Ẹ gbọ́ mi, that is the update. Kò mo ní kọ́ fún mi ní update yẹn láàárọ̀ yìí.
So apart from 80 100 àti kọ́kọ́rà àti ní another 50 tó tún ti wà separate àti deliver 80. Ìyá wa Kọ́míṣọlá kò gbọ́dọ̀ kú ló gbà on the behalf of Baba Akintoye àti chief. Mo ti hand yẹn over ní last week kọ́ làwọn ọmọ mi travel tó lọ hand it over. So but right now I need 50 walkie-talkie and 15 megaphone. Tabashi then to figure out ní any fund kankan mọ́ towards that. But tabashi then tó ní Koiki máa dáṣẹ́ lọ méjì mẹ́ta àtúbọ̀ máa rà sí. That is on that. Now moving forward, mo fẹ́ kájọ gbọ́ ọ̀rọ̀ bàbá wa àṣà. Mo nílé máa dárúkọ púpọ̀ mọ́ torí àsìkò, torí àwọn tó wà nílé data ló wọ́n jù ní Nàìjíríà. But ẹ̀yin tẹ́ wà lórí MixLR èèyàn mẹ́rin gbọ́ mi báyìí, máa bèrè líǹkì yẹn. Ṣẹ̀rẹ́yìn staff wa ẹ jọ̀ọ́ ẹ bá wa máa ju líǹkì MixLR yẹn sí gbogbo WhatsApp group. Ó wà cheaper bẹ́ẹ̀ ni tó ń gbọ́ rédíò ni. Ṣe rí àwọn kan tẹ̀ bèrè pé Koiki rédíò tẹ́lẹ̀ ẹ ṣe ń gbà sí kí ló ń bó ló ṣẹlẹ̀ dé sí. Ṣe rí satellite radio ó yàtọ̀ sí the conventional one, but níbi tí ilẹ̀ ṣúdé technology wà tá lè fi ṣe piracy wọnú ti Nigeria radio station, tá lè fi penetrate technology ti débẹ̀, but a lè sọ gbogbo yẹn lórí social media. Owó náà lọ máa fi ṣe. Kò ń ṣe gbogbo èèyàn ló lè jókòó máa wo program. Àwọn tó wà ní diaspora àwọn ní internet ọ̀fẹ́ kọ́ ni à ń sanwó fún ni, but ẹni tó wà nílé kọ́ tó lè máa ra 1 gig 2 gig 3 gig kódà 500 gig tó fẹ́ mi pé kí n lò, mo ti lò 470 bí i 430 lọ ní mo ti lò within the space of how many days. 500 gig tó ní kí n lò, mo ti lò 430 gig. Kò tó mi, because whether I am live or not, èmi ò fẹ́ jókòó sínú ilé kí íńtánẹ́ẹ̀tì gbọ́dọ̀ wà tí máa fi máa monitor tó lọ lágbàáyé. Ìyàwó mi Pẹ̀lẹ́kì Ṣámà òun ló ń sọ̀rọ̀ nísìn. Time tó máa ń ṣe program ẹ̀ nílé, but màmá catch up later. Ẹ̀gbọ́n wọn nísìn. Ìyàwó mi ní India ló wà. Mo like ẹ̀ bàbá rẹ̀. So yes, the decision carries symbolism, but it also reeks of hypocrisy. Look at a statement from a Pakistani senator. He called the Pahalgam attack. Màmá gbọ́ later. Ó yẹ kí n ti gbọ́ program ẹ̀ kí n tó wá ṣe program mi. But torí pé mo fi ṣe program yẹn ohun yẹn ń dà mí láàmú, gbogbo ẹ̀ ṣe mí bákan. Gbà tí mo rẹ̀ á fi jẹ ìkọ́kọrẹ́ ara mi ti balẹ̀ nísìn. So mo kí ẹ̀yin èèyàn wa. So ṣe rí ọ̀rọ̀ Yorùbá nation ó gbọ́dọ̀ mú wa ní òkúkúdùn gan ju bá ṣe ń ṣe lè lọ. À ń gbìyànjú, but ṣe bàbá mi Sun Odu bó ṣe ń wọlé ní gbogbo gbà wọ́n á máa fún wa ní super chat. Ṣe rí owó YouTube àárọ̀ yìí nígbà tó san ṣé ìsọ ìtọ́ san fún mi £160. tó ẹlòmíà máa rò pé bóyá owó kan wà tó máa ń gbà lórí YouTube yẹn. Ibi tá a bá ti gbowó jù lórí YouTube òun ni Koiki Media. Lai Muhammed ló sọ fún Google pé kó shut me down èmi àti Simon Ekpa. Google náà wọ́n lè ṣe bẹ́ẹ̀ pé Nàìjíríà kan ni mo ti register Google mi bí àwọn dẹ̀ lọ́wọ́ ohun tí mò ń ṣe kò ní kankan ṣe pẹ̀lú terrorism, but ìtọ́ṣe ni pé Google wá excuse kan wọ́n shut wa down látọdún mẹ́rin nísìnyí wọ́n sanwó fún mi. Àgbowó kankan lórí YouTube channel tí mo ní 51,000. ẹni omi tó ṣe gba YouTube ẹ̀ lánàá tó ní 1,000 subscriber wọ́n ti sanwó fún. Èmi ní 51,000 subscriber lórí Koiki Media wọ́n sanwó fún wa látọdún mẹ́rin. Tó bá yẹ pé mo sì ní Google channel yẹn mo gbọ́dọ̀ gba nothing less than £2,000 every month. £2,000 ni ó yẹ kí n máa gbà at least average every month, yàtọ̀ sí owó super chat, owó advert tó bá ń ṣe lórí ẹ̀. So àwọn òjókòó sí ibà torí pé àárọ̀ yìí lọ́sàn owó YouTube nígbà tí mo wò wọ́n ti yọ tax inú wọn bẹ́ẹ̀ ó yẹ gbogbo ètò send sí mi £160. Ṣé £160 lówó? So ìwọ tó máa ń wá tó máa ń rò pé àwọn tó ń ṣe Yorùbá nation yìí òjòrò owó YouTube channel. Èmi ò mọ̀tá ìlú èmi ò gbowó YouTube channel. Gbogbo owó táwọn bàbá yìí tó bá fún mi ní $5 nísìn ẹ má bínú mo kàn ṣàlàyé fáwọn èèyàn mọ̀ pé ẹ need the information yìí tí bọ́ ṣe san $5 yẹn nísìn
YouTube máa yọ $2 wọ́n fẹ́ mi náà ní $3 ìyẹn wá lórí WD76 kò ń ṣe orí Koiki Media lọ tí ń sanwó mọ́ nísìn orí WD76 àárọ̀ ìlọ́sanwó £160 owó kò tó wọ train lọ sí Glasgow ṣé yẹn ni màmá fi ṣe operation. Ìyẹn mo ṣe sọ fún yín pé ẹ gbọ́dọ̀ máa ràn wá lọ́wọ́ continuously, kò gbọ́dọ̀ máa jẹ́ pé a máa struggle fún owó lórí channel yìí. Tó bá jẹ́ pé àṣẹ Yorùbá Nation mo ń sọ fún ìyàwó mi, mo ní màá wà involved in fracas, màá máa ṣe fracas gan, màá lè máa pọ̀wó. Àárọ̀ yìí mo ń sọ fún ìyàwó mi pé tó bá jẹ́ pé mo ṣe Yorùbá Nation, fracas ni màá máa ṣe. Because mo rí pé àwọn èèyàn like fracas, wọ́n like gossip. Ibi tí gossip bá wà báyìí 1.4 ni ọmọ mi ni máa ń pe kóra, mo like ẹ̀ gan, not like ẹ̀ pé torí bó ṣe ṣìdí sílẹ̀ ọmọ kan like spirit ẹ̀ kóra Obiaro, mo like ọmọ yẹn gan. Tó bá ń ṣe program 1.4k ni èmi náà máa fa ọmọ Oòduà tẹ́ mi kódà nígbà tí torí mo ṣe Yorùbá Nation ló ṣe rábí pé mo wà under a threat between me and the government. Bí government bá rí mi nísìn tó bá gbá mi mú báyìí which Ọlọ́run ní jẹ́ inú wọn máa dùn. So the quicker tá a bá gba Yorùbá Nation irú àwa náà á lè free díẹ̀ bí ṣe wà báyìí èmi ò tí ì free tó torí pé Yorùbá Nation ti restrict wa from doing a lot of things that we want to do for ourselves and our family. Bá ti gbà fọ́lọ́run pé bọ́lọ́run ṣe fẹ́ rìnrìn àjò pẹ̀lú wa nìyẹn. Ẹ̀yin má wá jẹ́ kí ìwọ̀nba díẹ̀ tó kù ẹ má jẹ́ kó di wàhálà tá a máa sọ fún wa pé ẹ jẹ́ ká push ẹ̀ tẹ́yìn kan máa sọ pé kò sí tó kàn yín. Àwa sì ní opportunity ọmọ Oòduà lọ sí hospital ní sí wọn ò béèrè owó lọ́wọ́ mi o. Mo kí ẹ Bishop Adesina. So we are not sitting here because of the social media money. Mo mọ iye táwọn tó ń ṣe fracas mo fẹ́ dárúkọ bọ̀ gbogbo wa la mọ àwọn sísá wa méjì kan nísìn gbàás gbòòsù lójoojúmọ́ ni mo máa ń fọ́lọ̀ wọn gan. Mo kí ẹ ní gbogbo Nottingham ẹ̀gbọ́n mi triple DRS òun ti kúrò ní Woolwich ó ti fi wá sílẹ̀ ó ti ra ilé sọ́nà Nottingham so pé à ń ṣe Yorùbá Nation ìfẹ́ ta ní sí ni o ìfẹ́ ta ní sí ràn wá ni o èmi ò má dẹ̀ sọ kò yẹ ká fi ń boast ìyà ò jẹ mí kí n tó kúrò Nàìjíríà but a kàn ń wò pé ṣé bí ọ̀nà ṣe máa lọ lélẹ̀ so ẹyọ èmi kúrò lára àwọn tó ń tẹ́ pé wọ́n ń jókòó wọ́n ń gbowó social media o owó YouTube kan mo fi wá sí Africa o ìdajì ticket mi again mọ̀ sí mi lórí ìdíje owó more than £600 ni mo gbà lọ́wọ́ mọ̀ sí mi. So we are not sitting here because of YouTube money or social media money. We are sitting here because we love our people. And we have seen the truth. A ti rí òtítọ́, ẹni tó bá dẹ̀ ti rí òtítọ́ kò gbọ́dọ̀ tún máa yàgbàrà káàkiri mọ́, you stick to it. Tí ìbá ṣe Yorùbá Nation mọ́mọ́ tí máa ṣe lójoojúmọ́ tó lè generate fund and kódà mo lè má béèrè owó lọ́wọ́ yín ẹ̀yin rí Títáyọ̀ Àyìnà béèrè owó lọ́wọ́ yín brother mi tó máa ń travel káàkiri yẹn the last trip ẹ̀ tó lọ Russia ni ẹ lọ wo page ẹ̀ kò lówó lọ́wọ́ ló fi owó YouTube ra passport ìlú mi nígbà tí wọ́n pé passport òfò nílùú tó ti wá tó ń pè ní Nàìjíríà. So ẹ jẹ́ ṣẹ́rí àwa péréke tajọ́ ń ṣe Yorùbá Nation tó bá jẹ́ pé 10,000 ni wá ẹ jẹ́ ká fi ọmọ kọ 10,000 yẹn wọ̀n nígbà tó bá ti ní ó ti yá but a gbọ́dọ̀ lọ múra sílẹ̀ dáadáa nítorí pé wọ́n máa kọlù wá gidi o wọ́n máa kọlù wá o àwọn olóṣèlú ò fẹ́ jẹ́ kí Yorùbá kó bọ́ sí o mo fẹ́ gbẹnu lọ sọ́dọ̀ bàbá mi àṣà àwọn olóṣèlú kí ni mo sọ fún yín they are the biggest obstacle to this movement. Wọ́n ti rí dájú pé ṣé pé ẹ fẹ́ liberate àwọn èèyàn ẹnu ẹ̀ ní gbogbo àjọ wà and they will do everything to make sure that it doesn't happen. Màá play video yẹn from the beginning. Gbogbo aláṣàmọ̀ bàbá wa yìí gbogbo alámọ̀ bàbá wa yìí àṣà tẹ́ ẹ̀ bá mọ̀ wọ́n bàbá yìí mi ò rí wọn rí until tó bẹ̀rẹ̀ ṣe program nípa justice for masses. Mo kí yín ẹ̀yin tẹ́tí wà lórí mixela mo kí bàbá mi Alárápé mo kẹ́yìn ìyá mi tẹ́ ń wọlé lọ́tún lọ́sì ẹ káàbọ̀ sórí ìkànnì wa ìyá wa Fúnmilọ́lá Bello mo kí bàbá ìyá wa Victoria ṣe rí bàbá yìí yàtọ̀ sí pé
wọ́n ṣe wàhálà, wọ́n ṣe ájò tó pọ̀ pé kí Tinubu wọlé. Wọ́n wá ń regret pé ṣe mọ̀ pé àwọn ò tẹ̀ support Tinubu láti ilẹ̀, àti ilẹ̀ làwọn ò support ẹ̀, endorse ẹ̀. Àwọn kan tẹ̀ ní Bàbá Akíntóyè ní Tinubu kinní kan. Bàbá Akíntóyè ò lè máa bú Tinubu báwa ṣe ń gbàsí fún Tinubu. Àgbàlagbà ní Bàbá Akíntóyè. Láti jọ́ta ti bẹ̀rẹ̀ Yorùbá nation lè gbọ́rọ̀ òdì sẹ́nu ọmọ Yorùbá látẹnu Bàbá Akíntóyè. Recently nísìn làwa náà ṣàgbé ká lè máa dàbí pé ọmọlúàbí díẹ̀ wà lára wa, tí kò bá ń ṣe pé mọ́ sí mi tó pè mí pẹ̀lú àwọn ọ̀rẹ́ wọn kan pé kí n fi ọ̀rọ̀ ìpè sílẹ̀, pé kí n máa ṣe program yẹn lọ, kí n máa educate gbogbo ara wa, tó èmi náà educate ara mi, but kí n yọ èpè kúrò, kí n má máa ṣépè. But bomb bastard a máa jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mo kí ẹ Azeez, aago 5 ló ṣẹ̀lù, àìtí wọnú ètò preambles ní gbogbo tí mo kàn mú bọ̀ yẹn. Ẹ farabalẹ̀ kẹ́gbọ́n tí bàbá yìí sọ. Ọba àdìkẹ́, ọba àdìgẹ́, ọba afẹ́nifẹ́re, ọba àdùn àbí agbẹnumọ́dẹ̀yìn afọnimọ́ṣẹ́lẹ̀ yìí, ọba alóbọ̀lọ́lá ní ìlẹ́yẹ, ọgbàgbà tí gbára àdúgbò, àwọn ọgbàgbọ̀ tí fi yọmọ ẹ̀ náà fún ìbà rẹ o. Àwọn tí a pè mí lánàá tá a fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, mo rí wípé nǹkan kan bẹ tí ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá nítọ́lọ́wọ́n ba. Mo rí ojora lára àwọn ọmọ Yorùbá gan, ojora wà. Now èmi fẹ́ máa ṣe analysis lórí fídíò yẹn ni. I hardly use people's video. I hardly use ẹ̀rí pé lórí program mi kí n lo tí bá máa lo fídíò ajá àwọn fídíò àwọn foreign news and all that, but tí bàbá tí mo rí tí mo fẹ́ fi ṣe analysis díẹ̀ kó tó di pa máa padà síbi ti Yugoslavia, ẹ̀yin tẹ́ bá ti lọ program tá a ṣe láàárọ̀ ẹ̀ ti ní enough time láti catch up. A ti ṣe 2 hours láàárọ̀ ẹ̀ mo sọ̀rọ̀ nípa Yugoslavia, a máa padà sórí ẹ̀ torí àparí program yẹn. Kí ni mo fẹ́ fààyọ ni pé ṣé ọjọ́ wà lára wa lóòótọ́? Àwọn staff mi tún send message sí mi láàárọ̀, wọ́n ní bàbá Kóìkì, mo kí Ọlákúnlé, mo kí gbogbo ẹ̀yin èèyàn wa, ẹni tí bá dárúkọ kò ń ṣe pé mo fojú pa yín rẹ́, ó ṣe ṣe pé ìgbà tẹ wọlé tẹ comment ojú mi ò tètè rí. Wọ́n ní aago 12 àwọn ṣẹ̀ wọ lunch time ní New York City. Mo kí yàrá Victoria lẹ́ẹ̀kan sí, mo kí èyí tẹ̀ ń wọ̀ tó. Ẹ bá wa share, ẹ retweet. Àwọn staff mi send àwọn Fúlàní tó wọlé ní ìlú Ìbàdàn láàárọ̀ again. Mo ti post video gbogbo ilẹ̀ ti rí. Àwọn kan lè ní ká fi wọ́n sílẹ̀, they are not threat. Ẹ mọ̀ kémi náà kọ́ síbẹ̀, mo ní welcome to Yoruba land, but a ti wà under threat. Ṣé ojo ni wá lóòótọ́? Ìbéèrè is a question, èmi ò mọ̀. Ṣé ojo ni ọmọ Yorùbá? Bàbá mi Abíọ́dún Gàfà, mo fi tẹlẹ́dùmarè mú kí yín. Kenzie Abiola Fápóhùndà, mo kí ẹ̀gbọ́n mi Fápóhùndà, àwọn ni wọ́n ń ṣe wàhálà. Àwọn náà tẹ̀ sọ̀rọ̀ restructure mọ́ nísìnyí kí Nàìjíríà kó pín ní ẹrántí. Ìbà Gani Adams ní kọ́ fún wa ní state police. Ṣé bàbá yẹn mọ̀ tán sọ ṣá? Ta ló máa fún wọn ní state police? Ṣé state police la máa dúró dè? Ìbà Gani Adams wọ́n tẹ̀lé kò sí ibà pé lógun ọ̀fẹ́ nìkan náà ló ń jẹ́ pé kọ́ fún wa ní state police. Mo fẹ́ mú átíkù yẹn jáde ni. Gani Adams seek for state police. Kọ́lọ̀ fọ́nrún kẹ́ àwọn tó ti kú ní Istanbul. Àmàdọ́dọ̀ Ìbà. Ṣé lóòótọ́ ni pé ojo lọmọ Yorùbá àbí in tí wọ́n kàn sọ ni? Ta là ń bẹ̀rù? No, ẹ jẹ́ kí n bèrè báyìí. Ta là ń bẹ̀rù? Kóìkì ẹ̀ ṣé mọ̀ pé wọ ọmọlóyè Ọlọ́run dẹ̀ kẹ́ o ti ṣàlàyé fún wa ní gbogbo ìgbà pé o ti kúrò ní Nàìjíríà ti pẹ́, so o lè padà lọ sí UK. Bishop Adesina ní no, Yoruba is not lazy, but Yoruba has leadership issues unresolved.
Olakunle, Yoruba are not cowards. We are just still giving people respect. Mo kí ẹ Abdulrahman, mo kí gbogbo àwọn staff wa. Responsibility àwọn staff wa ọrùn mi ló wà. So bẹ́ẹ̀ ṣe ń bò wá láṣìírí, tèmi náà ń bò wọ́n láṣìírí, Ọlọ́run túnú àṣírí wa. Àṣírí tẹ̀ ń fún wa la fi ń bo àwọn staff wa. Wọ́n níṣẹ́, olúkálùkù wọn níṣẹ́ mi tó ń ṣe o, but responsibility wọn ọrùn mi ló wà. Ẹ jẹ́ ká continue lórí ọ̀rọ̀ bàbá yìí. Mo tún fi Ọlọ́run búra lé lórí. Ojú ọkàn àti ojú ara méjèèjì ní ń bẹ fúnra Yorùbá. Ojú ọkàn àtojú ara tẹ́wọ̀n kí mi ò gbọ́ Yorùbá bí bàbá yìí, so mo ń try láti decode àwọn nǹkan tó ń sọ. Mo ṣàmọ́ mi nínú ojo, mo mọ̀ pé ọkàn heart, ṣé lóòótọ́ là ń bẹ̀rù? Ṣé lótìtọ́ ni à ń bẹ̀rù? Ẹ gbọ́ mi yé mọ́, àwọn èèyàn gbọ́ mi mọ́. Mo ní ṣé lótìtọ́ là ń bẹ̀rù? Àǹtá bá ń bẹ̀rù, kí ni reason tá ṣe ń bẹ̀rù? Ìyá mi gan wà on live, ìyá mi ajé olókun. Nigerian government versus Simon Ekpa mega rally is loaded. Ìyá dáadáa, ìyá lálùbáríkà, ọlọ́ba ń dúró tì wọ́n. Ìyá ẹ̀ nìyẹn. Tẹ́ bá jókòó tẹ́ ń gbọ́ ọgbà ohun fídíò títọ́ yìí lórí TVC, the bomb bastard irọ́pọ̀ jù, especially fídíò títọ́ yìí. Àwọn eléyìí ò ní sọ fún yín pé kí Nàìjíríà kó pín, they are not interested. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ bàbá wa yìí. And àwọn èèyàn wa fún wa jẹ́ ẹ̀dá kan tó jẹ́ pé tí wọ́n bá ròdodo ọ̀rọ̀ wọn kì í fẹ́ sọ. Wọ́n sá máa pé ọ̀rọ̀ sọ lórí. Mo wò ó lánàá, mo wá calculate pé ọjọ́ ń lọ lórí ilẹ̀ Yorùbá pẹ̀lú báwọn èèyàn wa ti ń ṣe. Tó bá lọ jẹ́ pé àwa tá a gbé ọ̀rọ̀ Yorùbá nation lọ́wọ́, a bá lọ gbẹ́kẹ̀lé pé ìṣọ̀kan, ẹ̀rí mo sọ̀rọ̀ ìṣọ̀kan nítorí pé ayé kì í dúró de ìṣọ̀kan ní gbogbo ibikíbi tí wọ́n. Ibi tó ń sọ̀rọ̀ dé yẹn, mo ti sọ̀rọ̀ yẹn tipẹ́tipẹ́. Kọ́lọ́n bá ń dúró ti bàbá ẹ̀, kọ́lọ́n bá ń fún wọn ní ọgbọ́n àti làákàyè tó fi ń bá ètò tiwọn náà lọ. A lè rí, mo kí bàbá mi Moses Ọláníran, a lè rí 100%, kódà a lè rí 50% ọmọ Yorùbá tó máa accept pé ká gba Yorùbá nation ká tó máa lọ. Kóìkì a gbọ́dọ̀ lọ dúró kí gbogbo àwọn tó wà ní ìlú kó gbọ́ Yorùbá nation. Mo kí bàbá mi Afọláyan Àkàndé. A gbọ́dọ̀ dúró kí gbogbo èèyàn mọ̀ pé Yorùbá nation lọ́nà àbáyọ ká tó declare. It can never be. A lè dúró fún gbogbo ọmọ Yorùbá, kò possible. Kò ń ṣe ìlú tí wọ́n ti, mo kí àwa kò, mo fi tẹlẹ́dùmarè kí gbogbo ẹ̀yin grandmas, ẹ̀yin granddad. A lè dúró for everybody ká tó move. Ó máa ní bàbá impact. It will be one of the biggest problems. I need láti move nísìn so that our quest, our right, our demands can become a reality. Mo sọ fún yín, Yoruba nation will not come true if we cannot make all the effort. We got to move with everything that we have. And it seems that some of us do not understand things. Mo kí gbogbo ọmọ Yorùbá, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi kí yín. A kì í ṣojo ọmọkọ ni wá, but à ń fi àsìkò wa àti fi ń ṣeré tó pọ̀ nísìn. Ọdún méjì la mà ní, election tó máa dé. Tẹ́lẹ̀ction bá dé, àwọn ọmọ Yorùbá tún jáde wá lọ dìbò, wá vote. Àwọn kan máa vote because what intimidate wọn ni, kò sí nǹkan tá lè ṣe sí. Àwọn kan máa vote in the hope that bóyá àwọn náà rí tí wọ́n jẹ nínú ẹ̀.
àwọn kan máa vote látara pé wọ́n sì fi pé ọ̀nà àbáyọ tó ṣì wà Nàìjíríà náà ni. So àwa need that window of opportunity láti slow nǹkan down. Mo bẹ́ẹ̀ sí bẹ́ẹ̀ mọ̀ àlọ́ program ṣé kò sí lọ. One, I need the window of opportunity láti slow election tó tún fi máa ṣe down. Mo mọ̀ pé kan ní Koiki yẹn Yorùbá nation yẹn à ń dúró fún bàbá fún rally and all that, but I hope that tá bá jáde fún rally we can hold on to it for as long as that demands are met, regardless of gbogbo tó bá fi kọlù wá. No matter what it is, I hope in our mind, in our body, in our spirit, we are determined to hold on to it. Ẹ má bínú, ẹ mọ̀ pé camera oríṣiríṣi nìkan wà níbí, kan wà níbí, so my eyes might be moving like that. I hope we are fully ready. Kì í ṣe cowards. Yes, we know that. But are we sure that we can hold on to our demands? Nǹkan kí nǹkan tó bá fún wa, mo kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n. I expect that 100% of our people before we move and have our own country. Baba Moses, the Yoruba indigenous people are the most boldest people in Nigeria. So also we love and not war. Please check on those involved in the war. Ìyàwó Fúnmilọ́lá Bello ní àfi kí Ọlọ́run gbà wá lórílẹ̀-èdè Yorùbá nation. The time is moving. Ago àti wà ní April. Ọdún yìí náà ti ń ṣe kíni, ó ti move. Lóòótọ́ Andrew kí bàbá wa fún wa ní that outing date. But if we have the date, how prepare in our mind? Ẹ má bínú pé màá sọ àtúnṣọ òyìnbó. Báwo la ṣe mú lókòókò dùn lẹ́mìí ara wa pé lótìtọ́ a fẹ́ jáde kúrò ní Nàìjíríà. Ṣé rí a lè dúró kó òyìnbó kọ̀ọ̀kan wá fún wa ní country wa. Neither will our politicians agree. Mo kẹ́yìn ọ̀jọ̀gbọ́n, ẹ jẹ́ ká move forward. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tí kò pick mọ́ lórí speaker mi? Ẹ má bínú ẹ̀yin wa. Ṣó disconnect kúrò lára ẹ̀mí? Kí ló ṣẹlẹ̀ báyìí? Kí ló dé tí kò pẹ́ mọ́? Kí ló ṣẹlẹ̀ nísìnyí? Ẹ má bínú ẹ̀yin wa. Wọ́n là ń lò nísinsìnyí. What happened? Tá a bá fi sí speaker kò ní audio èèyàn ní jáde dáadáa. Kankan ti go wrong. Mo kí èèyàn wa lẹ́ǹkan sí ẹ̀yẹ ká pa ká tún jẹ again. Ìkan náà fóònù ẹ̀ ń pè mọ́, it might be this one. Ẹ jẹ́ kí n wò ó. Mo lè láìkí máa fọ ilé náà ló máa jẹ́. And láìka máa fọwọ́ kan fóònù tàbá ń ṣe program. Because ó máa ń gbà míì ó lè lọ ti mute. Mo kí gbogbo àwọn tí bí àgbáyé kò sẹ́ni tí mo dúró ní ìṣọ̀kan. Àwọn èèyàn kan bẹ tó jẹ́ pé tí ìyà bá jẹ wọ́n wọn lè identify ìyà tí ń jẹ wọ́n. Ṣé gbọ́dọ̀ yẹn? Mo kí brother mi Yẹmí Fátókè, Mr. Bídèmí, mo kí gbogbo mainland island ọwọ́ ẹ̀ ló wà. Pé mo tún wà ní Africa, brother mi tún fi owó ránṣẹ́ sí mi. Ìyà ò jẹ wọ́n. Àwọn wà òkè gan, nǹkan kan ṣe wọ́n. Àwọn èèyàn pọ̀ bẹ́ẹ̀ nílé
but majority of our people wọ́n wà ní below $1. Àwọn kan wà nílé kò ń ṣe pé ebi ń pa wọ́n lọ́sẹ̀ ń ṣe Yorùbá nation. Wọ́n kàn fẹ́ kí ìran wọn kó free from the bondage and the shackles of Nigeria. Lára àwọn ni brother mi Yẹmi Fatoki wọ́n dẹ̀ pọ̀ bẹ́ẹ̀ náà. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ àwọn kan wà nínú ilẹ̀ Yorùbá wọ́n ò lè identify problem tó ń ṣe wọ́n, àwa la gbọ́dọ̀ bá wọn identify ẹ̀. Mo kí ẹ Sodiq, mo kí gbogbo ẹ̀ tẹ́ wà ní United Kingdom, bẹ́ẹ̀ ni mo kí ẹ̀ tẹ́ wà ní Canada, America, Italy, Spain, Switzerland, Cairo, United Arab Emirates, India, káàkiri káàkiri. Mo ń wo sister mi Arẹwà Kíkanjú kò tí wọlé sórí Twitter space 3 hours ago lórí African Independent Television with a video Islamic group demand domestication of Sharia panel in Osun State. À ń fi mo kẹ́ Ìdòwú ẹni afẹ́ brother mi. Islamic group wọ́n demand domestication of Sharia panel ní Ọ̀ṣun State. Mo kí ẹ brother mi Samuel Ṣẹ́gun ẹṣẹ́gun ni bàbá mi. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fi ń dárúkọ gbogbo yín. Tàbá ní a fẹ́ jẹ́ ká identify gbogbo problem àwọn èèyàn wa nílé ká tó gba country Yorùbá nation. Ọmọ ẹ jẹ́ ká wá gbàgbé ẹ̀ 20 years from now Yorùbá nation tí lè wáyé. Mo kí bàbá mi Adébísí Adébóyè. Mo kí ìyàwó Olúwa Tóyìn. Tàbá ní ká dúró pé a fẹ́ really gba country a máa jẹ́ kí gbogbo ẹni tó wà ní gbogbo Lagos o, Ọ̀ṣun State o, Ondo State o, Ogun State o kí wọ́n ní knowledge kọ́mọ ta fẹ́ gbà yìí. Àwa gan ti dàgbà ti darúgbó sínú ọ̀rọ̀ Yorùbá nation. Some people still believe that politicians and our kings and prominent persons are the leaders that need to support Yoruba country. Ajuwase, Pastor Mo Muki brother mi Olanipekun Wealthy. Muki Mr. Bamidele, Àyànfẹ́ Olúwa TV. Wọ́n ní mad people all over the place. Tabanika fi sílẹ̀ pé kó wà in care kọ́mọ Yorùbá ṣe accept pé politician kan ló máa fún wa ní Yorùbá nation àwọn ti ready àwọn rò pé àwọn ọba ló máa fún wa ní Yorùbá nation ó yá ti ready àwọn tẹ̀ rò pé bóyá Britain ká gbàgbé ẹ̀ àìtí fẹ́ gba country kí n bèrè ṣá fẹ́ gba Yorùbá nation ṣá fẹ́ truly gba Yorùbá nation mo ń bèrè ni ṣé a fẹ́ truly gba Yorùbá nation àbí a kàn ṣe gbogbo tá à ń ṣe àtẹ̀mí àtẹ̀yìn ẹ̀yin náwó èmi nọ́ra ẹ̀yin nọ́ra èmi náà náwó gbogbo àjọ náwó àjọ nọ́ra àjọ ń commit ara wa into the freedom. a máa play brother mi Kaore mo kí Mr. Shamsin Fashola mo kí gbogbo ẹ̀yin bàbá yìí ẹ má ẹ̀ka fi ọ̀rọ̀ Yorùbá nation. It has to be the final straw to break the camel of Nigeria. Nigeria is not a child's play. Nigeria lè crush many African countries, but kò ní that spirit. Àwa ní Yorùbá tá à ń gbé spirit Nigeria. Tó bá sọ̀rọ̀ pé Nigeria àwa Yorùbá ni, then àwa Yorùbá wo ni àwa fẹ́ takù? Who are the Yorubas tá máa takù? Àwọn wo ni Yorùbá tá fẹ́ takù pé kí Yorùbá nation lè exist kó lè jáde as an independent Yorùbá country? Wọ́n ti jẹ́ ká mọ̀ pé àwọn ọmọ Yíbò mọ̀ pa wà là ń darí àwa là ń dá kan dúró ní Nàìjíríà. Mo kíyà tó bí mi lọ́mọ ẹ káàbọ̀ sórí ètò. Mọ̀ pé mọ̀ká ti wọrí ètò ni.
ẹ̀ bá má tí pè mo kí yín lẹ́ẹ̀kan sí ẹ̀ka sọ́mọ́. mo ní àwọn wo ni wọ́n ń dá Nàìjíríà, àwọn wo ló gbé Nàìjíríà dúró, wọ́n ní Yorùbá ni, Haúsá gbà pé Yorùbá ni. ẹ wo game tí Tinubu ti ń bá wọn play, a máa padà sọ́dọ̀ bàbá àṣà. mo mọ̀ bẹ́ẹ̀ mọ̀ sí mi ti wo ìtọ́sẹ̀ ṣetán, òun ni mo ń ṣe analysis lé lórí. Tinubu ti gbà sí fáwọn Delta State, Delta tó jẹ́ PDP ó ti darapọ̀ mọ́ APC. Tinubu ti ń build, ó ti mọ̀ pé North òun máa lose access díẹ̀ látara North nígbà tí El-Rufai ti bọ́lẹ̀ lẹ́yìn ẹ̀, àwọn kan dẹ̀ sì máa tún bọ́lẹ̀ lẹ́yìn ẹ̀. But however, believe in Yoruba nation. Who are the people ta fẹ́ tackle, ta fi máa cross the hurdles? Àwọn wo gangan, àwọn wo ni obstacle Yoruba nation? Because pé Yoruba nation máa wáyé kò ní wáyé, àwọn kan ní obstacle ẹ̀. Àwọn tó jẹ́ obstacle yẹn ni ká bá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọlúàbí tí a dẹ̀ fi bá jà. Ẹ jẹ́ ká gbọ́ bàbá àṣà lọ. àwọn èèyàn kan wọ́n ń bẹ nínú ìpọ́njú àti òṣì, wọn ò mọ̀ pé nínú ìpọ́njú àti òṣì náà wà. àwọn ẹ̀dá kan bẹ nínú Yorùbá tó dẹ́kọ́ náà bá dúró tì yín, ẹ̀yin fúnra yóò máa identify ìpọ́njú lára wọn, ṣùgbọ́n àwọn òun gẹ́gẹ́ fúnra lára wọn ò lè sọ pàtó bí ìpọ́njú ní dà wọ́n láàmú ní àdúgbò. ẹ mọ̀ pé Yorùbá tèmi kò dàbí ti bàbá. Kí ló ń pè ní ìpọ́njú? Kí ni English meaning ìpọ́njú tó sọ yẹn? Mo fẹ́ wò bóyá nǹkan tó line pẹ̀lú nǹkan tí mo lè sọ nísìn tó go in line with it. Kí ni meaning ìpọ́njú? Ẹni tó wà in a hurry, is that so? Ṣé nǹkan tó ń mean nìyẹn? Because Yorùbá wà very very funny, not funny in a way like that, but tó o bá understand it, o lè lọ ṣí ọ̀rọ̀ gbé fúnra wọn. Do we want to see the end of Nigeria? Ṣàfẹ́ rí òpin Nigeria? Tribulation, okay? Now tẹ́ sọ fún mi pé tribulation ni, ẹ jẹ́ ká lọ wo meaning tribulation. Ìyẹn lèmi máa fi mọ meaning nìkan tí mo fi sọ̀rọ̀ lé lórí. Tribulation àbí ìpọ́njú means tribulation or softness. Now ẹ jẹ́ ká lọ sórí English dictionary. Tribulation. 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 Tàbá tún ní kí ni meaning ìpọ́njú? Tribulation. Suffer, okay? Bàbá mi Abẹ́dáìrò sọ pé Kóìkì ẹni tí yà ń jẹ, ẹni tó yẹ pé tó bá rí aṣọ ẹ̀ ó ti pọ́n mọ́ lára. Slippers tó ń wọ̀ tẹ́ bá wo ìsàlẹ̀ slippers tẹ́lẹ̀ omi ń wọ̀ lójoojúmọ́ ó ti jẹ pa. Nígbà tá à ń padà lọ ìmọ̀ àti mọ̀ sí mi, after how many dozen slippers yìí la kó lọ sọ́hùn. Nígbà tí mo kó dáhùn, mo fáwọn ọmọ Oòduà. Wọ́n kàn Dad, what money just for the inside the house? Kò yé wọn, Dunlop slippers. Àwọn ọmọ ẹ̀kọ́ àwọn wò báyìí, son mi yẹn tẹ̀ wò títí báyìí. I'm sure bá kọ́ máa wo gbòòrè logo wà lára ẹ̀. Ẹ̀kọ́ tó bá yẹ pé ibi tá a ṣe dáadáa ni, tọkọ Yorùbá nation tí gbogbo ẹ̀ dánmọ́rán tó dẹ̀ ti mọ̀ pé Yorùbá nation ni bàbá òun jà fún. Ó kàn wò báyìí títí. Wọ́n ṣàkọ́ má bà ní bàbá wọn, bàbá kú lé ọmọ mú kan bọ̀. A cause of a great trouble or suffering, ẹ ṣe gan ni tí yóò ní bàjẹ́ torí èmi náà máa ń kọ́gbọ́n. Ìdòwú ní agony in tribulations. Our people, ìyà ń jà wọ́n èèyàn. Mo kí bàbá mi Kọ́lá Adams, mo kí gbogbo ẹ̀tọ́ wà ní Belfast, mo kí ìyá bọ̀bọ̀ olóúnjẹ ní Belfast níbẹ̀ lèmi àtolóyè ti jẹun. Mo kí ní Òkè Ògùn, mo kí ẹ̀gà ní Olóyèdé, wọ́n ní hard time, tribulation. Ṣé mo kí ẹ sísítà mi Ìtùnú Bánkí mọ́ sí ẹ̀kọ́ àdúrà gbígbà? Èmi náà àdúrà ni èmi náà náwó àdúrà, torí àdúrà tí mò ń sọ ni pé kí Ọlọ́run jẹ́ kí ọ̀nà yẹn kó má dì mọ́ níbi tí ó dé nísìn. A máa ṣọ́rẹ́ ẹ bá mi ra fruit sí chọ́ọ̀chì yín. Wòlíì tó pè mí láàárọ̀ yìí méjì ni wọ́n, ìkan tẹ̀ ìkan béèrè owó. Bàbá mi Prophet Ogundéládé tó ti ń pè mí wọ̀ ẹ bá ní kí n send owó sáwọn rí. In the last 4 years 20 something years ni bàbá mi fi gbé ní UK. Wọ́n fún níwèé, ó padà wá sílé ni nígbà tó náà ní àní UK kọ́ ní ìrìn àjò ẹ̀, òun padà bọ̀ nílẹ̀ Yorùbá.
àwọn yẹn ti mọ̀ pé Nàìjíríà máa pín, kò ń sọ̀rọ̀ 1990. Bàbá yẹn ti ṣàdúrà kọjá láàárọ̀ ẹ̀. Ẹ jẹ́ ká tẹ̀lé. So tá bá sọ pé tribulation, now, what is the meaning of tribulation in the Bible? Àwọn kan béèrè bẹ́ẹ̀. Trouble or affliction of any kind. Ṣé Nigeria ti ṣe any kind of affliction fún wa? I'm sure pé gbogbo wa máa ní nǹkan tá a fi sọ lé lórí àbí. Now, nígbà tó wá ń sọ nísìnyí pé the opposite of affliction àbí the opposite of tribulation, à ń sọ pé ìgbà kan tó fẹ́ dé nísìn tó máa rọ̀ wá lọ́rùn, tíyà ò ní jẹ wá, tí a lè ní access to many things within our land and reclaim our identity. Kí ló dé ta wá ń sá fún yẹn? Ta fẹ́ tẹ̀lé ọ̀nà àwọn olóṣèlú. Òun ni bàbá yẹn ṣàlàyé lórí 32 minutes ni mo kàn ṣe analysis lé lórí ni. Bọ̀ gẹ́gẹ́ bí a ṣe gbọ́ nínú ìwé Bible, tribulation, trouble or affliction of any kind, Deuteronomy 4-30, Matthew 13-21, 2 Corinthians 7-4, Romans 2-9, tribulation and anguish are the perennial sufferings that shall overtake the wicked. In Matthew 24-21, the world denotes the calamity that were to attend the destruction of Jerusalem. Nigeria will be destroyed. There's no doubt about it. Jericho, ògiri tó máa wó ni Nigeria. Ọlọ́run wá jẹ́ kó wó pa èmi àti wọ́. Kó tó di pé a máa délẹ̀ lérí. A ní sunkún ara wa nínú Nigeria. But tá bá ń sọ bẹ́ẹ̀, àwọn èèyàn sunkún lọ́wọ́. Mo ní ìyàwó kan pè mí láti ìlú kan outside Nigeria, láwọn advanced country. Wọ́n ní Fúlàní jí ọmọ àwọn gbé, kí n ṣàjọ pé kí n má show picture yẹn rárá. Mo wo picture ọmọ yẹn. Ìyàwó lé, wọ́n gbé lọ rárá, wọ́n wá sanwó rìbìtì tó fi dá padà. Àwọn nǹkan mi ò ṣe máa sọ. Ṣé mọ̀ pé yẹn àtẹ̀gbọ́n nínú news rárá, lábẹ́lẹ̀ bòńkẹ́. Ẹ jẹ́ ká dé mọ́ bẹ̀rẹ̀ yẹn. Àìmọye àwọn tí pé kọ́kọ́ lọ gba bẹ́rẹ́ ẹlòmíì ní kidney problem. Mo ní family friend wa kan ní London, not London itself, outside London. Ó ní kidney problem. A ṣì ń wá ẹni tó lè donate kidney fún àìtí rí. Ṣé mọ̀ pé wọ́n dìídì wá install, wọ́n train ẹ̀, òun ló máa ń ṣe kinní yẹn fún rẹ̀, kinní ẹ ṣáà mọ̀ bọ́ ṣe máa ń, àwọn tó bá ní kidney issue yẹn, wọ́n gbé machine yẹn wá bá nílé, wọ́n install ẹ̀ fún, wọ́n train ẹ̀, wọ́n dẹ̀ ṣe ní carer tó máa ń wá bá nílé. Ó sì ń lọ síbi iṣẹ́. Ibi iṣẹ́ wà where health care problem ẹ̀, ìwọ̀nba iṣẹ́ díẹ̀ tó bá lè ṣe ló ń jẹ́ kó ṣe, kó má bàa go into depression. Ó ní ọkọ dialysis, ẹ ṣe gan nìyá mi. Òun ló ń ṣe dialysis yẹn fún rẹ̀ nínú ilé. Ó ní ọkọ, ó ní àwọn ọmọ, ó sì ń gbé ayé, kódà ó ń drive rẹ̀ ní more than 7 hours. No, kò tó 7 hours. Kà ṣáà gbé bí 4 hours tó bá fẹ́ wá kí wa ní London. Mo ní sápá bí tó wà ní outside London. Òun ló máa drive rẹ̀. Ṣé bẹ́ẹ̀ náà lórí fẹ́ni tó ní kidney ní Nàìjíríà báyìí lé ní? Ṣé àwọn pẹ́ tó ní kidney? Mo kí ẹ kẹ́kẹ́ coast káàbọ̀ sórí ètò. Mo rí bọ̀bọ̀ kan ọmọ Yorùbá kan tó jáde. Bọ̀bọ̀ kan pẹ̀gbọ́n kan ní Nàìjà ṣì máa dùn. Àṣọpọ̀ yẹn mọ bọ̀bọ̀ yẹn, ẹ̀gbọ́n yẹn. Ó máa ní Nàìjà ṣì máa dùn. Ó wà l'Amẹ́ríkà, Nàìjà ṣì máa dùn. Ó nírògbọ̀n báyìí. Olóyè mọ bọ̀bọ̀ yẹn dáadáa. Torí mo ti sọ̀rọ̀ ẹ̀ fún olóyè ìjọ kan rí, olóyè ní ètò sílẹ̀ àwọn ọmọ dáadáa. Ẹ bá tilẹ̀kùn yẹn. Ọmọ ńlá. Àbúrò mò ń sìn. Arákùnrin yẹn, I don't know, it's an allegation. Ó ní wọ́n dáwó fóun lórí TikTok. Ẹ̀gbọ́n Nàìjà ṣì máa dùn yẹn.
ìyẹn gbowó yẹn kò release owó. I have no evidence to such, but arákùnrin tó ń sọ̀rọ̀ yẹn tèmi kàn fi ló bẹ́ẹ̀ ni pé ó ní kidney problem, ó wá ń wá sórí TikTok, ó ń wá sórí social media káwá dáwó fún dialysis. Ó náà máa cost òun ní 72,000 naira every week, no 72,000 naira per session. Òun lè gbọ́dọ̀ ṣe dialysis yẹn ní ẹ̀ẹ̀mejì. Mo kí ẹ brother mi kẹ́kẹ́ cruise kò ní bàjẹ́ fún ẹ, ìyàwó àtàwọn kan bẹ́ẹ̀ tó bá dẹ̀ ti fẹ́ yàwó àwọn girlfriend. Mo kí ẹ you innovate òun àti family ẹ̀ wọ́n fẹ́ràn Koiki gan báyìí, ilé yín ò ní dàrú. Ẹ̀yin ọmọ Yorùbá ẹ jọ̀ọ́ à ń bẹ̀ yín ni. Ìyẹn kan ni that guy is wèrè. Philip is his name, the Oloshi always call himself Naija Shimadu, ó dẹ̀ ń gbé l'Amẹ́ríkà. Mo kí Ọlálékan Urel. Ṣe rí ọ̀rọ̀ health arákùnrin tó wá sórí TikTok yẹn, ṣé mo lè compare pẹ̀lú sister mi yẹn? Kò sister mi lẹni tí mo sọ pé ó ní kidney problem yẹn tó dẹ̀ wà lórí dialysis. Ṣe rí nígbà tó fẹ́ travel kan tí mo wà aware of, òun àti ìyàwó mi àtàwọn ọ̀rẹ́ kọ̀rẹ́ ní gbogbo wọn fẹ́ rìnrìn àjò just like 3 days, girls trip lọ sí France. Tẹ bá rí àwọn question tẹ́tẹ̀ kọ́kọ́ béèrè, ibi tó ń lọ yẹn ṣó really necessary, ó no necessary, ó no down, ó náà mọ̀ kò necessary, ó need láti travel. Wọ́n sọ fún pé kò gbọ́dọ̀ lójújọ́ 3 àbíjọ́ 4 tó fẹ́ lò yẹn lọ. Wọ́n wá ṣe packaging ẹ̀ láti hospital. Kábíyèsí Elédùmarè, ọmọ Yorùbá ẹja dìde torí Elédùmarè, mo bẹ̀ yín ni. Ìyà yìí ti pọ̀ jù, ìpọ́njú yìí ti pọ̀ jù, tribulation yìí ti pọ̀ jù, ìyà ń jẹ̀yàn. Wọ́n wá ṣe package yẹn fún 4 days. Wọ́n sọ fún airline irú èèyàn tó jẹ́, wọ́n sọ fún àwọn tó máa wà ní the other side irú èèyàn tó jẹ́, pé just in case tó bá go into any situation kí wọ́n lè tètè dá padà wá sí London fún ìtọ́jú. Ṣé rẹ ni bẹ́ẹ̀ lè gbé Nàìjíríà ṣá? Ẹ jẹ́ ká tún fòun sílẹ̀. Ẹ mọ̀ pé ẹ mọ̀ òun, ẹ wo Dr. Mọ́wùnmí, ẹ ṣàmọ̀ Dr. Mọ́wùnmí, mọ́mí wa tó máa ń ṣe program l'Amẹ́ríkà yẹn. Wọ́n náà wọ́n ti wà lórí àìsàn, kọ́nà túbọ̀ fún wọn ní àlàáfíà. Èèyàn máa ń sick, kò ń ṣe pé ó wùn èèyàn. Wọ́n ní Amẹ́ríkà ti tọ́jú àwọn, mo kí ẹ̀gbọ́n mi Ọmọgbọ́láwọn Ọba, kò ní bàjẹ́ fún ẹ. Wọ́n ní poorest of the highest level of suffering ló ń pè ní ìpọ́njú, pé the poorest. Koiki tó bá má máa fi bàtà yẹn fi wọ̀n ìgé bàtà tí wọ́n ń ṣò yẹn, tó bá rí àwọn bàtà táwọn kan máa ń wọ̀ ní Nàìjíríà ní ilẹ̀ Yorùbá, ó ti jẹ débi pé ẹsẹ̀ lásán ló fi ń rìn. Ṣe rí pé olóṣèlú wọn á sọ fún wa pé àwọn máa gbé, bẹ́ẹ̀ ni Dr. Ọmọwùnmí Lawal, mo kí ẹ ọkọ ya Fọláyan bá ń kí gbogbo group ẹ Yorùbá ní mí, mo kí gbogbo group láì fẹ́ ní kankan sílẹ̀. Ìjọ kan wà á máa bẹ̀rẹ̀ sí dárúkọ gbogbo àwọn groups yẹn kákọ̀ fi appreciate yín. Mo kí bàbá mi John Ogunmuyiwa, mo kí ẹ̀yin tẹ́ wà ní France. Are we determined to exit this devilish country? Don't pè Nigeria, because Nigeria is a devilish country tó ti ní oríṣiríṣi àìsàn tó ń ṣe tí kò dẹ̀ ṣe manage, tí kò dẹ̀ ṣe treat. Ẹ jẹ́ ká fa oxygen yẹn yọ, ká end Nigeria, kílẹ̀ Yorùbá lè progress. Mo ń wo China láàárọ̀ ẹ̀. Kábíyèsí Elédùmarè, Ọlọ́run máa jẹ́ káwọn èèyàn wá gbọ́n tá à ń sọ yìí, bọ́ gbogbo wọn ò lè gbọ́. Gbogbo wọn ò lè gbọ́. A lè dúró de gbogbo ẹni tó wà lógún state kó gbọ́ Yorùbá nation ká tó declare Yorùbá nation. A gbọ́dọ̀ declare Yorùbá nation ká dẹ̀ dìímú dáadáa. Àwa 10,000 ní tá bá wà ní state kọ̀ọ̀kan. Àwa 10,000 yẹn ká fi ẹ̀mí ara wa sílẹ̀ pé kí gbogbo tó bá fẹ́ gbà ní kó gbà, kó máa bá wa níbẹ̀ lákọ. 10,000 Yorùbá people tó bá dira dáadáa, tó dira ní ti Jésù ni ló fẹ́ dì í, kó dira ní tìbílẹ̀ ni, a lè withhold gbogbo tó bá ń bọ̀ ní ilẹ̀ Yorùbá. Wà láìta láìsúnmọ́ bí láìláṣílá hùwà àtóbi àjùbẹ́ lọ, nǹkan bẹ nílẹ̀ Yorùbá. 10,000 péré, kí 10,000 di Lagos mú, 10,000 di Ogun State mú, that is just about under 80,000 tabaníkà wo gbogbo state wa tá à ń jà fún. A nídìí gbogbo èrò kọ̀ọ̀kan kó máa wá fi ti àwọn kan máa fi ti wọn kó bá wa. Alákòóbá ni wọ́n níbi kankan tó ń lọ. They are traitors among us.
Dr. Mowunmi has said that she has been nursing cancer mo fi dárúkọ ẹni for 20 years. Ogún ọdún. That's about the time I have lived in the UK. 27 years ni mo ti gbé ní United Kingdom. Mo kí bàbá mi Ọ̀bánlá Ọlálẹ́yẹ Paul. These politicians, wọ́n ti rí ìpọ́njú lára àwọn èèyàn wa. Politicians and the others are the biggest problem. Mo kí brother mi Kúyè Fẹ́mi. Wọ́n ní boss, Ọlọ́run ní boss. Wọ́n ní I always enjoy your play. Tí mi ò bá ní data, tó bá ṣàtijẹ́ ti Koiki máa lọ ra data. Aláwọn tó wà professionals. Ṣé rí tá bá máa ní afẹ́ àṣemáṣe brother mi mọ̀ pé yín kàwé ọmọ gbọ́ láwọn Obert. A máa redesign the kí ló máa ń pè pé èèyàn fẹ́ build the country. The oní òyìnbó kan tó máa ń lò master plan. Ṣé rí gbogbo àwọn ilé tó ń wó yẹn àwa la máa kọ́kọ́ wó gbogbo wọn kó tó wó payín. Bí àbúrò ìyàwó àlùkà ṣe ṣaláìsí nínú ilé òfò tó yẹ kó ti dàwó tipẹ́tipẹ́. Mo kí brọ́dà mi Muideen ẹ bá mi bọ́ lé share button mo bẹ̀rẹ̀ torí ṣẹ́rí ẹ ṣí àwọn ò sọ pé torí ẹ fẹ́ fún wa lówó mo ti sọ fún yín gbogbo owó tí YouTube sọ fún mi àárọ̀ ìlọ́ṣẹ̀ release ẹ̀ £160 kò tówó tí máa fi ní kíyàwó mi fi ṣe ọbẹ̀ gbogbo owó tó san láàárọ̀ yìí £160 kò tó kò ń ṣe £1,600 látara owó táwọn èèyàn fún wa ní super chat àti owó advert but ibi tó yẹ ká ti rí owó gangan wọ́n ti block ẹ̀ tó ń pè ní Koiki Media kò ń ṣe tó rí owó la ṣe ń jókòó síbí báyìí ó wù mí pé ká tètè gbádùn Yorùbá country yìí kí ẹ̀mí wá gùn lé lórí but akọ́kọ́ gbọ́dọ̀ gba country yẹn ká tó máa sọ pé a fẹ́ rí vision nínú country yẹn a gbọ́dọ̀ lè máa prepare fún master plan ẹ̀yin kan máa fún iníṣẹ́ kan bóyá ẹ lọ sí ibi báyìí ẹ tẹ̀ kọ́kọ́ bá wa lọ́wọ́ kí ló ń bẹ lórí ilẹ̀ ṣé a lè gbé train gbàbẹ̀ kọjá ṣé a lè gbomi gbà bíbẹ̀ kọjá àwa design master plan inú master plan yẹn tó bá sọ fún yín pé kò sí master plan ó wà tẹ́lẹ̀ náà gbogbo ẹ̀ pátá ni gbogbo àwọn olóṣèlú yẹn abandon they are the most wicked human being that you can ever come across and they are not ready to give up so there will be a big fight between us and them but to avoid that fight làwa ṣe gbọ́dọ̀ jáde ahead of them tàbá wá jáde ẹ jẹ́ kí 10,000 ẹ lọ prepare 10,000 ní gbogbo state ká múra sílẹ̀ pé 10,000 ẹ̀yin tẹ́ bá lè lọ ṣe ètò yẹn lọ máa ṣe sílẹ̀ within the groups ẹ mọ́ra yín dáadáa ẹ múra dáadáa sílẹ̀ èmi náà máa múra níwọ̀nba tíbi tí location tèmi bá wà because gbogbo alamá ní different má lọ máa káàkiri the urban and regional planning àwọn tó kàwé nìyẹn àwọn oníwèé àwọn tó kà á ilé ìdẹ̀tí ó ti domi mo fẹ́ sáré ka tí àwọn tó bá lọ sí school tó ní masters lọ́wọ́ brother mi yẹn Obert ní urban and regional planning in the modern and civilized way architectural design tẹ mama ra àwọn ilé tó mama lọ sókè gbẹmù Japan ìlú làwọn yẹn wọ́n ní earthquake bá ń bọ̀ tó bá mì gbìgbìgbì kò ilé yẹn ò lè dàwó because wọ́n ti build it to the standard of the earthquake Ọlọ́run wá kẹ́ ilẹ̀ Yorùbá àwọn ò ní earthquake ibì kan ò gbóná nílẹ̀ Yorùbá ibì kan ò tútù gbogbo ẹ̀ lọ́wọ́lọ́wọ́ àwa ń jìyà a dẹ̀ ní brain ẹ wo brain power wa ilé yóò sọ̀rọ̀ ẹ̀sìn mo bẹ́ẹ̀ ó yá bàbá mi bá mi kí n lè fi sáré kí n kàn fi jó mi tú kí n kàn fi fomi step aside bàbá mi bá mi gbóhùn ẹ bá mi bá wọn sọ̀rọ̀ irọ́ mò ń bọ̀ ìwọ kọ́ la fẹ́ play ẹ bá wa sọ̀rọ̀ mò ń bọ̀ bàbá mi. mo jẹ́ ọmọ Yorùbá the Yorùbá indigene mo fẹ́ bá yín sọ̀rọ̀. I want to talk to you all. mo lè fẹ́ kẹ́ gbọ́ ọ̀rọ̀ tí n bá bá yín sọ̀rọ̀. and I want you to listen and accept what I'm about to say. mọ́nà ti gba abúlé yín wọ́n ti gbà tán. I said they are already usurping you from your villages all over Yoruba state. ní Ogun state. in Ogun state. Ọ̀ṣun state. Ọ̀ṣun state. Ondo state. Ondo state. Anambra state. even Anambra state. gbogbo àwọn ilẹ̀ Igbo wọ̀nyẹn. even the Igbo lands as well. àwọn wọ̀nyí ti bọ̀.
People are already entering those places. tí wọ́n dẹ̀ ti gba gbogbo ẹ̀. And they're already overtaking you people in your various states. èyí tá à ń sọ yìí sí. What we are saying right now, kì í ṣọ̀rọ̀ ẹ̀sìn o. this is not about religion. Christian. Whether you're a Christian Muslim. or you're a Muslim, àwọn adájọ́ ọmọ Yorùbá. I've been a Yoruba traditional worshippers. àsìkò tá a fẹ́ lọ kó ẹ̀sìn wa papọ̀ nìyí. This is time we must band together láti jà fún àwọn ilẹ̀ bàbá wa. to fight for our fathers so that they don't overtake us in ẹ it. má jẹ́ kó fi ẹ̀sìn gba ilẹ̀ wa o. Don't let them use religion take over our land. gbogbo abúlé tó ń gbà lóńdó state yẹn. All those villages they're taking over in Ondo State, wọ́n pa Muslim wọ́n pa Christian. when they wanted to kill, they killed Christian and Muslim alike. ilẹ̀ náà jà fún kìí ṣe ẹ̀sìn. They are fighting for the land, they are not fighting for religion. ẹ̀sìn náà kàn gbá wọlé o. They are just coming through the lens of so mo religion. sọ fún ẹ̀rọ ọmọ Yorùbá. But I'm telling you all Yoruba people, please be prepared. gbogbo ọmọ Nàìjíríà. Nigerians at ẹ large, múra dáadáa. please be well prepared wọ́n má bàa gba ilẹ̀ yìí o. so that they don't take you away from your father's wọ́n á land. pè gbogbo àwọn lọ́balọ́ba. And calling out to the royalties in Yoruba Ọọ̀ni land. of Ifẹ̀. Your new Ife, the Imperial Majesty. kábíyèsí kádé pẹ́ lórí rẹ̀. Kabiyesi, we greet you, sir. ẹ dá sí o. Please talk about this. Aláàfin tuntun tó ṣẹ̀ jẹ ẹ dá sí The o. new Alaafin, please talk ẹ̀yin about ọba this. Oǹdó All ẹ dá sí o. the kings in Ondo State, ẹ̀yin ọba Ọ̀ṣun Ọ̀yọ́ Lagos State ẹ dá the sí kings o. in Lagos, Oyo, Osun, please talk about this. tókùn yẹn bá wọlé tán. Because when the war overwhelms us, apá ò ní ká o. we will not be able to do anything about it. èmi mo rẹ́ẹ̀dì ogun. Personally, I'm ready for mo war. sọ fún ìjọkìn náà mo ní kẹ́ ẹ dira. I told you the last time that you fought. mo kí ìyàwó Títílọlá Shaw Johnson and Johnson brother mi mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ ní gbogbo ibi tó kálukú ti ń try pé ká wá jíjẹ múmu títí dé Côte d'Ivoire mo kí ní Ghana mo kí lẹ́ẹ̀kan sí you innovate mo kí bàbá wa Paul Pastor Mo mo ṣe ń dúpẹ́ lọ́wọ́ yín o kí yín ẹ jẹ́ ká rí design nílẹ̀ Yorùbá ṣe rí èmi kọ́ àwọn master planner ń bẹ láàrin wa tó jẹ́ pé ìwé tó kà wọ́n lè redesign gbogbo nǹkan tó yẹ pé ó kàn nínú máa lọ ó ní London ó kàn lọ kókò lọ yọlé kan náà kọ́lé kan kókò yọlé kan gbogbo nǹkan ló ní plan the master plan the urban wọ́n ti bá mi ṣàlàyé ìlédè òyìnbó mẹ́yẹn the urban and regional restructure of Yoruba land mo kí Mr. Olas man mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe logistics láti UK wá sí Nàìjíríà bọ̀ ààrẹ àwọn tó ń ṣe láti Nàìjíríà lọ sí UK pérégé ni wọ́n nǹkan dẹ̀ ń bẹ ta fẹ́ tà fàgbáyé mo wá ń wo China láàárọ̀ ẹ̀ lórí Sky News mo kí ẹ Spark a máa padà sọ́dọ̀ bàbá ọ̀ṣà èmi ò tẹ̀wọ̀n pé China tẹ̀ ti dá ní ẹ̀mù kó ṣe gbogbo nǹkan làyàn mọ̀ wọ́n ti dá ní space station wọn lókè ṣé mọ̀ pé Universal Space Station wà but China ti ní space station tiẹ̀ bí ṣe ń bá yín sọ̀rọ̀ lẹ́nìí another space shuttle ti lọ bá lókè láti 2017 Tiogon Chinese Tiogon Space Station is a permanently crewed space station constructed by China and operated by China. This is where I want you, ìwọ ọmọ Yorùbá, tó ń gbọ́ padà káàkiri, ó yẹ ká ti rán lọ sí space, kó kọ̀ bá wà níbẹ̀, kó ṣoṣù mẹ́ta, kó wálé, ká tún rán àwọn obìnrin míì náà lọ. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ bàbá àṣà. We will get there, but we need to push furthermore. Ẹ̀gbọ́n sókè bàbá mi àṣà. Àbíkan ibi tí mo ti mú ọ̀rọ̀ mi wáyé nìyẹn tí mo sọ pé ìṣọ̀kan kọ́ lóye ọ̀rọ̀ wa kàn tá a bá dúró de ìṣọ̀kan ọmọ Yorùbá ọjọ́ lọ yóò bọ̀ sórí. Tá a bá dúró de pé kí ìṣọ̀kan wà láàrin wa ká tó gba Yorùbá nation ni bàbá yìí sọ ọjọ́ máa lọ o mo kẹ́yìn ọ̀jọ̀gbọ́n ẹ̀yin tẹ́ ń béèrè pé Kóìkì bàbá mi Fisáyọ̀ wọ́n ní well done please when is this ẹ̀yin náà ń dá wa dúró ẹ ní kí bàbá yìí kí bàbá wa káwọn tẹ̀ declare ká jáde ẹ jẹ́ ká jẹ́ kó ṣe summit tán ká gbọ́ nǹkan tó fi ṣẹlẹ̀ nínú summit tó ń bọ̀ níjọ́ Saturday. Do everybody agree that delay is dangerous? Delay
is dangerous. À ń gbọ́ làkàrúwá, à ń gbọ́ this, à ń gbọ́ that, wọ́n wọlé sí wa lára. Ìyá mi Ọlájírè Kúkà ní Kóìkì, it has to be, we must demand it. Reason ta ṣe ń ka comment ni pé gbogbo yín wà ní different platforms so that kẹ́ lè mọ báwọn èèyàn ṣe respond. A dẹ̀ máa ṣí ojú òpó bẹ́ẹ̀ ṣe sùúrù díẹ̀ sí. A dẹ̀ kanjú. Ẹ jọ̀ọ́ ẹ ràn mí lọ́wọ́. Èmi ti fún ọ lówó deposit of ma wá ṣe another internet. Èmi ò lè dúró pé kí internet dá mi dúró rárá. Èyí tí mò ń lò ètí tán, mo kọ́kọ́ fi jẹ́ kó tán ni mo wá ní má ṣe jẹ̀bú. Bó jẹ́ èèyàn méjì ló bá sọ pé ẹ fún wa ní £50 a fi activate ìta pé ṣe bọ̀ èmi tẹ̀ ti fún wọn lówó, mo ti sanwó deposit ọ̀n bọ̀ wá install another. Èmi ò lè dúró. Internet jẹ́ nǹkan tó jẹ́ priority fún Koiki Media. Mo ti sanwó ẹ̀ fún deposit. So wọ́n bọ̀ wá install ẹ̀, but ẹ ràn wá lọ́wọ́ so that tó bá the end of the month ni àbígbà tá a bá máa sanwó ká máa bódà ẹ fẹ́ reimburse mi padà fowó ni ẹ tó bá fẹ́ send the safer sí mi ẹ pè mí màá fún yín ní nọ́mbà safer mi ó ní nọ́mbà kan wọ́n máa ń pè ní mọ́mọ́ ẹ̀ nínú ìdá kan àwọn tí mi tó wà lẹ́yìn náà lọ ṣe gbogbo ẹ̀ ẹ fún wa ní cash ká fi ṣe gbogbo kìíní so that ẹ̀yin nídìí mi kémi máa jáde ní gbogbo ìgbà pẹ̀lú àwọn team mi. Àwọn team mi náà mo ti invest more in them. Router ni wọ́n ń lò nísìnyí wọ́n lo à ń ra data sórí fóònù yẹn mọ́ àti kọjá stage yẹn fáwọn at least majority of them àwọn bí mẹ́ta ló kù bí mẹ́ta péré. Kí rálì rẹ̀ tó bẹ̀rẹ̀ lágbára Ọlọ́run wọ́n máa make sure pé wọ́n ra router tiwọn náà. Each router cost me 50,000 plus pẹ̀lú data lé lórí. Wọ́n wò mí báyìí mo dẹ̀ sọ fún wọn. Tí bá àwọn náà wọ́n mọ tí wọ́n ní ìkan tó tẹ̀sí darapọ̀ mọ́ wa nígbà kan bí a few months back mo ní èmi ò fẹ́ mo ò gbọ́dọ̀ pé staff mi kì í máa get wọn kọ́ náà pa data iṣẹ́ tán lọ́dọ̀ ẹ̀ iṣẹ́ èmi àti ẹ̀ iṣẹ́ ti tán nìyẹn I cannot afford to call you and I cannot get you on the phone ó wà frustrating kò lè lè ní sí internet ẹ̀ tuntun road bí lẹ̀kẹ̀dẹ̀ a lè continue báyìí ó wà frustrating ẹ̀rí ó tuntun road tó taba ti ní another internet ẹ̀rí yàtọ̀ at least ìyàtọ̀ ayọ̀ àdẹ̀ gbogbo kìíní iná cost èmi náà lówó ni kò ṣówó tó easy àdẹ̀ níṣẹ́ kankan ju iṣẹ́ media tàgbé dání yìí lọ so ẹ̀yin náà lè máa ràn wá lọ́wọ́ ká lè progress sí and there are things that we can do and we want to do but I cannot speak out loud on the social media ẹ̀yin tẹ́ bá ṣe ń darapọ̀ mọ́ wa mo give update lẹ́ẹ̀kan mo ní a ní 50 walkie talkie yàtọ̀ sí ìta ti rà tí mo ti hand over tèmi àtàwọn staff mi a ní another 50 nílẹ̀ mo dẹ̀ ní 15 megaphone má pè mí tó fẹ́ walkie talkie o mo ní dẹ́ lóhùn kò sí nǹkan tó lè sọ tí wọ́n fún mi torí a máa hand yẹn náà over ni but mo sì fi collate sí tí a bá rẹ̀ tó sì fi rà méjì mẹ́ta delay is dangerous Koiki ṣé gbé campaign lọ anywhere mọ́ nísìn. We only need the people that have understand the movement, be prepared, and that's it. We move forward. That's all. Àtúnlọ́kà a lè máa ṣe campaign lábẹ́lẹ̀ o tàbá lè bọ́ àwọn aráyàn lọ sẹ́ni àṣegbogbo yẹn mọ́. Ìta ti sọ látọdún márùn-ún ti tó tàbá jáde fún rally gbogbo mídíà Nàìjíríà máa sọ̀rọ̀ lé lórí ẹni tó gbọ́ tẹ́lẹ̀ ní òun rò pé àwọn Ìgbòho ti ṣe tán ni àwọn náà wá jáde bọ̀tà bá ní kàṣẹ lọ dúró ká tó no. Nígbà wo ni bàbá Kítóyè máa sọ̀rọ̀ nípa rally? Nígbà wo ló máa sọ̀rọ̀ nípa rally? Mo kí ẹ plan B. Saturday, that should be a question tí a máa béèrè lọ́wọ́ bàbá Kítóyè. Ẹ̀yin ọmọ Yorùbá náà lè máa béèrè lọ́wọ́ bàbá pé bàbá kí ló ń dé tó kìíní ìtúfẹ́ máa pẹ́ because ó dà pé bí a Koiki cover yín up tí Koiki nífẹ̀ẹ́ yín gan ló ṣe tí wọ́n bá yín láfíríkà. Ẹ̀yin á béèrè bàbá ò tí sọjọ́ fún mi but mo ti smell ìgbà tó máa fẹ́ ṣẹlẹ̀ mo ti láì díà owó ò tí sọjọ́ but mo kàn smell ẹ mọ̀ pé journalist mo gbọ́dọ̀ smell but wọn ràn mí ṣẹ̀yìn so bàbá nìkan ló ní authority ẹ bá mi share program ẹ jọ èèyàn 100 lówó wà lórí Koiki Media àgbówó lé lórí ẹ bá wa thumbs up kó lè send out the algorithm síta pé wọ́n ṣe program lóòótọ́ YouTube méjì là ń lò ó yàtọ̀ sáwọn kan tó yẹ pé YouTube kan ló máa ń lò tí gbogbo yín máa wà lójú kan
reason that they ṣe bẹ́ẹ̀ ni pé so that tí kan bá fún wa ní problem YouTube mẹ́rin ni mo ní kò ń ṣe pé a fi máa fi pọ̀ owó mo ti sọ fún yín gbogbo owó tó san láàárọ̀ ẹ̀ £160 ní kò owó tó kò ra ticket mi padà sí London. My ticket coming is about 1,500 because peak time ni mo wáyé. Ọdún yìí dẹ̀ lè mi fẹ́ yẹ kí a rí at least a result of what we have been doing. Èmi ò fẹ́ kó kọjá ọdún yìí ìyẹn mo ṣe sọ pé tá bá ní 10,000 people mo kí ẹ Àṣà Ọlọ́run Elédùmarè TV 10,000 Yoruba people in every state tó wà determined but àwa náà gbọ́dọ̀ wá assist wọn. Those 10,000 mo ní kẹ́ wá assist mi fún o. YSDM is there for that kind of assistance. If we can prepare 10,000 Yoruba men and women and give them every resources tí wọ́n lè sustain tó dẹ̀ wà dedicated, àwa níta until our demands are met. Ẹ má rí láìpẹ́ gbogbo èèyàn máa jáde fún rally o, gbogbo àwọn tó náà máa jáde kò ń ṣe gbogbo wọn ló máa jáde o, but I do know that some are ready to come out. Bẹ́ẹ̀ lómi tó bá yin tear gas nísìnyí ó yẹ àdánù ni tear gas dẹ̀ ń pààyàn. Tear gas ń pààyàn but ikú kan ní pa wá. Kò ń ṣe gbogbo èèyàn ló lè afford all these kind of small materials. Kò ń ṣe gbogbo èèyàn kò dẹ̀ ń ṣe gbogbo èèyàn láti rà fún. Mo kí bàbá mi Joseph Akindele. These are like gas mask. Níbo mo ti fẹ́ rówó? Àríyàn kan tó fún ní 20 million nísìn. Mo fi dárúkọ ẹ̀ brother wa tó jẹ̀ṣẹ̀ láìpẹ́ ẹ̀. Tèmi bá ní 20 million mo mọ̀ tí mo lè ṣe. But nígbà tó ń gba 20 million gbogbo àtìrí tó fi ṣe. Òun náà sọ pé òun ti jìyà rí but kò ro ti ọjọ́ ọ̀la lẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá dẹ̀ ni ọmọ ọkọ Yorùbá dẹ̀ ni. Ọ̀rọ̀ tí mo sọ ti yé yín mo fi dárúkọ ẹ̀ torí àwa against ẹ̀ níbí báyìí. Bọ̀wọ́ fún ní 20 million. Ẹni tó fún ní 20 million yẹn òun bínú sí ẹnì kejì ló ṣe fún ní 20 million. Ẹ̀hàn àwọn yẹn ti jọ níjà tẹ́lẹ̀. So ta ló máa fáwa náà ní 20 million? Pé gbogbo owó ta gbà pé a fi ṣe megaphone kìíní ìta bá calculate gbogbo ẹ̀ kò tí tó 2 million. Kò tó 2 million naira. Ìyá kan dẹ̀ pè mí láti ìlú kan owó tó dẹ̀ san fún pé wọ́n release ọmọ wọn tí kidnapper gbé lọ ó ti lọ wọ wọn ní kí n má sọ èrè adẹ́mọ̀ akọ̀pá bí nígbà mi ti bá jókòó sí bíbá pé àbí kí Fúlàní jí èmi náà gbé ni bí a ti Fúlàní bá jí mi gbé ṣó wá da kí Fúlàní jí mi gbé kẹ́ tó fún wa lówó ṣó da kí Fúlàní jí mi gbé ká tó rí owó tá máa fi ṣe Yorùbá nation ẹ wá ní ṣé mọ̀ pé ISWAP wọ́n attack Benin Republic wọ́n attack military. I thought the news was fake. Video mẹ́rin ni ọ̀kan send sí mi nígbà tí mo study video yẹn wọ́n ní láti Benin lágbàbo ní Benin mo wá láti lọ wo mo type ẹ̀ sórí Google kò gbé kankan jáde mo wá ṣe lọ type ẹ̀ sínú Twitter orí Twitter ni mo ti wá rí international news media tó ń pè ní WION WION tó sọ̀rọ̀ lé lórí fóònù eléyìí ò dá mọ́ ní ara tá à ń sọ náà nìyẹn eléyìí nísìn lẹ́yìn WhatsApp nìkan kò ní Instagram kò ní Twitter kò lè gbá ní ìyàwó tó fún mi ní sọ́n ti lọ bí ọdún méjì gbogbo àwọn nǹkan báyìí now tàbá ní ká show yín ní news yẹn ní sì ti bá play ẹ̀yin tẹ́ wà lórí Facebook ò ní gbọ́ which I'm gonna do right now so ẹ jẹ́ ká lọ sórí ẹ̀ ẹ̀yin tẹ́ wà lórí Facebook Koiki Media ẹ̀ nílé gbọ́ èyí tó kù máa gbọ́ ẹ jẹ́ gbọ́ bí wọ́n ṣe sọ news yẹn. Killed at least 54 troops in an attack last week. This is according to the government. The government spokesperson updated the toll in a press briefing.
The attack took place on 17th of April in the National Park in northern Benin, close to the frontiers with Burkina Faso and In the national park, near on the 17th, in the 17th of April, the Beninese government said that suspected jihadis killed 54 soldiers stationed in a national park on April 17, the heaviest toll since the jihadist attack began in the northern part of the country. Wọ́n pa 54 soldiers. Tẹ́ bá rí iye weapon tó kú lọ. These are the people that we want to confront with what? Brother mi kan wà lórí program. Ó tara, ó fún un lẹ̀. Mo wá reply wọn. Àwọn nǹkan tó sọ wà sensitive kò ń ṣe tí mo lè share pẹ̀lú yín lórí social media, just like some of the things that some of you discuss with me in private. But gbogbo ilé emphasis pé nǹkan tó ń sọ nípa pé àwọn tó ń pa wá yẹn kí làwa náà lè ṣe sí i. Ṣẹ́mi tó ń ta AK-47 ẹyọ kan. Bẹ́ẹ̀ni, àṣà Ọlọ́run ní they can pay 50 million ransom for Fulani and go to party and spend money like the World Bank staff, but they cannot donate 1 kobo to Yoruba Nation movement. Gbogbo pé a fẹ́ ra walkie talkie, gbogbo owó tá a gbà wọlé ẹ mọ̀ pé ẹ̀bí ní gbogbo owó yẹn tó wọ́n kò tó 2 million kò tó. Kò tí tówó tí àwọn èèyàn san fún Fúlàní tí wọ́n fi ń gba èèyàn sílẹ̀. Àwa dẹ̀ ní ká dáwó ká fi ṣe ta fẹ́ fi gbára wa sílẹ̀, because part of the walkie talkie ara ma kò ṣe pé mo kókó fẹ́ lò kò ṣe pé mo fẹ́ tún ta. Wọ́n ní èlò lọ́ta walkie AK-47 kí lẹ́kọ̀ọ́ ẹ̀ ṣe 2.4 lẹ́pẹ́ yẹn àbẹ́ èlò lẹ́pẹ́ mọ̀ ká dáadáa mẹ́. Ẹ jẹ́ ká gbọ́ fídíò yẹn tán dé ẹ̀ tẹ́ wà lórí Facebook, mo ti ṣàlàyé fún yín ẹ̀ nílé ìgbọ́n tán sọ, àwọn tó kù tó wà lórí mobile phone nìkan ló máa gbọ́. Nígbà tí mo rí fídíò yẹn kò ṣe orí Twitter mi ní kẹ́tí lọ wò àtòrí status àtàwọn tó wà lórí Koiki Media WhatsApp group chat, ẹ̀rí pé àwọn tá à ń bá dìlì eléṣẹ́ ó ṣe old video kẹ́ mọ̀ pé àwọn fídíò kan wà Koiki eléṣẹ́ ṣẹlẹ̀ níṣẹ́. Nígbà tèmi náà rí fídíò ẹ̀ mo ń doubt ẹ̀ pé ṣé ó ṣẹ̀ ṣẹlẹ̀ ni, because irú àwa àti kọjá state a máa jáde ta máa nítorí à ń ṣe Yorùbá nation. Yes, propaganda wà nínú nǹkan tá a máa ṣe but àwọn nǹkan kan wà tá a bá fi wá sọ̀rọ̀ ní lórí a gbọ́dọ̀ lè fún yín ní fact, just like ṣe ṣàlàyé ti Simon Ekpa lánàá. So nígbà tí mo wá rí fídíò yìí ọkàn mi ṣe wá sọ pé so wọ́n attack Benin lóòótọ́, wọ́n attack Benin, ó lè má jẹ́ inú country lọ́wọ́ attack, but national park wọn tọ́kọ́ sójà sí tọ́kọ́ weapons sí tọ́kọ́ drones sí wọ́n attack wọn. So ta ló fẹ́ fund Yorùbá nation? Kò sẹ́ni kankan tó náà fẹ́ fund ẹ̀. Then I gbọ́dọ̀ prepare mind wa for the worst case scenario ní tó bá fẹ́ gbà ní kó gbà. And there are many things we can do. Ṣé 2.4 million lẹ́kọ̀ọ́ yẹn àbí 247,000 kò 247 lẹ́kọ̀ọ́ èmi ṣáà mọ̀ pé AK-47 is about afẹ́ tó kìíní okay 247,000 ni wọ́n tẹ ẹyọkan àbí ṣé mo right n tẹ́sán yẹn Mr. Spark? AK-47 ẹyọkan is 247,000 naira. Ó máa jù bẹ́ẹ̀ lọ, ó máa jù bẹ́ẹ̀ lọ. Pump rifle lásán gan is about ó dà ń pẹ́ yẹn mọ̀ intention yẹn no AK ṣé second hand àbí brand new 247,000 níbo lẹ ti fẹ́ rí yẹn? Ó jù bẹ́ẹ̀ lọ. AK-47 jù bẹ́ẹ̀ lọ. Figure yẹn wrong. AK-47 is about 1 point something million. Nigeria made. Àbí ojú ní Nigeria. Ó dà mo ti accept. No kò matter. Àwọn tí mi ti sọ pé kí n máa sọ̀rọ̀ AK-47 kò matter. Ojoojúmọ́ ló ń sọ̀rọ̀ ọ̀gbọ́n lórí Sky News. Nígbà tó ń sọ pé àná afẹ́rẹ́ àbò. À ń béèrè price ni 1.8 million. I know AK-47 is expensive. Ó cheap pa ní Afghanistan. Wọ́n tàbí pure water ni. Mo ti wo fídíò bàbá kan lórí YouTube. Wọ́n tàbí pure water ni. Second hand, okay. Second hand value 250. Ó possible. But kò jẹ́jẹ́ brand new.
ẹ ṣé gan anyway for that update. Mo kí èèyàn wa ẹ jẹ́ ká padà sórí fídíò àwọn wion àtúpadà sọ́dọ̀ bàbá wa àṣà àti ìṣèlú. Ẹ ká gbọ́ fídíò how jihadist terrorists attack the national park according to the Beninese government on the 17th. 54 soldiers lost their lives. The suspected jihadist insurgents killed at least 54 troops in an attack last week. This is according to the government. The government spokesperson updated the toll in a press briefing. The attack took place on 17th of April in the National Park in northern Benin, close to the frontiers with Burkina Faso and Niger. Authorities had previously said 8 soldiers were killed. For every Beninese child who dies, every Beninese family grieves. Even more so when there are several of them. And in this case, 54 have been confirmed dead. Even if the number is not... Ẹni tó ń sọ̀rọ̀ yẹn tẹ́wà lórí Facebook ẹ̀ gbọ́, ó ń sọ pé ìyẹn ni spokesman àwọn gọ́ọ̀mẹ̀ntì Benin, pé ó dùn àwọn pé kọ́mọ Benin kan bá kú, kàmáì tí wàá sọ 54. Ìjọba tó nífẹ̀ẹ́ aráàlú ẹ̀ lélẹ̀ kò ń ṣe ti contraction. Mo kíyàwó Princess Adépéjú Adéjọkẹ́ Adé tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ. Princess òun ṣe pé èèyàn kàn máa kọ add princess mọ orúkọ ẹ̀. Mo kẹ́yìn yẹn wa Saturday tó ń bọ̀ yìí tẹ́ ẹ̀ báyìí tí mọ̀ òun lẹ ti ń gbọ́ nísìnyí ó máa ṣẹlẹ̀. The summit will focus on the upcoming mass rally, the Yoruba Nation Summit. Ó máa sọ̀rọ̀ nípa concrete plan and action tá a máa fi Nàìjíríà sílẹ̀. Ó lè máa sọ̀rọ̀ nípa insecurity in Yoruba land. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ bàbá wa àṣà àti ìṣèlú. ní tá a fẹ́ ò ní tó wa lọ́wọ́. ṣe rí àwọn tí ń tan orílẹ̀-èdè yìí jẹ wọ́n gbọ́n jà wá tí à ń retí orí orílẹ̀-èdè yìí lọ. kókó Yorùbá kan tó fẹ́ kẹ́ lọ mọ̀lẹ́ nínú Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ nígbà yìí o. àwọn tí ń yan orílẹ̀-èdè yìí jẹ tí wọ́n ń tàn wá jẹ orílẹ̀-èdè yìí wọ́n gbọ́n gan. níbi tí wọ́n wá gbọ́dé wọ́n gbọ́n ju àwọn tí wọ́n ń retí orí. Mo kí ẹ bá bínú ẹ tí ẹ wà ní the other side because ẹ mọ̀ ojú kan la máa ń rí nígbà tá a bá ń ṣe program of FIFA bá open ní the second side of the ẹ mọ̀ pé a máa ń cross post lórí Facebook so ẹ̀yin kan tẹ bá comment a lè má tètè rí yín kò ń ṣe pa fojú pa yín rẹ́ so mo kí bàbá mi John Boko wọ́n ní ẹ̀kọ́ ètò ọ̀gá wa Koiki Grace love your good work ẹ ṣé gan ni Ìgbòho ṣá Mọ̀rẹ́ we love you mo kí bàbá wa Gànà Lóyèdè mo kí bàbá wa Adégbàjú wọ́n ní you are so great mo kí gan mo mọ̀ lórí mo kí Mr. Gànà Lóyèdè lẹ́ẹ̀kan sí mo kí brother wa Olúṣọlá Peter Kẹ́hìndé tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yìí sà mo lọ bẹ́ẹ̀ mo kí Mr. Oyègbìlẹ̀ wọ́n ní true talk Mr. Oyègbìlẹ̀ ni many people I am telling you about the rally they don't believe some say it cannot happen whether it will happen it will not happen time will tell. Mr. Taofik Ọlátúnjí Lawal mo kí yín sà mo kí bàbá mi Tèmítáyọ̀ Olúmídé Yorùbá Nation no going back bàbá wa John Ogundélé náà ti wọlé mo kí wọn èmi àti wọn àti sọ̀rọ̀ kọjá láàárọ̀ ẹ̀ tó bá ti pè àdúrà lọ́kàn fi ṣe fún wa kọ́dẹ̀ ṣe fúnlẹ̀ Yorùbá kí àdúrà wa túbọ̀ gbà sí Ìfẹ́olúwa mo kí ẹ o mo lọ bẹ́ẹ̀ mo kí bàbá wa Michael Owófẹ́mi Awẹ́ mo kí yín dáàdì wa mo wá lọ bẹ́ẹ̀ mo kí gbogbo àwọn Celestial Church ẹ jẹ́ kí gbogbo wa mo ní bí a Sunday la máa fi program yẹn sí a máa bẹ gbogbo àwọn àlùfáà wa àwọn wòlíì wa kó wọnú ilé àdúrà kó bá wa wọnú ilé àdúrà kó bá wa bí Ọlọ́run àwọn angels tó ń protect tó ń ṣe ààbò nígbà tá a bá jáde fún rally kó ṣe ààbò lé wa lórí. The government will not find it easy and they will try to push us back in. We got to be determined. Muki Mr. MD Giwa, one Mr. Koiki, before the rally, please provide the drones and lot of cameras. Àwa ní drone mẹ́ta, àwọn ọmọ yẹn ti complain nípa méjì inú ẹ̀, so ẹyọ kan péré la ní tó kù. I am not aware of any other people that has a drone, and if they do, I cannot reveal it. Journalist lèmi, I have a drone, I can tell you that. Tabarẹ́ tó bá fẹ́ rà mí fún wa,
we will accept it. Mo lẹ́ni tó ń fly ẹ̀ dáadáa ó mọ̀ ń pa ẹ̀ even though bó ti ń complain nípa fóònù ẹ̀ nísìn fóònù ẹ̀ lọ fi ń fly drone wọ́n gbọ́dọ̀ ní good phone tó ń lò kàn manage ẹ̀ ni aláwọn tó wà well trained in many things in Yoruba land but wọ́n ní accessibility for many things ìyẹn la ṣe ní ká kúrò ní Nàìjíríà. Mo kí bàbá mi Akínwálé Ọlọ́run wa ẹ jẹ́ ká padà sọ́dọ̀ bàbá wa àṣà lẹ́ẹ̀kan sí. wọ́n ti ń retí oore pé Nàìjíríà ó padà dájọ́ kan ọwọ́ àánú àwọn tí wọ́n ń tàn. Tó bá ń retí pé Nàìjíríà padà máa da níjọ́ kan ìyá mi Ajé Olókun mo rí ẹ ti parí ètò ni a mọ̀ pé wà lórí ètò àti rí yín pé wà lórí ètò ẹ bá wa lọ subscribe sórí YouTube channel wọn àwọn ṣe rí ìyá is another woman that nígbà tó táwọn máa ṣe program àwọn máa jáde sọ̀rọ̀ àwọn wọ́n dàgbà ṣé iná tún lè wọ́n ní Koiki a máa jáde because àwọn rí pé ọ̀rọ̀ Yorùbá nation yẹn àwọn tún fẹ́ kí ọ̀rọ̀ voice yẹn máa jáde látọ̀dọ̀ àwọn obìnrin kò nípa láwọn obìnrin wa tó ń sọ̀rọ̀ but she decided to do it not because of it wọ́n níṣẹ́ lọ́wọ́ ní island tó ń gbé wọ́n wà òkè àwọn ọmọ wọn wà òkè wọ́n dẹ̀ náwó sínú movement dáadáa so ìjọ èèyàn kan béèrè pé èlò ni drone àfi tá a bá lọ béèrè o tá a bá rẹ́ni tó fẹ́ rà fún wa labroad tẹ bá ti rẹ́dì pé lè sẹ́ndẹ̀ sí mi màá sọ bí tẹ máa sẹ́ndẹ̀ sí ní London adẹ́dọ́dọ̀ tèmi ká tó bẹ̀rẹ̀ rally ẹ̀rọ kú security so tẹ bá ti lè sẹ́ndẹ̀ tó bá ti lè dé London but tó bá yẹ pa máa rà ní Africa màá ní kọ́ lọ bèrè price ẹ̀ màá ní kọ́ lọ bèrè price ẹ̀ tó wà reasonable tó wà durable tàbá dẹ̀ máa ra drone a máa ra fóònù ní pẹ̀lú ẹ̀ but tàbá rí ẹni tó wà ní diaspora kò dẹ̀ ń ṣe àwọn drone kéékèèké kan tẹ́ máa àwọn tó fi ní ẹ̀kọ́ àwọn dummy drone kan wà we're talking about a proper drone now tẹ́ bá lọ wo tẹ́ bá ń follow Àrólé 1010 ẹ̀rọ kó tó bá parí program ẹ̀ rí pé drone footage làwọn ọmọ yẹn fi jáde ní Ìkòròdú bí a ní 2023 àwọn ọmọ wa ló fly drone yẹn ẹ̀rí pé àwọn mọ́tò yẹn jáde láti section kan Àrólé máa ń lo fídíò yẹn pẹ̀lú sound beat so tabarẹ̀ tó ready pé a fẹ́ gbẹ́ kí drone dọ́wọ́ wa ìná fún ilé àdírẹ́sì ní tẹ́ máa sẹ́ndẹ̀ sí ní London màá dẹ̀ mọ̀ bó ṣe máa dọ́dọ̀ tèmi níbí báyìí as quickly as possible but ẹgbẹ́ bí aláti máa rà I love the price I don't know how much it cost but I'm sure yes wàá ṣe lọ Lákúnlé that was in 2022 nígbà tá a jáde kan Àrólé máa ń lo fídíò yẹn èmi gan tí mo ń táwa gan ní fídíò yẹn gan mo lè sọ pé bí wà ní fídíò yẹn wà but mo like fídíò yẹn gan with a beautiful soundtrack àwọn ọmọ wa ló drive drone yẹn lọ sókè a dẹ̀ lo drone yẹn ní Ọ̀ṣun nígbà tí èmi àtolóyè lọ sí Ọ̀ṣun state ní 2021 náà nìyẹn nígbà tá a lọ ṣe rally tèmi àtolóyè dúró sórí bus bàbá kan tẹ̀ pè wá nígbà tó pè mí pé Koiki má tó dúró sórí bọ́ọ̀sì bẹ́ẹ̀ so àyà tèmi ò já ṣáyà tí wọ́n ń já táyẹ̀ bá ń já jókòó sínú ilé ẹ̀ but má discourage àwa tí àyà tiẹ̀ bá ń já pé ta bá jáde fún rally nǹkan lè ṣe é jókòó sínú ilé ẹ̀ Ọlọ́run ní jẹ́ kí nǹkan ṣàwà tá máa wà níta ṣe rí a fẹ́ gba òmìnira a fẹ́ gba freedom kò ń ṣe tí ó máa come easy and cheap two ways ni ìsídà kò máa plan bó ṣe fẹ́ kúrò ní Nàìjíríà but tó gbọ́dọ̀ ní owó tó pọ̀ lọ́wọ́ because nobody is going to give anybody a visa as it stands today o gbọ́dọ̀ lè wà deceitful kò dẹ̀ parọ́ account number lọ pin yẹn tó bá jẹ́ pé local account lẹ́fẹ́ fi sí First Bank 30 96 80 88 48 fẹ́ǹtẹ́kọ̀ smaller drones can get drone wa kan sọnù rí ní sókà á wá títí àtẹ̀wọ́n bí tó gbá lọ bọ́n ṣe gbé lọ sókè báyìí ó kàn lọ bẹ́ẹ̀ ni bó dẹ̀ ṣe lọ nìyẹn bá ṣe rí mọ́ nìyẹn
àwọn ọmọ yẹn lọ́wọ́ gbọ́kadà wọ́n tẹ̀lé títí àmọ́ ibi tó já sí padà. We lost a drone ní 2021 àwọn tó bá rántí wọ́n kàn tẹ́sítẹ̀ náà ní báyìí ó dẹ̀ ṣe dókè báyìí ó lọ ní so but mo kí àwa Táíwò Kíkẹ́ Fásọmí. Preparing for a rally will entail a lot. Ìwọ tó ń bọ̀ fún rally náà ní small backpack. Bishop ń sọ ó send video kan sí mi mo tẹ̀ kọ́kọ́ béèrè pé kí ni ọ̀sẹ̀ sometimes tí picture bá send àwọn video mi tí bá ti wò especially mo rí very dark man mo tẹ̀ tí gbọ́ Bishop wa ní àwọn kọ̀ fi yẹ kí lọ rí pé nígbà táwọn sọ fáwọn èèyàn pé kẹ́ lọ prepare fún solar though government jáde pé American government náà ń lo solar panel there might be loss of electricity in Nigeria. You must prepare for such. O gbọ́dọ̀ nìkan tó lè fi ṣe rí ẹ jẹ́ ká mọ̀ bí àwọn Europeans ṣe sọ fáwọn citizen wọn. Let me prepare you this way for this rally. Ẹ jẹ́ ká ṣì fi bàbá àṣà sílẹ̀ àti gbọ́ fact nínú kan tí bàbá yẹn sọ. Lọ múra sílẹ̀ fún 7 days pé 7 days yẹn there will be a total shutdown. O máa jáde fún rally ò ní jáde. Bàbá wa Adébáyọ̀ gan Pastor Adébáyọ̀ sọ pé olówó oúnjẹ o gbọ́dọ̀ lọ wá nǹkan tó máa fi sínú ilé ẹ in case of emergency. Mo kí bàbá wa Ọlárẹ̀wájú ó yẹ a máa rà níbí báyìí máa pe àwọn tó ń bá mi ṣiṣẹ́ nílé wọ́n á ní kó lọ find out the price ẹ̀ kódà Instagram ti tán nísìn máa send message sí ẹni ẹ̀ báyìí nísìn pé kó bá mi find out very good one not pàkópàkó one ẹ jẹ́ send message ẹni ẹ̀ àwọn náà ni wọ́n fún mi ní update nípa mélòó ni gadget wa tó wà lọ́wọ́ wọn bàbá wa kó dání sọ́wọ́. Mo kẹ́yìn èèyàn wa lẹ́ẹ̀kan sí o àjọṣe wa kò ní bàjẹ́ àkúkú ní ṣe tì àdẹ̀ ní ṣe lásán ó ń ṣọmọ lókù bẹ́ẹ̀ ni àní sí pẹ̀lú ìyá rẹ̀ láṣẹ Èdùmàrè. Please can you find out the prices of good drones? Thanks. So wá fún mi ní update ẹ̀ bí a títí ọ̀la la máa lè fún yín ní feedback yẹn ó lè má jẹ́ léèlè ọ̀tọ̀ bá dẹ̀ send message wà tí bá capture ṣe jẹ́ ká tọ Instagram yẹn padà gbogbo platforms wà ló wà very important. So mo ń dúpẹ́ lọ́wọ́ èèyàn wa lẹ́ẹ̀kan sí tí ẹ contribute ní kíákíá a rí at least a total of many of our logistics. And I hope that many of you will continue. Ẹ má ẹ̀ ká máa fund the Fúlàní káwa máa struggle. Ó máa ń dùn mí tí àwọn èèyàn bá pè mí pé Fúlàní jẹ́ àwọn èèyàn wọn gbé. Lóòótọ́ a lè bá gbogbo Fúlàní jà torí a ní materials a dẹ̀ ṣe government. Ìyẹn la ṣe ń bí àwọn governors wa pé kí ni responsibility wọn ẹ jẹ́ kí n mú débẹ̀. Now let's come back mo kí ìyàwó Patricia. Kí n tó kúrò ní London EU 400 EU okay let me put it this way prepare for emergency EU to its mo fẹ́ lọ kàńtọ́ sọ ni o so that kí àwa náà lè fi yẹn ṣe template wa ẹ rántí pé ní 1 month ago precisely, and I'm reading now from the Euro News website, 1 month ago precisely, Brussels asked EU citizens to put together a 72-hour emergency kit to face crisis. The question is, ṣé Yorùbá nation ló fẹ́ dá crisis sílẹ̀ sí Nàìjíríà àbí crisis ti wà nù Nàìjíríà? Ẹ kọ́kọ́ bá mi answer because a fẹ́ jẹ́ kí government máa rí wa as a threat
pé àwa la fi dá problem sílẹ̀ bàbá mi Adégoróyè Ọpẹ́yẹmí Àdìsá mo kí ẹ káàbọ̀ lẹ́ǹkan sí kẹ́kẹ́ cruise. EU sọ fáwọn citizen ẹ̀ pé kó prepare emergency kit tó máa last wọn fún ọjọ́ mẹ́ta. Èmi wá ń sọ pé lọ́dọ̀ tiwa pé rally wa ń bọ̀ ó jẹ́ kí gbogbo ọmọ Yorùbá by now ká ti máa prepare emergency kit tó lè last wa for the first 7 days. Whatever that emergency kit means to you, you must prepare such. Bàbá mi Peter Sunday ní kò ń ṣàwàlà fi dá crisis sílẹ̀. Problem ti wà nínú Nàìjíríà tí federal government ẹ̀yin tẹ́ wà lórí Facebook ẹ̀yin máa láǹfààní tí mo snip nísìn kìíní tí mo kà nísìn mo cut ẹ̀ so mo fi ṣe background mi so mo lè rí lẹ́yìn mi ẹ̀yin tẹ́ wà lórí Facebook ẹ̀yin ti rí nǹkan tí mo ń sọ̀rọ̀ lé lórí a máa kà nísìn a ti sọ̀rọ̀ nípa tribulation ìpọ́njú ti wà nílẹ̀ Yorùbá and the time for us to exit is now or never. Bàbá mi Adé King ní olórí ibú gidi ní sọ pé wọ́n Nàìjíríà ṣé ọmọ Ìbàdàn nìyí ni mo láìké ọ̀rọ̀ yẹn olórí ibú èèyàn la máa ní wọ́n Nàìjíríà máa ṣiṣẹ́ ṣe rí the fact that some people still accept and believe millions of Yoruba people gbọ́n gbogbo tá à ń sọ pé kí Nàìjíríà kó pín o they are falling in love with Nigeria as it stand even though inú ìpọ́njú ló wà yunifásitì wọn omi ò yọ kò síná mo kí bàbá mi Ọlájídé Ezekiel mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín ni engineer làwọn lọ́jọ́ iwájú àwọn master planner lélẹ̀ iṣẹ́ tí bàbá yìí ṣe sọ fún mi pé house building development new building and house renovation and construction and building engineering ṣe rí pé iṣẹ́ pọ̀ tá a máa ṣe wọ́n dẹ̀ lọ sí Ondo Boys High School. The opportunity is great but according to baba wa àṣà kí n tó padà sọ́dọ̀ emergency kit ẹja gbọ́ díẹ̀ sí again kò mú gbádùn ọ̀rọ̀ tí bàbá yìí sọ. categorize ara rẹ bí ẹni tí wọ́n ń tẹ̀jẹ̀ lọ́wọ́. Bukẹ́ Usman Wahab. òyìnbó máa ń sọ èdè kékeré kan. mo mọ̀ pé bàbá yìí gbóyìnbó tó dáa tó yìí o èmi gan jealous nítorí sọ èmi gan wá bàbá yìí ti gbé ní UK rí mẹ́ tẹ bá gbọ́ òyìnbó tí bàbá yìí sọ nísìn mo ní ọmọ Yorùbá Ọlọ́run kẹ́ gbogbo wa. Bàbá mi Ọláníní oh yes if there is any other word for olórí ibú we should use it olórí ibú èèyàn la máa sọ pé Nàìjíríà ṣe máa work torí pé Tinubu sọ pé Nàìjíríà máa work ṣé Ọ̀ṣínbàjò sọ pé Nàìjíríà máa work ni kẹ́kẹ́ òkú sí ní Kóìkì àwa kọ́là ń dá crisis sílẹ̀ o ẹ̀mí ń sùn lọ mọ́ ní Boko Haram ISWAP jihadis wọ́n pa 54 sójà àwọn Benin Republic ní national park wọn wọ́n kó gbogbo equipment wọn lọ fídíò yẹn wà lọ́wọ́ mi mo ti post ẹ̀ sórí Koiki Media WhatsApp group ó dẹ̀ wà lórí status mi ẹ̀gbọ́n bí bàbá yìí ṣe sọ òyìnbó yìí ní bíbá èmi gan jẹ́ lọ́sùn ẹ̀gbọ́n sókè bàbá mi. òwe àwọn òyìnbó ni àtàmà àwọn òyìnbó ni wọ́n ní a slave who has become conscious of a slavery and have rising to struggle for his emancipation has already ceased to be a slave have ceased to be a slave. gbogbo ẹ̀dá tẹ́ bá ti rí tó bá ti dìde tó ń fẹ́ bọ́ lóko ẹrú tó bá ti wà conscious of his slavery ìbọ́ lóko ẹrú rẹ ti wà ní 50% kò ìbọ́ tán ni but ó ti mú 50%. but a lot of people nílẹ̀ Yorùbá lè mi bá wí o ni wọn ò rí ọjọ́ ọ̀la orílẹ̀-èdè yìí pé yóò crash wọn ò rí àwọn tí ń tukọ̀ orílẹ̀-èdè yìí gan mọ̀ wọ́n ń retí ni ìjọ tí ó crash
àwọn tí ń tukọ̀ orílẹ̀-èdè yìí. now Wọ́n retí ẹ̀yẹ́ judge. kébì báwọn expatiate. I don't know if you remember mo kí yẹn ṣe gan ni brother mi Ọlájídé Ezekiel àjọṣe gbogbo ọ̀ níbàjẹ́ ní sọ yìí tí wọ́n máa lé wa káàkiri gbogbo ìta bájọ́ ń sọ yìí náà àwa kọ́ la dá crisis sílẹ̀ Nàìjíríà àwa kọ́ la implement Boko Haram àbí Koiki ló ní fraction ní Boko Haram ṣé mi ni mo ní fraction ni wọn ṣé ọmọ Yorùbá nation ni àwa kọ́ la dá crisis sílẹ̀ crisis tó wà ní Nàìjíríà làwa ṣe sọ pé a fẹ́ kúrò ní Nàìjíríà lọ prepare 7 days emergency kit kí ni mo mean by that gàrí tó lè jẹ nínú ilé tó lè last for 7 days kò make sure pé má fọwọ́ kàn yẹn nísìnyí rà pamọ́ kó dé kó sọ fún ìyàwó ẹ̀ kó jù sẹ́yìn cupboard atagúngún ni ẹ̀pà gàrí gbogbo tó bá lè think of because tá a bá jáde fún rally tó bá di pé Koiki àmọ̀ pé bó ṣe máa rí lélẹ́yìí ní kò sẹ́ni kankan tó máa lè máa gbọ́ yẹn mọ́. Now nígbà tí mo rí Alison Madueke Dezani mo bá many Nigerians sunkún ẹ mọ̀ pátí wa ní Yorùbá nation nígbà tó gbé kéèsì Alison Madueke November yìí bóyá mo máa wà ní London as at the time tó bá ṣe kéèsì it will be subject to rally táwa náà bá ń bá lọ. Ẹra ẹja gbígbẹ sugar àmọ́ bóyá pure water lè last for 7 days but I'm sure pé tẹ bá rà ó máa last tẹ bá preserve ẹ dáadáa gbogbo tí ẹ bá lè feel pé ó lè wà in need ẹ make sure pé lépo nílé mo mọ̀ pé kò sówó tẹ fẹ́ fi ṣe gbogbo kínní because bó o ṣe ò jẹ ní Nàìjíríà o gbọ́dọ̀ jáde in a day but a gbọ́dọ̀ prepare má sọ pé tó bá jáde o prepare a ti ń sọ pé rally ń bọ̀ kò dìgbà tí rally bá wá dé ló máa wá ní àmọ́ pé bó ṣe máa rí lélẹ̀. Nígbà tí mo rí Alison Madueke I was privileged to be inside the court itself not the gallery níbi tó gbé glasses sí táwọn members of the public máa jókòó sí so ibi tí Alison jókòó sí àárín inú kọ́ọ̀tì ni but wọ́n fi gíláàsì cover so èmi àti ẹ̀ ríra dáadáa báyìí ojú èmi àti ẹ̀ ríra báyìí mo wò pa mo fẹ́ jẹ́ kó mọ̀ pé mò ń wò òun torí kò sí kankan tó lè ṣe fún mi. èèyàn kan ní kí mo ṣe ẹ̀ à ń play video so mo ní spare phone tí mo tún lè fi rìkọ́ọ̀dì eléyìí tí mo ṣe mo record as vn látàárọ̀ ní spare phone kankan mọ́ fóònù mélòó la fi ń record nísìnyí ó ti di mẹ́fà 1 2 3 4 5 6 Instagram lele Twitter space Twitter tó ní fídíò lele Facebook ti Koiki Media Odùduwà then YouTube méjì mo dẹ̀ tún lo laptop so eléyìí nìkan mò ń bọ̀ Bishop máa fún láyè kẹ́pẹ́ wọlé ẹ jẹ́ kí n clear ẹ̀ lórí ti Alison yìí ṣe rí Alison Madueke ẹ rántí pé Délé Mọ̀mọ́dù ló ní àǹfààní láti rí tó sọ fún wa pé ó ní cancer kò ní cancer when I met her in the court èmi ò tètè dé court so ó ti wọlé ti bẹ̀rẹ̀ proceeding but nígbà tó lọ on break ó jáde àjọ wà nínú court yẹn lókè mo wá ń wò pa ó wò mí kò mọ̀ mí rí lóòótọ́ but ó mọ̀ pé definitely eléyìí tó ń wò òun in Nàìjíríà ni mo wò pa látòkè délẹ̀ mo jẹ́ kó mọ̀ pé mo wò pé number one kò ní ara kankan báyìí ẹ wá mọ̀ tó ń jẹ́ kí àánú mi máa ṣe gbogbo Nigerians títí bí iṣẹ́ sọ̀rọ̀ báyìí it is still an allegation against her until November tó bá ṣe case ẹ̀ ló máa determine bóyá wọ́n found her guilty or not guilty ṣé mọ̀ pé Dezani Alison Madueke òun àti ìyá ẹ̀ lọ́jọ́ ń gbé ní building kan wọ́n ní òun gbé lókè ìyá ẹ̀ ń gbé nísàlẹ̀ those buildings are worth millions of dollars kò ń ṣe thousands nígbà tó wá di pé wọ́n negotiate pé wọ́n gbà pé flight risk ni kí ló ń pè ní flight risk Alison Madueke ó lè sá lọ ó lè ẹ mọ̀ pé already ó ti ń sọ pé wọ́n ti ń prepare kó fẹ́ gba passport Caribbean country kan ó lè lò yẹn fi travel out kò ní gba Heathrow kò ní gba main airport tó máa dá mọ̀ ó máa drive débì kan ni adẹ́kọ̀ show passport ẹ lè mọ̀ pé gbogbo immigration officer kọ́kọ́ ló máa dáyàn mọ̀ àfi tó bá flag ẹ nìyẹn Interpol so wọ́n sọ pé àwọn
àwọn ò lè fi sílẹ̀ on bail no pé ó wà flight risk ó gbọ́dọ̀ seize passport ẹ̀ wọ́n wá fẹ́ gba bẹ́ẹ̀lẹ̀ wọ́n wá ní £30,000 ló máa gbélẹ̀ George yẹn ní no £30,000 kéré. Alice Madueke deposited £70,000 sterling kó tó di pé walk out of that court tẹ̀fìrí pé mo fi take picture àti video. What do I want to bring out of it? Ó lọ pẹ̀lú tí bàbá wa àṣà àti òṣèlú yìí sọ yìí. Kí ni wọ́n sọ ni pé àwọn olóṣèlú wọ́n ti rí ìpọ́njú lára wa and they are taking advantage of it. Ẹ jẹ́ ká gbọ́ just a sneak peek at over calls. ṣùgbọ́n kó tó rí dànù káwọn ti rí tí wọ́n ṣe ní nǹkan tí wọ́n ń ṣe lọ́wọ́. Àwọn olóṣèlú mọ̀ pé Nàìjíríà máa eventually collapse but the more táwa bá accept pé kó feed ẹ̀ kó máa exist the longer it will go. Tá a bá gbà fún olóṣèlú Nigeria will exist for another 100 years. Bẹ́ẹ̀ lẹ́gbọ́n lẹ́nu mi yẹn. Tá a bá accept stupidity, tá a accept pé we are doing nothing, and I'm not talking about Yoruba people ago now, àti Igbo àti Ijaw tá a kàn ń pariwo lórí social media, tá a kàn ń pariwo lórí YouTube, tá a kàn ń ṣe this and that. Nigeria will run for another 100 years. Àwa tí a fẹ́ lọ a lè dúró de gbogbo ọmọ Yorùbá torí pé gbogbo ọmọ Yorùbá kọ́ ni a máa accept pé ó fẹ́ Yorùbá nation ká tó declare Yorùbá country wa. Baba Akintoye has every right to declare. Wọ́n ní fún wa ní referendum. If you are waiting for a referendum to get Yorùbá nation, pue. Mo kí àwa Mercy Yemi ẹ ṣé gan ni ẹ káàbọ̀ sórí ìkànnì wa. Tá bá dúró pé a referendum will be added to the constitution and that referendum will now be given to us to go and decide whether yes or no. Need gbogbo yẹn. What we need is to take the bull by the horn and pull out of Nigeria with a full declaration and we exit officially and 10,000 Yoruba men and women must be prepared to defend the land. Èrò kọ́lá ń sọ mọ́ nísìn. Àwọn state yóò ní strength gbogbo wàhálà yìí. Láyé àwọn Ṣòwòrẹ́, àwọn student fojú government wọn máa bó kò dẹ̀ tí sí this kind of social media network. Lẹ́ni nísìn gbogbo student ẹ má bínú fún ọ̀rọ̀ àlùfàǹṣá tí mo fẹ́ sọ ẹ̀ lẹ́yìn kan dóbò. That is the only thing they know. Kọ́ dóbò nìkan lọ́mọ àwọn ọkùnrin yẹn orí wọn ò pé rárá àwọn yẹn làwọn máa wá dúró dé ìpàfẹ́ gba Yorùbá nation. Àwọn tó rí wọn ti wọ́n sí mi dẹ̀ tí ní ká má bú yín bó wọ́n ní làákàyè kankan. Tòótọ́ bá ní làákàyè ni ọkùnrin á dúró sórí orí TikTok á máa ní kí obìnrin ṣí ọyàn sókè kó lè bá fún ní gift. Níbi táwọn obìnrin wà nínú space station mo wo China láàárọ̀ orí mi wú ara mi ń dìde bí ṣe ń wo fídíò yẹn lórí Sky News pé ìlú lélẹ̀. Wọ́n ní China àwa gba kọ́ọ̀ nísìn wọ́n ní China onímọ̀ ń kà fún ilẹ̀ kan China ti bẹ̀rẹ̀ sí kó tẹ́ ṣe pé wọ́n ti build the space station wọn already. Àwa wà nínú rakatia. So àwọn wo la fẹ́ dúró dè ṣé àwọn youth wa tó wà ní university tó ń wọ òkìrìkà káàkiri gbogbo aṣọ tó ń wọ̀ kò ń ṣe brand new boss corner ni wọ́n ń wọ̀ àwọn yẹn làwa máa dúró dè pé kọ́ wá kájọ wá ṣe ká gba Yorùbá nation. Yes ó dá kájọ ṣe but are they ready? China launches 3 astronauts to replace the crew in the Chinese space station. So China ti ní space station tiwọn tó bá mọ tán pè bẹ́ẹ̀ ṣé kí n fi wọ̀nyí ẹ̀yin tẹ́ wà lórí Facebook ẹ mọ̀ pé fídíò tí bá ṣe ní live yìí mo tún máa ń proxy recording ẹ̀ máa download ẹ̀ láyé èmi ò ní fi fídíò mi sílẹ̀ lórí social media for 24 hours Ọlọ́run ní jẹ́ kí n ṣe wàhálà dànù ẹ jẹ́ kí n disconnect lè kẹ́lẹ̀ rí mo mú àdúrà mi wálé èmi Ọláyọmí Kóìkì ibi tèmi náà máa ti jẹun lọ́jọ́ ọ̀la ni mo ń ṣe yìí torí gbogbo ilé tí mo ń ṣe
àwọn kan máa wá nídẹ̀ lọ́wọ́ mi lọ́jọ́ iwájú bóyá kí ló dé tó fi disconnect eject ó ti fẹ́ eject ẹ̀ mo wá ní ó ń load lọ́wọ́ the device is currently in use báwo ló ṣe wà in use orí ọ̀pẹ kò lè gbọ́dọ̀ wà in use eject because èmi kọ́ mo ní social media it is now safely sori this is my own backup so reason tẹ́ ṣe máa ń rí fídíò tí bá tún post padà ni pé ti Facebook ó máa ń fún wa ní because tá a bá ti lo software ó máa ń fún wa ní one kind of background and apart from that every life tá a bá ṣe báyìí máa download ẹ̀ máa wá reload ẹ̀ again padà sórí YouTube but gbogbo copy video mi in the last 5 years ó wà ní bíbá mo ní backup ní UK mo dẹ̀ ní backup lórí iCloud a ní ṣe wàhálà yìí lásán gbogbo alájọ máa jèrè ẹ̀ àníṣe ẹ jẹ́ ká lọ find out when did China start operating when did China launch its space station ẹ máa múra sílẹ̀ láti pè wọlé wọ́n ń pe space station wọn ní Tiogon àwa sì wà níbi rakatia a sì wà níbi ebi ń pa wá ìyà ń jẹ wá mo kí ìyá tó bí mi lọ́mọ mo kí olóyè Ìgbòho ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá a máa nífẹ̀ẹ́ kú ni ká tó gba kọ́ kí n má lọ gbàgbé mo fẹ́ sọ̀rọ̀ nípa ìbásọ àbí lóògùn ọ̀fẹ́ o wọn náà wọ́n sọ fún federal government pé kó ṣe state police mo ní ṣé bàbá ìmọ̀ tó ń sọ ṣá ta ló ń bá sọ̀rọ̀ ṣé Tinubu tó nífẹ̀ẹ́ bá Gani Adams ló ń bá sọ̀rọ̀ ní àbáwọn state àbáwọn representative wa tó jẹ́ pé ayé wọn ti bàjẹ́ nínú senate tó ń parọ́ for everybody ìdígbà wo ni China launch space station wọn Tiogon as in Tiangong is one of the two currently operating space stations alongside the International Space Station. What launched in 1998, since it started operating in 2021, it has only hosted Chinese astronauts. By any other astronaut nínú that space station. Pose ẹ̀yin tẹ́ wà nínú kíní kan close camera mi kẹ́kọ̀ọ́ fi rí space station yẹn bó ṣe rí. Ṣé ẹ rí bó ṣe rí ọmọ Yorùbá ẹ̀yin ò ní lè rí àfi tẹ́ bá tún fídíò yìí wò later tá bá ti upload ẹ̀ sórí YouTube. Ẹ má jẹ́ ká waste too much time again. There is enough room to have enough for every one of us. Orí Sky News lèmi náà ti wò láàárọ̀ ẹ̀ nígbà tó launch ẹ̀. Let's go back to the Brussels asked the EU citizen to put together a 72 hours emergency kit. Gbogbo tá à ń ṣe ń ṣàlàyé yìí kó má di pé nígbà tí Yorùbá Nation Rally bá dé kó má bàa sọ pé ẹ bá dẹ̀ sọ fún wa pé bó ṣe máa rí lélẹ̀ ìyẹn kankan ní sọ kankan mọ́ fún anybody o. A lè má ní as much time bá ṣe ń ṣe program by because we don't know what the situation will look like. So that kó má dàbí àtẹ́ pé àtúnṣe máa jókòó bí a bá ti ṣe nígbà tá a bá ti jáde lọ fún rally for the whole day tá wà níta láàrin ẹ̀ a fi charge mobile phone wa so that means pé I need as many things to prepare because ẹni tó bá gbé fóònù jáde kò sí bí fóònù yìí ṣé ibi ìlú tó tẹ̀ níná tẹ́lẹ̀ ẹ gbọ́dọ̀ ronú bẹ́ẹ̀ ṣe fi charge fóònù yín you must think about that kí lẹ máa ṣe tí fóònù yín bá kú how do you recharge it. All these are what we need to think about. A padà sọ́dọ̀ bàbá wa tí à ń lo program wọn lọ but just for the sake of mo mọ̀ pé bishop fẹ́ bá a sọ̀rọ̀ and one or two of you might want to talk as well ẹ fẹ́ pè wọlé ni ẹni kankan tẹ fẹ́ sọ ni kò sí ọ̀rọ̀ àṣírí kankan ju pé kí Yorùbá kó dá dúró ẹ má bínú ẹ tẹ́ wà lórí Twitter Instagram mi mo pa camera mo fẹ́ adjust the position phone yẹn so that kí a lè máa báṣẹ́ lọ náà ṣe ni. So that because ibi tó wà tẹ́lẹ̀ yẹn so I think I have covered as much kato end I am not in a hurry ó ṣe ṣe kí a kọjá 3 hours wa I don't know how it when we might go a padà sórí bí ọ̀nà Yugoslavia wo lẹ lọ sí Yugoslavia mom sí my mom like I said earlier at the morning time mom sí mi ti lọ sí Yugoslavia ibi tó mọ̀ dáadáa ni torí àwọn ọmọ bàbá mi kàwé níbẹ̀ so ẹ tó fẹ́ pè wá àsìkò tí a máa ṣí phone line first come first serve ni bẹ́ẹ̀ bá pè wọlé àgbékọ́ọ̀lù yín +44 75
94050979 lẹ́ẹ̀kan sí tabarẹ́ tó fẹ́ support wa through safer to a ní láti ṣe kíni láti ṣe mọ́ internet yẹn kò ń ṣe ọ̀fẹ́ nígbà tó wá ṣe nísìn tí mo san deposit mo sọ fún wọn pé mo ń ṣe Yorùbá Nation o internet tí mo dẹ̀ lò tẹ́lẹ̀ kò dá o ẹ fún mi lọ́fẹ̀ẹ́ o owó ni owó la fi ń ṣe nǹkan mo bẹ̀ wá mo rọ̀ wá tẹ bá ń jù ní méjì mẹ́ta adodindi a ní kí èèyàn kan gbé gbogbo responsibility yẹn alẹ́ ni tó lè fún wa ní £10,000 alẹ́ ni tó lè fún wa ní $10,000 mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn ìyá wa kan ṣe bẹ́ẹ̀ rí tó ti fún wa lówó tó jẹ́ kìmí tàbí rí lò fún many things èmi nìkan kọ́ ni mò ń ṣe Yorùbá Nation ẹ jẹ́ káwọn platforms tó kù náà kọ́ request tó bá jẹ́ pé wọ́n wà in demand tó bá dẹ̀ wà in demand tó yẹ pé ọkọ̀ fẹ́ máa ṣe ká join video ká sọ̀rọ̀ ìyẹn náà wà okay èmi fẹ́ prepare that's why I've come on the ground láti fọwọ́ kún àwọn tó jọ ń ṣe èmi dẹ̀ fi wà journalist lèmi wò jẹ́ fi wọ̀n ẹ́ the last trip mi ni mo gbé dé lágbára Ọlọ́run láti ṣe máa ń káàkiri torí mo sọ fún ẹ ó wúwo bí irin ni journalist máa ń gbé nǹkan káàkiri ni torí tó bá ń travel ní tó bá ń lọ sórí orí dọ́kọ̀ sí lára press so tí bá wọ̀ nísìn tí bá gbé wọ̀ báyìí nísìn àbọ̀rọ̀ mọ̀ yẹ ìgbọ̀ jẹ́ àwọn kò lè rí ara wọn kọ́ta máa lò abájáde ní gẹ́gẹ́ bí pressman press gbọ́dọ̀ múra dáadáa fún tó ń bọ̀ Yorùbá Nation going back àwọn gbélé sára wọ́n náà ṣàmà ń rí àwọn Al Jazeera báwọn mo ṣe rí ní ìsìn múdà láwọn security man we not playing ó rẹ̀ pé mo wá ṣeré mo náà ibi ò ṣeré ṣeré rárá so bó ṣe wà nìyẹn so ilé ní ti olóyìnbó wà wá lọ jẹ àmàlà tewédú ìyẹn wá jẹ́ tìsàlẹ̀ àwọn bá pẹ́ntì ní wọ́n mi pé ìwọ ni bàbá ètò ṣe nítorí Ọlọ́run so ẹ ràn wá lọ́wọ́ ẹ jẹ́ ká gba call tàbárẹ̀ tó fẹ́ pè wọlé ẹ jẹ́ ká máa pè wọlé mo kí gbogbo alẹ́ nǹkan sí a ní ṣe lásán àṣeyọrí lájọ máa ṣe ẹ tó bá dáa ní délẹ̀ lérí ni kò ní bá wa débẹ̀ láṣẹ Èdùmàrè. Let's go with the calls and let's start taking calls. Yoruba Nation, no going back, no retreat, no surrender. Yugoslavia break. The war did not end. Nigeria ma break. Bó fẹ́ bó kọ̀, Nigeria ma pín. Bó fẹ́ bó kọ̀. Ẹgbọ́n sókè Bishop. Àgbọ̀n dáadáa kí ló ṣẹlẹ̀? Okay. Ó bẹ́tà ní sin ẹ bá gbóhùn sókè à ń gbọ́ yín sá. Okay. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá ní ilé àti ìdá àkúrà everywhere. Àlàáfíà Ọlọ́run á wà pẹ̀lú wa o. Ilẹ̀ Yorùbá, orílẹ̀-èdè Yorùbá dáhùn nípa àtẹ̀wá lọ́wọ́ ẹ̀jẹ̀ lẹ́dùnmáre. Rálì tó pọ̀ lórí rálì tó pọ̀, àwọn èèyàn wa ní láti prepare o. And most especially òpórí àwọn sọmọ àwọn ọ̀dọ́ tọkẹ jẹ pé àwọn ni ó ń gbé Yorùbá Nation sórí wọn mọ gravity ohun tó pọ̀ àti ohun tí wọ́n fẹ́ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọkọọrù kan fẹ́ kàn ṣe rally ni then you have to prepare kò ṣe tó bá dìgbà ẹni ọmọ ní pé àwọn ọ̀sọ́ fún àtúndé ó máa ṣe kí báyìí. You have to panic capacity, prepare for stretch 4 months. To panic capacity, prepare for stretch 4 months. To panic capacity, on lálẹ́ advice ẹ wípé lọ lo ọ̀sẹ̀ 1 week o nǹkan tó lè láṣẹ fún 1 week. 4 months to panic capacity tètè ìlọgún nǹkan tó mọ̀ wípé o ní lálàṣí lọ máa.
look at the sky and generate electricity for you in the night when everything is dark, because there is from 100%, not 75%, 100% probability that your electricity grid will be shut down. So if you will be able to have access to something that will give you light in the night. So they call then if you have so we are talking to everybody, either poor or rich. So you want to support rich, the capacity, law install solar here. Ìjọba Nàìjíríà fi 10 billion lọ install solar Abuja. They know what is coming for them, and they are prepared. So even like gbogbo Nigeria bá máa shut down Aso Rock and everything, ibi táwọn gbé wọn máa ní iná free light iná máa wà ń bẹ̀. They will not depend on national grid of Nigeria. So ẹ̀yin tẹ́ prepare ni ìyá máa jẹ. Then wọ́n lè máa sọ fún yín pé wọn ò kíá lẹ́yìn náà lẹ́ ń jẹ̀yà. You and that time you don't turn back and face the Yoruba nation agitator say Yoruba nation agitator ló dá wàhálà lẹ̀. Ẹ̀gbìn àti wàhálà ò sí lẹ̀ fún yín. Go and watch the video. There is already war in Nigeria. Go and watch the Benue video. You will know wípé ogun ti ń jà nínú Nàìjíríà. Nítorí pé ìwọ ṣì wà ní ibi tá àlàáfíà wà. Ogun yẹn ń bọ̀ wá bá. Yorùbá ló sọ wípé igi gogoro má gòmí lójú òkèèrè láti wò ẹ tó wò lókèrè ẹ sinmi síbẹ̀ ni ó máa gún ẹ pa síbẹ̀ yẹn. And wọ́n ní ogun àgbọ́tẹ́lẹ̀ kì í parọ́. Yorùbá náà ló sọ pé arọ tó bá gbọ́n ni. Because gbogbo ẹ tó dé á ti máa rá lọ. Bọ̀ ẹ̀yin ò fẹ́ rá. Very complacent ní òrírú àwọn ẹ̀yà Yorùbá lù ti ra ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa níyè. And stop depending on any leadership, ọba ni, politician ni. Stop depending on them. Àwọn yìí wọ́n they are the problem of Yorùbá land. Ẹ̀wọ̀n tó tún ṣẹlẹ̀ láàrin ọba tó ṣẹ̀ṣẹ̀ yìí sọ pẹ̀lú àwọn tó rìlé pẹ̀lú Ọọ̀ni of Ifẹ̀. Ẹ̀wọ̀n ọba tó ṣẹ̀ṣẹ̀ yìí sọ behaving like thug. And it came from Canada. Is that how they behave in Canada and all that? Nítorí ẹni I don't 100% blame àwọn tó sọ wípé tàbágbó orílẹ̀-èdè wa wọ́n máa eradicate that position of traditional rulers. Because maybe to them they see àwọn tó wà bẹ́ẹ̀ wọ́n ti bastardize it of no use. So let me put that aside. That is one. Go and get means of something that will generate electricity for you. Now, Yoruba nation has got anything financial, economic, independence of Nigeria system ready. Yoruba nation has gotten anything the administrative system independent of Nigeria ready. Yoruba nation has gotten security and all the things that pertain to saving our lives independent of Nigeria ready. But the social and the civil is your responsibility. And that's why we are educating you. We are not the ones that will buy food for you. We are not the ones that will buy water that you will drink and the one you take to bath. We are not the ones that will help you to recharge your phone. The entire people. So what that means, we have to educate you on what you need to do to be independent of Nigeria because of what is coming. If not, wọ́n ní tó bá bá mú ni ẹ̀yìn ilẹ̀ máa tó bá lọ jẹ́ ilẹ̀ máa jẹ̀yà, and it's not bẹ́ẹ̀ ilẹ̀ máa jẹ̀ àwọn tí ò gbọ́ràn ló máa jẹ̀yà. When God told Moses, go and meet Pharaoh on a diplomatic level, let my people go. The Pharaoh refused. Instead, he kept killing them. This is exactly what is happening. So nígbà tí Moses dẹ̀ lọ bá Elédùmarè yìí pé kò gbọ́ ó ṣíṣe ló pa àwọn èèyàn wa Elédùmarè sọ fún pé mo mọ̀ wípé kò ní gbọ́ ó ní wà yìí o nǹkan tí máa sọ pé kó lọ ṣe yìí ó ní by force by fire ó máa gbọ́ wọn bí bàbá lápò ẹ̀dá ó máa gbọ́ tẹ́lẹ̀
tí mo ní kó tí tó máa lọ ṣe yóò máa gbọ́ ó ní àdáta máa tẹ̀ wá ṣe lọ́kàn lé títí tó máa fẹ́ parun. And what is that? Ó ní angel of destruction ó máa wọlé sí wọn ní jí gbogbo àwọn àkọ́bí wọn gbogbo ọba pátá ló máa padà nù. Ó ní gbogbo you people kind of people kọ́ lọ fi àgbo ṣe tutù kọ́ mú ẹ̀jẹ̀ ilẹ̀kùn lé wọn. Ó ní when that angel of destruction is passing tó bá ti dé ọ̀dọ̀ tí tó bá ti rí ẹ̀jẹ̀ yẹn ó máa kò yín orí it will bypass you. Àwọn Júù kan tó jẹ́ ọmọ Israel wọn ò obey now maybe because Bible did not expatiate to that wọn ò obey wọ́n dẹ̀ kú pẹ̀lú àwọn ará Egypt. Àwọn ará Egypt kan in a social level wọ́n wò pé kí làwọn ọmọ Israel lè ṣe ẹ jẹ́ kára náà lọ pàṣẹ nínú ẹ̀jẹ̀ wọn káfíńkù wá di lé wọn and they were saved and they were Egyptians and they were saved. So we are giving now information to you now wherever you are. Bóyá ẹ̀jẹ̀ ẹ̀ di àbẹ̀jẹ̀ òdì listen and take cognition to this and take action. Either it will be true or it will not. Take action and listen and take action so that you can be saved. Instruction lásán ni Ọlọ́run fún Noah wípé there is delusion coming and water will flood the whole earth. Òjò tí rọ̀bì nígbà yẹn o. Instruction kan sọ fún mi pé you just go and create a big ship, build a big ship, and anybody that obey you will enter that ship when the rain starts falling, because the rain will not stop, it will flood the earth. Rally tó ń bọ̀, it will not stop until we take our Yoruba nation. Bóyá wọ́n máa pa gbogbo ìran Yorùbá ní abẹ́rẹ́. Tó bá ku àwọn mẹ́wàá péré àwọn mẹ́wàá ìtaná máa wà wọ́n á dẹ̀ fà á máa ṣòro. It will not stop until we take our Yoruba nation. So this one is not wípé àwọn akẹ́kọ̀ọ́ ṣe rally ẹgbẹ́ náà flash ta ẹjọ́ ẹ̀jẹ̀ kìíní kan. We are coming now to declare and to claim our sovereignty and self-determination right. And we know Nigeria as a murderer, as a terrorist government, and bí eku ní tọ́ba bo ẹran sóye pápẹ́ eku, no matter how the rat know that this is pápẹ́, you will still go there until the pápẹ́ will trap the rat. So Nigeria government is like that, it's like a rat. Wípé wọn ò ní àtàkì yẹn ẹtùtù ẹ̀dànù wọ́n máa àtàkì bẹ́ẹ̀ ṣe jáde. Now wọ́n ẹni tó bá àtàkì ọmọ àtàkì òun náà. Ìwọ police kill one Yoruba nation, they will kill that police and kill the family member. If one army, you know that you are a Yoruba person and you are army, you are in any Nigerian military, they now send you out to kill a Yoruba citizen. If you shoot one person and he is dead, we will track you and track your family member and you go for it also. It's not a threat. It's not a threat. But we know that you people, the Nigerian government is a murderer. This is different from ENSA. This is different from ENSA. So you as a citizen go and get a means of free electricity. Buy solar. Nigerian government say buy the solar anything and I will reverse. What you buy the solar one hour or not is solar. Solar tí náà ti ń tán ṣe kí ẹnìkan kò rí méjì Nàìjíríà níta. Àkọlọ́pọ̀ owó ra solar láti ṣe Singapore àbí ìlú olóba àwọn bíi 10 billion. Wọ́n gbé sórí lọ. A nílùú mùjẹ̀mùjẹ̀ ní ìlú yẹn ìlú tí ò fẹ́ pọ̀ dáadáa. Wọ́n fọ́ aráàlú náà. People are paying estimated bill for darkness. Common Benin Republic that they are giving light, they have 24 hours light. The people are taking alternatives by buying solar from China and installing their houses. The government that is not giving them light is banning solar. And is using money to go and install solar in Abuja. And you think that you have a government. You are a fool if you think you are standing for Nigeria. You are a fool. And you will die like a fool. Wherever you are, either home or in the diaspora. So number two, go and move your financial assets. Naira, the
away from Naira. Go and move your financial assets away from Nigerian bank, Naira. If you don't, when somebody the well loan here for life, it doesn't matter millions you have, what the loan here, because it's not sure that they're not even be stand by the name Nigeria. See that they about the poker. It doesn't show, and we were not sure. Maybe they will decide to spend Naira because they are aligning with Niger. In the north, even the Fulani himself, they are aligning with Niger to run the economy with the Niger, Burkina Faso, Mali. They are moving out of ECOWAS. So nobody is spending Naira. Biafra is not spending Naira. They have Biafran dollars, Biafran pounds that they want to say. We are spending Yoruba, and we have at least 5 banks that are Yoruba nation indigenous banks spending Yoruba on a virtual network. Call any one of the different 5 banks. We have our BE, we have ABC, we have Oduokun, we have KAO, we have Home Mission. Go and call any one of the customer care, open Yoruba account, move your Naira into the Yoruba, or wherever you want to move it out from Nigerian banks. But we know we are taking measures as an alternative to save your financial assets, so that you will not say that they take this kind of thing, they didn't inform you before time. You have a chance to move your money from Naira, and the Yoruba can pay you in pounds, Yoruba can pay you in SEPA, Yoruba can pay you in euro now. So only US dollars, the American blog, even Nigerian Central Bank cannot pay in dollars. So you can only collect in crypto, dollar crypto, USDT. Then you will now convert it to fiat in US like that. So that's the alternative. So that's the you can call any of the 5. So number three is means of identification through your Yoruba bank account. Just like in Nigeria, they have BVN. Once you open a bank account, you do your BVN so that your account can work. It's a means of database and identity. The Yoruba banks have portal for FSSE, Financial and Social Security Code. It's a Yoruba nation means of identification for now, pending our NIN, national identity, or international passport is now registered by really one. But that FSSE through the Yoruba bank is only the means of identification for now. It's a code, and it's issued by a certificate once you have a Yoruba account, so that and it's verifiable in any of the 5 Yoruba banks. It doesn't matter where you got the FSSE from. You can verify it in any of the 5 Yoruba banks. You type it, it will bring your profile, and Yoruba Nation is on it. It will show your face, it will show your date of birth, it will show where you come from in Yoruba land, it will show your name, the way it spells out. So if you are not Yoruba person at that time, when they tell you are Yoruba person, they will say, what is the proof? Nigeria document will not be tenable. So it's only that you can prove, or any other means. So it's good for you to have it now. Then it has facial detective AI. If you are not Yoruba person, you want to do your FSSC, it will detect and disqualify you. So all that has been programmed already through your left eye, ẹ̀yọ̀jú ìkíná máa ń pè iris àbí kí náà pè ẹ̀yọ̀jú by the left. It will detect based on where you were born and were coded on the Yoruba land, even to Delta, coded it. So it will identify and disqualify you are not Yoruba person. So that's what you need to do that. So 1, get the means of free electricity. 2, move your
Yoruba nation. Number 4, buy food, buy garri, buy ejagbe, buy pure water. Don't say you don't have money. Buy pure water. Learn from the next day you start drinking water from bathing water. No, you be cooking it. At least prepare so that you can at least be convenient with a certain time. When you don't prepare, that's when you suffer really. When you prepare, you can manage yourself. Prepare, buy water, buy all these easy food like noodles, Indomie, Mimi noodles, all those things. Something that you can cook within 5 minutes, it's done. You eat. Or put in water, you eat. Put sugar, and all that. To buy all those things, spaghetti. So it is not the time that you want to cook big soup. No. You have to prepare yourself for short something. Because the gas is about or also flow, kerosene, to see the best that in Lovera. The time I did to them there, you won't be, except little street. Somewhere close around, so that you can see around. Montage and then in the street, look, the man for the day at over there, yeah, it's over short, chicken back so long, or jam closed up. Because in those that are not needed for this bigger market to bring things in. You should prepare. It's not 1 day, it's not 2 days, it's not 1 month, it's not 2 months. What is coming, you don't have idea. You don't have idea. Nobody is backing down with what is coming. If they kill us, we will kill them. So it's better in Tinubu go declare state of emergency ní gbogbo ilẹ̀ Yorùbá. Ìbáwọn bàbá yẹn ti lọ bá tán ní kò ṣe bẹ́ẹ̀ because wọ́n ti gbọ́ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. So ìjẹ́ gbọ́ngàn là ń dúró dè. So prepare for the worst scenario. If you don't prepare, you have yourself to play. Not Yoruba nation. Then number 5 is in your street or your community. Get security. Tó bá jẹ́ lára yín nínú community ẹ ló máa ṣe security náà ni get out àwọn landlord yín bẹ́ẹ̀ ṣe máa renovate wọn owó tẹ máa fún wọn or something you have to pay them or you have to prepare to remunerate them. It shouldn't be for free. And if you areas ọ̀dọ̀ tí yẹn wà bóyá is an estate the big law employ security company. Méjì lálẹ́ ni méjì lé ìdè àti mẹ́rin lálẹ́ méjì ìdè. Get security, prepare and pay for security in your area. Your street should have gate by now. Your street should have gate. Àti wọ́n street yín àti jáde ó yẹ kó ní gate. Tẹ́ ò bá ní ẹ lọ gbé ìgbésẹ̀ láti lo nǹkan tó lè dáná ní street yín àti wọlé so that nobody kọ́ lè kú gírì wọ street yín. At least ó tó di pé wọ́n invade the street yín or anything the contract ti ṣe alarm ó tó di pé ó sàdé ẹ̀yìn tẹ́ wà ẹ̀tọ́ ọkùnrin ní gbogbo ilé ẹ̀ náà lè jáde to defend yourself, defend your house. Security is not about weapons, it's about logistics. Kìí ṣe nípa èrò, it's not by crowd. It's about few trained that know what to do at time. Not untrained people. But command don't ignore. That's not security. So you should know what to do about that. So these are at least few tips that we can give you for now, and you are listening to us all around the world and in homeland. Go and prepare. Because over this area, thank you very much. Ketulo Bishop, a couple of questions. Yeah. About emphasize, Lori, these protecting our financial services in any part of the world, even T1, a beautiful country, it is also the responsibility of the government to protect the finance at the assets and we are seeing that in the US, in all European countries. Kí responsibility ti bàbá Akíntóyè ni láti prepare ọmọ Yorùbá pé nígbà tí bàbá ti ní a máa jáde fún rally tí a dẹ̀ ti wà wẹ́ẹ̀ pọ̀ ti ní rally ń bọ̀.
how much more does Baba need to inform our people about their financial capability? Fáwọn tó ní àtàwọn tó ní. It's everybody's responsibility, not Baba Kitoye. And it's a choice. It's a choice. We are not yet government yet. So we are not forcing anybody. Baba Kitoye is not forcing anybody. Okay, that's it. Including the FSSC, the certificate identity, is a choice. But over the you will know where is that identity one. You know that is compulsory. Okay. So, but for now, we can't force you. All right. But we have advised you. That's it. So we're advising our Yoruba people. Now, Yelobe, share responsibility tàwa ni pé ìtura fẹ́ jáde nísìn, a gbọ́dọ̀ provide oúnjẹ fún gbogbo èèyàn. No. Nobody is providing, except if you are in a group that is given an assignment, and that group is obliged in your own arrangement to make preparation of feeding for you. For you that you are citizen, stay in your house now. Stay in your house. Stay in your house. Ọlọ́run máa pèsè fún yín o. Ṣé ìdílù bá ń jagun? United Nations máa fún yín lóúnjẹ. Àwọn tó ń sá lọ ní Benue yẹn ṣé wọ́n ń rọ́bì oúnjẹ? Tí gbogbo àdàmú yìnbọn gbà tó ń sá lọ ọmọ bí tó máa sá lọ. Ọmọ bóyá Kogi náà máa sá lọ, bóyá Abuja, ọmọ bí tó ń sá lọ, ọkọ̀ gbọ́mọ wọn sá lọ. Ní Benue nínú Nàìjíríà, you don't know that Nigeria is already in the war. Àwọn àjòjì wọlé, àwọn ìjọba, politician ìjọba wọn lọ gbé àjòjì ara ìta kó máa para ìlú. Hey. And you are still talking that country is a country. Hey. Wọ́n bọ̀ wá báyìí ẹjọ́ kò díbẹ̀. Ẹ mẹ́kún sun dáadáa, Yorùbá kún mẹ́kún sun ọ̀rọ̀ ọba àkọ́jọba náà ń ṣe kiri. Gbogbo àwọn ìṣèjì tó ti gbà bọ̀dẹ̀ fún Fúlàní. Wọ́n á jí àwọn nǹkan ní Yorùbá, àwọn nǹkan ìṣe Yorùbá. Wàhálà ti yín nìyẹn. Bishop, the last one, France 24. Yeah. This is one of the European news network. Níjọ́ márùn sẹ́yìn, wọ́n ní gunmen kill at least 56 people in central Nigeria. Kí ló dé táwọn Europeans yìí wọ́n mú ẹ̀mí tiwa ẹ̀mí tọmọ Nàìjíríà, Áfíríkà lókòókòdùn tó bá pa èèyàn kan kódà ọ̀rẹ́ mi Napáṣẹ́ tó bá mú ọ̀bẹ dání lásán tó bá ba ẹ lọ́wọ́ ẹ ní London ní UK ọ̀bẹ pé wọ́n kọ̀ rí ọ̀bẹ lọ́wọ́ ẹ tó ń ṣe ṣẹ́ẹ̀fù ó kọ̀ mú ọ̀bẹ dání Bishop ìyẹn lè ṣọdún méjì wọ́n wá pa ẹ̀mí 56 UK Prime Minister ò sọ̀rọ̀ America Trump ò sọ̀rọ̀ German ò sọ̀rọ̀ Indian ò sọ̀rọ̀ attacks believed to have been carried out by nomadic cattle herders. At least 56 people in the central Nigeria in one night. Ṣé lóòótọ́ lógun yìí ń bọ̀, Bishop? Now, okay. Mo ń gbọ́ yín sà. You are a journalist. You are a learned person. Now, it's not the responsibility of the Western nations to include. That will be in international law. What in every sovereign country has right to do with whatever he wants to do within his country is fine. So any country intervening is like intruder. It's like intruder. Ẹ wo àwọn tí wọ́n tẹ̀lé àwọn ọmọ Congo, àwọn CIA tó tẹ̀lé àwọn ọmọ Congo lọ invade Congo gba ẹ̀tọ́ mú. Now Trump ṣẹ̀ṣẹ̀ ń gbà wọ́n lẹ̀ ní lọ́wọ́ Congo. And I think they have reference for America. That's why they didn't kill them. They put them in prison. Trump has to bail them out now. In an international relationship, no ṣẹlẹ̀, don't be free one for America. Now, an Africa ló máa kọ́kọ́ respect rẹ̀, alátakò máa respect wọn. If Central America did not respect its citizens, so what
work that I in Yoruba to respect Central America, Central Africa. Ṣé àwọn íméjì Nigerians kan rí lórí social media àwọn Fúlàní tó bá màlúù sùn táwọn Amẹ́ríkà ń wò yẹn Nigerian passport no. So that's why we are fighting for our identity. That we are not saying with this ill-minded people from the north. So we have to respect ourselves first, treat ourselves with dignity first, then our lifetime will respect us that way. So it is not the fault that Britain knows or you know better. But tó bá jẹ́ pé ọmọ Britain kan wọ́n pa lára àwọn tó pa yẹn wàá ṣe Britain máa ti dé. Tó bá jẹ́ pé ọmọ US kan wà lára àwọn tó pa yẹn ní Central America wàá rí pé US máa ti dé. Ṣé àìmọye àwọn máa ókè wọ́n pa ọmọ Nàìjíríà kan ní US. Obìnrin yẹn ó lọ wọlé neighbor ẹ̀ ó rò pé Nàìjíríà ló ń wà. Ó gbọ́ ariwo ọmọ ẹ̀ tó ń ṣeré pẹ̀lú yẹn ó lọ wọlé neighbor ẹ̀ pé kí ló ṣẹlẹ̀ obìnrin yẹn kàn wọlé ó mú kàn jáde ó fáyà ìṣègùn. Nígbà tó lọ sí kọ́ wọ́n ní ìlà ní ìtúdà inú ilé. Nigeria government is not right to that issue. They didn't say anything. Okay, love there. So what do you expect? Can an American die in Nigeria and America? They will send diplomats here. We pay kilo shell. That's why we want to come out from Nigeria. We are not the state. We are not part of this set of the fish brain people. Àwọn kóró gbogbo àwọn olórí ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀ gbogbo wọn ẹ̀rọ máa lé dànù àtọ́gbà àwọn àtẹ́bìtì gbogbo pátápátá la máa lé dànù. A bá fẹ́ ta bá yan pé a máa choose ọba throne wọ́n máa tún gbogbo ọba yan ni. Thank you. Ẹ ṣe gan ni Bishop. Tó ẹ jẹ́ ká take calls ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹ jẹ́ kọ́kọ́ jẹ́ kí grandma wọlé ẹ̀gbọ́n mi ní Dallas ẹ jẹ́ ká fún àwọn ìyá wa ní privilege ìyá wa tó fi bá wa sọ̀rọ̀ yìí àwọn ìyá tó ní làákàyè tí wọ́n máa ń wálé láti Amẹ́ríkà ìyá yìí ní gbogbo ìgbà láti jọta tí ṣe Yorùbá nation wọ́n ní kí ni wọ́n ṣe nínú community ẹ̀ má dúró de bàbá kí tó yóò lè wà everywhere Ìgbòho lè wà everywhere grandma mọ́mì ẹ̀yin ni ọ̀rọ̀ kàn báyìí gbogbo ìgbà náà lẹ ti ń bá wa sọ̀rọ̀ tá à ń gbọ́ but aláìgbọ́ràn lọ́mọ Yorùbá à kì í gbọ́ràn gbogbo nǹkan náà rẹ kíkó ti bá wa sọ lórí ètò yìí láti bí ọdún 4 à ń gbọ́ràn àmọ́ ilé tó ń bọ̀ yìí ṣé lóòótọ́ ni mọ́mì ẹ bá wa bá àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀ mọ́. mo kí gbogbo ilé mo kí gbogbo ọmọ Yorùbá tí wọ́n gbọ́ mi. wọ́n ń gbọ́ yín káàkiri àgbáyé lórí Koiki Media wọ́n ń gbọ́ yín kétékété. kò sígbà tí èmi bá ń pè tèmi ò kì í fẹnu bà pé ó dìgbà tí kálukú wa bá mọ iṣẹ́ tí a gbé dání. torí fún kí ni mo sọ ńgbà kan pé gbogbo wa ìlú ọ̀tọ̀ọ̀tọ̀ la ti wá. mo wá bi kálukú wa léèrè nígbà yẹn pé ìjà tiẹ̀ ti léèyàn 2 mẹ́ta sí ìletò wa ìwá tá a tiẹ̀ ń gbọ́ Koiki lójoojúmọ́ tá à ń gbọ́ àwọn lédìké gbogbo ẹ̀ kò tẹ́lẹ̀ tá a kì í patrol. tọ́yẹ tá a bá ti rí notification báyìí à ń wọlé sọ́dọ̀ wọn nìyẹn ǹjẹ́ gbogbo nǹkan tá à ń fetí ara wa ń gbọ́ gẹ́gẹ́ bí ìwàásù yìí ǹjẹ́ àti ẹ̀gbẹ́ ìgbésẹ̀ lé lórí bí? ní 1993 mo torí CAC ní mí mo bá wọn ṣe ẹgbẹ́ akọrin a fẹ́ ṣe àjọ̀dún ní bàbá wa kankan gbórin yẹn jáde ó kọrin yẹn àwa tí wọ́n kọ́ lórin àwa wojú ara wa pé a fẹ́ ṣe àjọ̀dún kí ni bàbá yẹn ń kọ́ wa orin yẹn lọ báyìí pé Jésù sọ̀kalẹ̀ wá tún Nàìjíríà ṣe orílẹ̀-èdè wa yìí ó ti wá dojúrú ọ̀gá ń gorí ọ̀gá níbẹ̀ kò má sí àtúnṣe ìpìlẹ̀ má ti dàrú òwò lódodo dà torí àwa àyànfẹ́ ò tètè máa bọ̀. nígbà tí mo wá ń gbọ́ ìwàásù Koiki tí mò ń gbọ́ ti Lady K mò ń gbọ́ ti Mike mò ń gbọ́ ti gbogbo yín pátá mo dẹ̀ ti bá wọn kọ orin láti 1993 yẹn mi ò rí ìgbésẹ̀ kankan tí àwọn bàbá tá à ń pè yìí àwa tá à ń pè Muhammadu ni àwa tá à ń pè Jésù ni à ń pè é lóòótọ́ a gbàgbọ́ lóòótọ́ ṣùgbọ́n a gbé ìgbésẹ̀
Jésù ò ní sọ̀kalẹ̀ wá bá wa kó bá wa ṣe nǹkan tá a fẹ́ ṣe ní ìlú wa tàbí ní orílẹ̀-èdè wa. Muhammadu ò ní sọ̀kalẹ̀ láti wá bá wa ṣe nǹkan tí a fẹ́ ṣe ní ìlú wa tàbí ní orílẹ̀-èdè wa tàbí oníṣẹ̀ṣe náà. Bàbá wa àwọn Ògún bàbá Ọbàtálá kò ní fúnra ẹ̀ sọ̀kalẹ̀ wá láì jẹ́ pé a gbé ìgbésẹ̀. Ìgbésẹ̀ ló kù wá kù. Gẹ́gẹ́ bí bàbá tó ń sọ̀rọ̀ yẹn, ìgbésẹ̀ ló kù wá kù. Ǹjẹ́ a ti gbé ìgbésẹ̀ bí? A gbé ìgbésẹ̀ kankan. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé àwọn kan ṣì wà? Ìdojúkọ ara wọn ẹ̀ náà sì gbé ẹsẹ̀ lé lórí, tán sì gbé ojúlé, tán sì gbé ọkàn lé. Gbogbo nǹkan tí wọ́n ní ìkan sí méjì tán ní tó yẹ kán fi kóra wọn jọ, kán fi kó àwọn èèyàn wọn jọ, kán fi dojúkọ àwọn ọ̀tá, ara wọn náà fi ń dojúkọ. Ǹjẹ́ ó yẹ kó rí bẹ́ẹ̀ bí? Gbogbo nǹkan tẹ́ mọ̀ sí ara yín náà ló yẹ kẹ́ ti dojúkọ àbí kẹ́ ti dojúkọ àwọn ọ̀tá. Gbogbo ìhàlẹ̀ tẹ́ ń ṣe lè halẹ̀, tán bá ní kẹ́ halẹ̀ lè halẹ̀ mọ́ bàbá ń lè halẹ̀ mọ́ ìyá lọ́pọ̀lọpọ̀ nínú wọn ní Nàìjíríà bẹ́ẹ̀ yẹn. Tán bá rí ọ̀rẹ́ ń ta, àwọn tó ń wà ní ìsọ̀ mọ́tò ní lóríṣiríṣi ní ìsọ̀ ọlọ́kadà ni mo máa rí wọn bọ́ ṣe máa halẹ̀ mọ́ra, ṣùgbọ́n tí ọ̀rọ̀ onígbésùmọ̀ mi bá dé, wọ́n máa parẹ́ bí ewé mọ́ẹ́mọ́ẹ́ ni. Ìjẹ́ àti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ bí? Ṣé tí ọ̀rọ̀ bá wá ṣẹlẹ̀, ẹ jẹ́ ká ti bí ìdáná kíyèsí òògùn wọn ní ikú tó bá ti ń pa ojúgbà ẹni, ó ń pòwe fúnni ni. Ǹjẹ́ àti ẹ̀rọnú láti ìjẹta àbí àtàná ta ti gbọ́ pé àwọn gbésùmọ̀mí yà sí Benin Republic? Ǹjẹ́ kálukú wá ti ẹ̀rọnú pé kí ló dé tó fi jẹ́ Benin Republic ló kàn bí? Táwọn fi lọ bòmíì. Ṣé ẹ mọ̀ pé bí èmi ṣe rò ó sí láyé tèmi ni pé Benin Republic yẹn wọ́n mọ̀ pé tí nǹkan kan bá ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ibẹ̀ yẹn la máa sá lọ. Wọ́n wá lọ bẹ̀, wọ́n ti lọ jíbẹ̀ títí, wọ́n ti lọ míbẹ̀ títí. Látàrí pé kò síbì kankan tá a lè sáyà sí mọ́. Tọ́wọ́ ti mọ̀ gbọ́dọ̀ bí tá a máa gbà lọ nìyẹn. Ọ̀nà ilẹ̀ Haúsá náà wọ́n ti di ọ̀hún mú. Ìbọn náà tún fẹ́ dì mú torí àwọn èrè tí tó fi yẹ kẹ́ mọ̀ pé àwa nọ́ọ̀mìnì nìyẹn. Àgbàgbọ́ kí ni ò jẹ́ kán lọ sí kí lórúkọ ìlú tó wà ní tó tún fara pẹ́ wa nílẹ̀ Guinea. Mo ti gbàgbé orúkọ ìlú tó wà lẹ́gbẹ̀ẹ́ wa tí snow ti rọ̀ yìí. Cameroon. Tí snow ti rọ̀ níjàrún. Cameroon kí ni ò jẹ́ kán lọ sí Cameroon. Kán lọ pa gbogbo àwọn tó wà ní kán lọ pa gbogbo àwọn àmì tó wà ní Cameroon. Torí àwa pẹ̀lú Cameroon àfarapẹ́ àfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ àláàlà àjọ pààlà rárá. Wọ́n wá lọ sọ́dọ̀ àwọn tá a jọ pààlà. Àwọn ọmọ Ìgbò yẹn tẹ̀ ti block wọn níbẹ̀ yẹn mọ́mì, àwọn ọmọ Ìgbò ti block wọn ní gbogbo bẹ̀ yẹn mọ̀ fún àwọn bá wọn close ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ni Nàìjíríà lò nígbà tó jagun ní civil war. So àwọn Ìgbò ti unbundle ibẹ̀ yẹn so that kọ́ lè máa ní access pẹ̀lú àwọn Ambazonia torí Ambazonia àti Biafra wọ́n jọ lẹ̀ pọ́pa ní. Ẹ máa sọ̀rọ̀ lọ́mọ́ mi ẹ mọ̀ pé mo tẹ ronú rọ́bẹ ṣe ronú yìí nísìn mò ń gbádùn yín. Ṣé ẹ mọ̀ pé wọ́n ti yí wa kò, wọ́n ti lọ sókè, wọ́n ti lọ ojoojúmọ́ báwa ṣe ń jí lójoojúmọ́ náà ń dojú ìjà kọra wa, àwọn ń jí lójoojúmọ́ náà ronú pé báwo la ṣe fẹ́ ṣe ká máa kán ká àwọn aráabí ni. Kí ni a tún fẹ́ ṣe bó náà lè rí escape lọ́wọ́ mọ̀ pé Ìlọrin àwọn ti gbà lọ́rin bí ó tilẹ̀ jẹ́ pé àwọn kan sì wà ńlọrin tán ṣe tiwa. Ṣé Ìlọrin la máa gbà kọjá ni àbí ọ̀nà ilẹ̀ Haúsá tán ti dìmú yìí la fẹ́ gbà? Ibi tí a lè gbà náà tún ti lọ dìmú yẹn, tán ti lọ mì wọ́n jìgìjìgì ńbẹ̀ yẹn. Ibo la fẹ́ wá gbà? Ọ̀nà tá a máa gbé kí ní ìgbà Ọlọ́run ti ṣètò ẹ̀ sílẹ̀ fún wa, Ọlọ́run ti pílánì ẹ̀ sílẹ̀ fún wa. Kí ni àkọ́kọ́ ni mo sọ yẹn pé ohun kan tá a mọ̀ tá a fi ń gbógun tira wa yẹn kí ni ò jẹ́ ká fi gbógun ti àwọn aráabí ká ti máa gbógun tì wọ́n díẹ̀ láti inú ìletò wa lọ. Débi àwa tá a wà nínú oko wọn tún wá bá wa nínú oko, àwa máa ké gbàjarè bá àwọn gọ́ọ̀mẹ̀ntì tí ò tiẹ̀ mọ̀ bóyá à ń bí. Àwọn gọ́ọ̀mẹ̀ntì tó jẹ́ pé olórí ẹrú ni wọ́n tó jẹ́ pé ṣe wọ́n ti kọ́ lọ pílánì wa fáwọn. Tójú lórí ẹrú ni wọ́n tó jẹ́ pé wọ́n ti gbowó wa. Tí wọn ò bá kì í ṣe olórí ẹrú kì í ṣe àwọn ọ̀nàjọ plan pẹ̀lú sultan. Kí ni sultan wá sí Ọ̀yọ́ nígbà tá a fẹ́ ṣe ọba tiwa? Àwọn wọ̀nyẹn wọ́n ti fi ọwọ́ kun ọwọ́ lókè. Àwa la lè jára wa gbà wa la máa sọ pé rárá àgbà mọ́.
gbogbo bá a ṣe máa ń jókòó àti tí a ní ojú ọkàn gẹ́gẹ́ bí bàbá wa yẹn bàbá àṣà ṣe sọ àti ní ojú nínú ọkàn àti ní ojú nínú ara kí ló fa ojú inú ọkàn àti ojú inú ara yìí ọ̀lẹ ti pa ọ̀pọ̀lọpọ̀ wa kú ọ̀lẹ tó pa wá kú níbi pé kẹ́lòmíì jí nínú wa kó má lè gbéṣẹ́ kankan ṣe kó má lè rí oríro ẹlòmíì tó bá fẹ́ bá yàwó ẹ̀ sùn ẹlòmíì tó bá fẹ́ gbà fún ọkàn láti bá òun sùn ó sì máa dọ́dọ̀ cleric ó sì máa dọ́dọ̀ pastor ó sì máa lọ bá assembly tàbí rep tó bá súnmọ́. ẹ ti gbọ́kànlé nǹkan tí ò yẹ kẹ́ gbọ́kànlé ọlọ́run yín tó yẹ kẹ́ gbọ́kànlé ẹ̀ gbọ́kànlé àwọn tí ẹ dẹ̀ rò pé wọ́n gbọ́kànlé ọlọ́run tẹ̀yìn gbọ́kànlé kì í ṣe ọlọ́run náà gbọ́kànlé wọ́n ti kó yín sínú àpò. àwọn bàbá yìí dẹ̀ ń kígbe láti ẹjọ́ ẹ̀kọ́ ìkí ń kígbe gbogbo àwọn èèyàn kígbe ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ lọ́tún ó ṣẹlẹ̀ lọ́sì síbẹ̀síbẹ̀ ẹ mọ ìgbésẹ̀ tó yẹ kẹ́ ẹ gbé. ẹlòmíì nínú wa tí kóòkì bá ti jáde àárò pé múfì la fẹ́ lọ wò tí ò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. kí wá ní ìgbésẹ̀ tá a máa gbé nìyí ṣé kì í ṣe pé wọ́n kan irin mọ́ wa létí bí. ẹ jọ̀ọ́ mo fi ọlọ́run bẹ̀ yín ìbéèrè ni mo fẹ́ béèrè lọ bàbá tí ó ń sọ̀rọ̀ owó lẹ́ẹ̀kan torí ọ̀pọ̀lọpọ̀ ò mọ àti wọlé síbẹ̀ yẹn ìyẹn ìkíní ìkejì tó tún dàbí rẹ̀ àwọn kan rò pé kí àwọn bá ti kó owó yìí wọlé ṣé tí àwọn bá fẹ́ ná owó àwọn lè gbà á káwọn tún dá padà ìyẹn jẹ́ ìbéèrè tí èmi fẹ́ béèrè gẹ́gẹ́ bí nǹkan tó ń béèrè lọ́wọ́ èmi mo wá fi wákàtí mo fi bẹ gbogbo wa pátápátá ẹ jẹ́ ká lọ sí ìletò wa àwa tí a wà ní dàdúrà tá à ń fi owó ránṣẹ́ sílé lójoojúmọ́ tá à ń ṣèpò owó sílé owó tó ti ga lẹ́ẹ̀ni jẹ́ ti fowó sórí àkáǹtì mi ẹ̀ ń ṣèpò owó fáwọn Fúlàní. ẹ ń ṣèpò owó fáwọn Fúlàní yìí ni ẹni kí ni ìdí tèmi ti sọ bẹ́ẹ̀ àwọn Fúlàní ló wà nídìí ìsùlùdì change àwọn náà ní gbogbo báǹkì pátápátá tó wà ní Nàìjíríà àwọn náà ní access láti gbowó bó ṣe wù wọ́n àti lára àwọn ìdàkejì báyìí àwọn náà ní gbogbo nǹkan wọ̀nyí àwa tí ò ní nǹkan kan síbẹ̀ yẹn jẹ́ kò yẹ ká gbé ìgbésẹ̀ láti jára wa gbà àwa dẹ̀ ní ìkòkò ọbẹ̀ tó ń tọ́run àwa tá a ní ìkòkò ọbẹ̀ à ń gún iyán wa ọlọ́run má jẹ́ ká fi yán rulẹ̀ ọlọ́run má jẹ́ ká fi yán rulẹ̀ àti fẹ́ fi olóòtú wa ti fẹ́ máa fi yán rulẹ̀ sí i kí a máa fira wa sílẹ̀ fún wọn kán fọ́n gbogbo ẹ̀jẹ̀ wa mi ò fẹ́ kú àmàtí olóòtú wa mà ti fẹ́ kú tán ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ ká jáde kán bá ní ká jáde ẹ jẹ́ ká jáde awátá wà ní dàásúrà káà bá tiẹ̀ lè lọ ní ó kéré jù ní ìlú wa ní ìletò wa ní fíléèjì wa ní ámúlẹ̀tì wa ẹ jẹ́ ká léèyàn kan sí méjì tí a máa náwó lé lórí ẹ jẹ́ ká jìyà ká má bàa jìyà ẹ jẹ́ ká gbàwẹ̀ ká má bàa gbàwẹ̀ mo fi Ọlọ́run Elédùmarè mo fi bẹ gbogbo wa ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ tó tọ́ àti eléyìí tó yẹ ẹ̀yin olóyìnbó ẹ̀ pé nǹkan kan ní discrimination ẹ má jẹ́ kó wáyé láàrin wa mọ́ gẹ́gẹ́ bí bàbá àṣà ṣe sọ ẹ má jẹ́ kí nǹkan yẹn wáyé jẹ́ ká tira wa lọ́kàn ibikíbi tá a bá lè wàásù gẹ́gẹ́ bí nǹkan tí Jésù sọ fún wa ibi tó bá ti wàásù dé náà bá ti bá tiẹ̀ gbọ́n bàtà ẹ pẹ́pẹ́pẹ́pẹ́ kò kúrò bẹ́ẹ̀ yẹn ò ní kó má lọ wàásù Yorùbá nation bò bí ẹ má dẹ̀ jẹ́ ká ti sọ́kàn tó dìgbà tá a bá ti rówó pa tó lọ ṣe wàásù yìí fún ara wa ni kì í ṣe fún ẹnìkan torí ní Kóìkí ò gbé àpótí assembly kò dẹ̀ gbé ti rẹ́ẹ̀pù o gbogbo àwọn tó dẹ̀ ń kígbe wọ̀nyẹn náà wọn ò gbé àpótí assembly wọn ò gbé ti rẹ́ẹ̀pù wọn ò dẹ̀ gbé ti gọ́vnà débi tó ń gbé ti president ìjàngbara yìí gbogbo wa ni a lè máa fókàsì pé lágbájá ló gbọ́dọ̀ fún wa lówó kànáà èdè ló gbọ́dọ̀ fún wa lówó ẹjẹ́ ṣé tí àwọn ará bí bá wọlé tọ̀ wá sí àwọn nǹkan tá a máa ṣe tí a sọ pé àmọ́ ìgbésẹ̀ tá a máa gbé kó tó dìgbà yẹn ẹ jẹ́ ká ti gbé ìgbésẹ̀ yẹn. ẹ̀yin olóyìnbó náà lẹ́tún sọ pé prevention is better than cure. kó tó di pé ó máa di ọ̀rọ̀ kíkíọ̀ ẹ tètè jẹ́ ká ṣe ètò prevention kó ba lè dára fún wa ní ọjọ́ iwájú tọmọtọmọ.
Ẹlẹ́dùmarè á ti wà lẹ́yìn àrùn wà lọ́wọ́ Àmín, ẹ kú iṣẹ́ àmín. takuntakun Ọlọ́run á fún wa létí gbọ́ àti àyàgbà ṣe o. ọ̀rọ̀ àgbà rèé o ẹ rí i pé bí mi ṣe ń sọ ọmọ kékeré kàwọ̀ ní ọgbọ́n àgbà grandma ń béèrè àwọn ìbéèrè pé nílò ètò ìletò mi pé ní community ẹ gbọ́dọ̀ ní ẹni tẹ máa invest lé lórí òun ṣe pé Koiki nìkan lẹ máa invest lé lórí mò ń bọ̀ ẹ̀gbọ́n mi ní Dallas ẹ fún mi ní 10 seconds mò ń bọ̀ ẹ jọ̀ọ́ mo kí ẹ Ṣẹ́gun honorable mo kí ẹ dáadáa mo kẹ́yìn ẹ̀yin àyànfẹ́ ọmọ Yorùbá ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí wọ́n ní bàbá mi Idris ní Koiki how will international community come to rescue our foreign bloggers even that those that blog Iyabo Ojo Obi Cubana party they are spraying dollars ọ̀rọ̀ rẹ o mo kí Mr. Adébánjọ ẹ̀gbọ́n mi Olúwaṣeun ní gbogbo Dallas ẹ ti gbọ́ tí grandma sọ̀rọ̀ kílẹ̀ iná pé bá wa sí sọ̀rọ̀ tó wà lẹ́yìn mò ń gbọ́ mi ní kétékété ní gbogbo TikTok TikTok mi àwọn òyìnbó grow ẹ̀ ní tẹ́ bá wa grow ẹ̀ tó ní 1000 a máa ṣe live lé lórí a sì wà ní below 1000 but for now I'm compost video díẹ̀díẹ̀ ká lè máa fi monitor tó ń lọ lórí TikTok gbóhùn sókè ẹ̀gbọ́n mi ní gbogbo Dallas. So, like, I think it's like a month ago or 3 weeks ago, like a month ago or so, we discovered man Ashati Yoruba. So I called him, we spoke, and, I had wanted to even send this video to you, but thank God that you used that ability today. Sherry, my people. Also, I was going to touch me in videos, paper, you want to create a fear. Yoruba. In fact, I wanted to send it to you. Into what you were seeing the video. But they created fear in the Yoruba, and that was done by Britain. Fear here, according to what they say, something come on, that they are not ready. Tell you, now you have to show one important thing. You want to make a note. Only if it's all day. We will never get that. In fact, a lot of things have gone wrong with the balance, and it will continue to go wrong. And unless we start telling right here, there are thousands and millions of people that will never take us serious. They consider someone, awareness they will never accept it because they will never see. Mr. Koiki, there is a seed upon everybody in Nigeria. All our local people, all our young children, all our youth, there is a seed. Me, my politicians say you, there is a seed on them. Our pastor, Wanita, and our government somehow to the everyone that they want to do. Professor Banjaki to you saw 4 years ago, 3 years ago, 4 years ago, that movement is very big. And he said, Wanita, them as àwọn tó wà nínú ilé pẹ́ńtà táwọn ti ń kàkiri lórí Yorùbá ní tẹ̀ táwọn láti pẹ̀lú àwọn he was able to realize that so many people ó dàbí pé ọpọlọ wọn has been somehow affected maybe with the situation in Nigeria. So àwa tá a wà níta la máa save our people and until we start that rally that block everything let me tell you we will go nowhere. Now another thing is they are making, because the country is so bad, they are making small money from the internet now. Until that content, one block internet, is block nowhere. We go nowhere. Because everybody that we are in danger. We are in war already, but the war is not publicized. But one man in Panja war. And that was what I was telling our people. Tinubu ló lè ṣe wọ́n pa ọba Tinubu ò sọ̀rọ̀ ìyá ń jà àwọn èèyàn wa Tinubu ò sọ̀rọ̀ wọ́n kidnap ọ̀jájú ní Tinubu ò sọ̀rọ̀ àwọn pólítàjì gbogbo wọn ò sọ̀rọ̀ wàhálà ṣẹlẹ̀ ní ìròbì Tinubu sáré gbé statement nígbà because it's protecting Fulani, it's protecting the wishes of Fulani against those people. Tinubu and all the political, appointees and all Yoruba politicians, they are ready to trade our lives for their own personal benefit. So, if they are waiting on politicians on Tinubu on Baba, I've said it several times. Go
bá lè sọ fún ẹni tẹ́ ẹ fún ṣẹlẹ̀ ìgbà olè fẹ́ ṣe when did you need them I will kill them now so that I can get you is that kind of a person so forget about him forget about it we don't have any leader we don't have any elder we are the ones that will save ourselves and all Yoruba elite look at this man this man almost 100 years kilometer tó ń jà pẹ̀lú Afẹ́ Babalọ́lá. These are Yoruba sons, these are lawyers, almost 100 years. Ọmọ ìpè inú ẹrú ní ìran over. This Afẹ́ Babalọ́lá took 10 million pounds. Ó lọ fún school foundation kan ní UK. 10 million pounds. That money, he made it from Yoruba land. That money, he made it for him being a Yoruba. But that 10 million pounds, kò lè fún kó fi construct ọ̀nà sí Èkìtì. Tó bá fi construct ọ̀nà sí Èkìtì, ṣé orúkọ ẹ̀ máa parẹ́? But he said he is a slave. He is a slave, but he doesn't understand. Irú máa tó gbẹ̀rẹ̀ ní lọ́ọ̀yà ọmọ Èkìtì náà ni tó gbẹ̀rẹ̀ ní human rights lawyer tó wà lẹ́kọ̀ọ́. Bàbá kí lorúkọ bọ́ọ̀ tó ń bọ̀ òun náà all of them Fúlàní ṣé Fálànà no Fálànà kọ́ Fálànà Fúlàní okay sọmọ Èkìtì ní Fálànà 1999 constitution they read it their learned they know what that constitution entails but they could not talk gbogbo wọn wọn máa sọ pé àwọn sì gbogbo yẹn sì gbádùn wọn jẹun ní. Ìgbòho tó jẹ́ pé is more intelligent Ìgbòho tó jẹ́ pé is more honourable Ìgbòho tó jẹ́ pé is more useful Ìgbòho tó jẹ́ pé is more truthful he has more integrity than all of them he has more prayer he has more wisdom he has more integrity than all of them Ìgbòho knew that we need freedom. There is nothing that you can compare to freedom. Look at what is happening in America now. Look at what is happening in the world over. Everybody is protecting their people, they are protecting their land. Look at our people. And let me tell you quickly, please help me tell Baba Kitoye and Tipigo. You see this rally at this thing, we must be very quickly. You know why? See our generation was, see our back freedom. You see the people that are coming, even my own children. Them are still on their money by see Yoruba. You see our own children, you see coming generation, by that time, like at the five everybody. And let me tell you, we should not depend on rely on anything or anybody. I think one last one for you was the person that I know very well. I know his father very, very well. Baba Topi, his late father, was our neighbor. I know him very, very, very well, too. But I'm disappointed in everything that has been happening so far to be attended to. And what does that tell you? I think there is a spirit in Nigeria. And it's not like that, it's not like that, it's not like that, people's spirit come and start with the and take our destiny in our hands. But most of us, please, don't be discouraged. Don't be please, money will come out. You see, I tell you something. One man coming from California is an Awori man. I want to allow you back because I'm man someone. But he told me something that is physical, and there will be a lot of people like that. They just want us to start. Only Tabata to benefit film. Support. The thing is that people were not there. Everybody might. It makes the away and didn't want to come on. It's like they don't even believe. They don't even know what is going on. The government of Nigeria is intentionally covering the rights of me, my phone, you pick on you. So I think what you have said, for response and this, we will never get it. We must start this. We must start it. When we start it, everybody have hope. God bless you, my brother. God bless you. Continue your good work, and your name is forever written in the book of history. Thank you so much, sir. tó mo kí èèyàn wa bẹ́ẹ̀ abárẹ́ tí ó sì fẹ́ dá sí kó tó di pé a máa mú ètò wálẹ̀ díẹ̀díẹ̀ nọ́mbà tẹ́ ṣe lè pè sí òun náà ní studio number +44 74 044 05917 mo kí brother mi Abdulsalam Toyib wọ́n ní we need everybody to buy eye glass so we can protect our eyes from tear gas.
a lè afford ká fún everybody ní gbogbo nǹkan in tí wọn náà bá lè fowó ẹ máa lọ rà sílẹ̀ towards pé kó lè help ẹ láti enhance during the rally lọ rà sílẹ̀ so that kó lè wúlò fún ẹ àìtí ní à ń ṣe government tó lè fund everybody even Nigerian government gan mo sọ fún yín gbogbo ọlọ́pàá tó wà Nàìjíríà lénìí ní gbogbo Nàìjíríà 400,000 ni wọ́n Nigerian government kan ló ra uniform fún wọn àbí mo parọ́ nígbà tá a lọ sí Petrolex ọlọ́pàá yẹn sọ fún mi pé àwọn làwọn máa lọ ra uniform fúnra wọn mo ò believe ẹ̀ wọ́n náà wọ́n lè parọ́ fún mi ọlọ́pàá tó assign sí Petrolex níjọ́ náà kódà ó tún jẹ́ kó yé wa pé àwọn máa ń sanwó láti fi wà ní certain location ni ẹ̀gbọ́n mi yé ọlọ́pàá máa sanwó fún ọ̀gá ẹ̀ kó lè bá post ẹ̀ lọ síbi tí mùdùmùdù máa jáde so tẹ bá láwọn ọlọ́pàá tó kó in charge gbogbo àwọn olówó àwọn e-money Cubana àwọn gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀ ńláńlá yẹn wọ́n máa ń san return fáwọn ọ̀gá wọn kó má bàa post wọn kúrò because ó yẹ kó máa change wọn ní bíi every 6 months àbí every 3 months má farawé àwọn yẹn ti rí owó tiwọn wọn ò ní jà fún Biafra débi pọ́n máa jà fún Yorùbá o lè expect two face kó wá máa jà fún Yorùbá nation kí ni kan pẹ̀lú Yorùbá nation àwa Nigerians náà la sọ wọ́n di bọ́ tó dì out of the love that we have for them but àwọn ò care about the masses so this is about the masses this is about you and me so jẹ́ ká túbọ̀ lo káka àwọn more comment káwá tó padà lọ gbọ́ díẹ̀ nípa tí bàbá àṣà tí wọ́n ń sọ̀rọ̀ lé lórí nípa ìran Yorùbá mo kí gbogbo ẹ̀yin èèyàn wa bàbá mi Wàsíù Táíwò àrí bàbá wa lálẹ́ bàbá wa another money financial adviser àwa la ṣe ń fund Nàìjíríà bàbá mi Ọláyọdé Peter wọ́n ní mommy please ma if you call bàbá mi Ògúnlákayé to come and help you he will surely come to help you Ògún is not Jesus yes Ògún ò kì í ṣe Jesus but fáwọn tó bá pe Jesus ó ń jẹ́ fún wọn and you cannot stop it ṣe rí ọ̀rọ̀ criticism lórí Christianity àti Islam lè stop ẹ̀ nítorí pé àwa tá wà labroad ó lè kó tó bẹ́ẹ̀ ni mo sọ nílùú òyìnbó kó criticize Christianity àti Islam ó dẹ̀ ń gbé ní UK ó fẹ́ lọ ẹ̀wọ̀n nìyẹn so ẹ má jẹ́ káwa máa lò yẹn against pé torí a fẹ́ gba Yorùbá nation káwa máa takò mo rí àwọn tó jẹ́ pé ìjà kan ń jà nìyẹn but kò ń ṣèyẹn ló máa fún wa ní country let's respect the dignity of everybody and any religion that you want to practice. Mokishe honorable wọ́n ní Irish recognition which is in tíyàn lè lò ìwòrán bishop nsọlẹ̀ nǹkan yẹn Moki Mr. Ọláyínká ẹ jẹ́ ká túbọ̀ máa sọ fáwọn èèyàn wa there is no solution to the problem of Nigeria. Mr. Sunday Michael ní then they buy uniform by themselves o I didn't believe it. When I met this police officer èèyàn kan ti fún wa ní super chat ó dà pé ẹ̀gbọ́n mi sunu dùn ní lẹ́ǹkan ṣe gan ni when we talk about police officer in the whole of the country Nigeria ò lè fund wọn so there is no way we can fund everybody for everything kò possible mo kí ẹ brother mi arówólò gbogbo Nigerian military tó wà lẹ́nìí nínú Nigeria gbogbo wọn pátápátá they are not up to 400,000 300,000 ní gbogbo security tí Nigeria ní in terms of the Nigerian military the only difference is they have the weapon they don't have the bullets because owó tó yẹ kó invest láti fi equip wọn to the standard of the Nigerian army wọ́n ti kó jẹ ẹ jẹ́ ká gbọ́ bàbá àṣàlẹ̀ nǹkan sí ibi tí mò ń lọ nígbà tí bàbá wa Bọ́lá Ahmed ọmọ Tinubu dìde ní 3 years ago or 4 years ago tí wọ́n ń campaign káàkiri inú wa bí wọ́n gbà tí wọ́n dábẹ́ kúta wọ́n wá sọ ọ̀rọ̀ gbogbo sẹ̀ tí wọ́n gbé látẹ̀yìn wá wọ́n wá ṣe ìkarànsùn ìgbà tí wọ́n ṣe ìkarànsùn tán wọ́n tó wá ṣèrè mú wípé àwọn ò fẹ́ kí wọ́n tọ́jú àwọn èèyàn wọn lẹ́bọ
àwọn ò sì fẹ́ kí wọ́n fi kápá àwọn ọmọ ìtàn nígbà tí owó ní máa ń fọba jẹ wáyé tí òfin rẹ̀ jẹ òun ni wọ́n fi dàfẹ́tọ̀ wọn lọ́dún náà lọ́hùn wọ́n ka bàbá wa. mo kí bẹ́ẹ̀ ni òtítọ́ lẹ sọ kò sírọ́ níbẹ̀ ìṣẹ̀ṣe is not religion ìṣẹ̀ṣe is our way of life but wọ́n your way of life wá kúrò wọ́n gbé religion lé wa lọ́wọ́ but you cannot take our religion out of the context of Yoruba land today. ẹ lè gbé ẹ ò lè sọ fẹ́ni tó ń ṣe Christianity nísìn pé kó wá stop Christianity nítorí ẹ fẹ́ kó wá ṣẹ̀ṣẹ̀ ṣe. mo kí ẹ àlùkà ọlọ́run bá ń foríjì àbúrò wa tó ṣaláìsí nínú ilé tó dàwó ní Bágà just couple of days ago wọ́n ti sin ti gbàgbé pò ń wá sáyé. mo rí ẹ̀ńbẹ̀ mo fojú pẹ́rẹ́ brother mi ní gbogbo ìlú Ìbàdàn mídíà tó jẹ́ gbòógì Abiodun George. Nigerian politicians are using the Nigerian politicians using control media against us. Àwọn wo ni control media wọn? We know them. Tinubu fowó Lagos State ó fi build the TVC. So TVC rò pé ó lè suppress Yoruba nation. We need to fight back, to take back. Ẹ jẹ́ ká lọ gbọ́n tí à ń bọ̀ lọ́dọ̀ bàbá àṣà ìgé lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ ká tún fi lè ká fi jíjà ara wa. Some people will say, why will a pastor utter that kind of statement? Please go and fortify yourself. Because when war comes, I will drop my Bible. I will go and fight for my father's land. Ṣé tó bá yá ìwọ náà máa jà fún ìlú bàbá ẹ? Oríṣiríṣi ọ̀nà la lè fi jà fún ìlú bàbá wa. Ẹ jọ̀ọ́ má bínú. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lórí Instagram ọ̀dà wọn ti lọ. Àwọn ọmọ yín náà ló ń pè. Ẹ jẹ́ ká kọ́ ọ̀tẹ̀ gbọ́ kí ni wọ́n fi sáré sọ torí if not ó tún máa pè padà náà ni. Wọ́n ò ní jẹ́ kí program yìí lọ bó ṣe jẹ́ kó lọ. When did Christianity come into Nigeria? 1842. It came in 1842. Ló ṣe dé Nigeria. That was when it came in. Hello. Hello, Dad. How are you? You're right. How was school today? Kí lẹ jẹ ní school lẹ́nu? Ẹ́? Kí lẹ jẹ ni mo sọ mọ̀ ní kí lẹ ṣe kí lẹ jẹ? Sausage and what? And mashed potato. Do you like it? So, do you like it? Do you enjoy it? So what did you study in school today? And? Only maths, English, and what again? Okay, how's your brother doing now? Is he feeling better? Where is he? He's lying down. All right then. All right, I'll call you back later, okay? All right, love you. All right. Oúnjẹ ọ̀fẹ́ náà lọ máa jẹ. Lóòótọ́ àwa náà là ń sanwó. Ẹ má bínú ẹ̀yin tiwa lórí Instagram pé kọ́ọ̀lù yẹn ó wà interrupted. Now, kò tẹ́ ń ṣe lè rà fi gbọ́mọ. Mo fẹ́ gbé wa lọ sọ́dọ̀ Taore. Ní pẹ́ parí ètò because a ti lo 3 hours. That means we were very satisfied in the broadcast. Mo dẹ̀ dúpẹ́ pé tabanika join YouTube méjèèjì together. We had about 200 and this is 115, 132. But because ó wà split, ló ṣe look like pé kò kún. We are full in the broadcast today. Adúpẹ́ lọ́wọ́ ìtẹ̀ darapọ̀ mọ́ wa náà lórí Facebook. So tó bá di in 10 minutes, màá wind down so that tí bá dẹ̀ feel pé mo ní láti tún jáde kákọ̀ṣe díẹ̀ sí later on in the middle of the night. But I think 3 hours is more than enough
for a program kò sí nǹkan kan tá a tó fẹ́ máa sọ mọ́ ẹ kémi náà lọ wo Netflix kí n tún wo nǹkan tó ń lọ lágbàáyé kí n lọ capture gbogbo tó ń lọ Pope ilé ló lọ tarara ilé ló lọ ẹ jẹ́ ká gbọ́ Taore ká fi wind down tí bá máa padà wá màá kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ẹ má yẹ ká ṣe ìrẹ̀wẹ̀sì ẹ má yẹ kí ìrẹ̀wẹ̀sì mú wa ẹ má yẹ ká wò pé àkókò kúkú yé wa kò sí nǹkan kan tó yẹ anybody ọ̀nà àbáyọ náà ni kí Yorùbá dá dúró bó tó bá sì ń fi ọkàn sí Nàìjíríà látara tí politician sọ I love Tinubu àwọn èèyàn ń pè mí pé kí Tinubu kú kò sí tó kàn wọ́n èmi ò gbàdúrà pé kó kú but he has what it takes to divide Nigeria. Do I believe that he can do it? No. Mo ti sọ yẹn fún yẹn láti ìgbà tí Tinubu ti dé pé èmi Ọláyọmí Kóìkì o mo lè gbé ọkàn mi lé pé Tinubu máa fún wa ní Yorùbá nation kódà àwọn tó ń béèrè fún restructure kò guarantee so kí wá ní babambari ẹ̀ kí ni babambari kí la fẹ́ máa pọ́nlé kí la fẹ́ máa tọ́jú ẹ jẹ́ ká wá dábòlẹ̀ ẹ jẹ́ ká jọ look àlùkà èmi wà ń lé but àwọn ìyá wa kan wà wọn nílé wálé àwọn kú wa kan wọn nílé wálé for whatever reason àwa ta lè dáàbò ẹ jẹ́ ká dá sílẹ̀ ká tún ṣà olóyè nìkan kọ́ ló fẹ́ ṣe àwa náà gbọ́dọ̀ fọwọ́ kún kó lè ṣeé ṣe bàbá Kítóyè is 90 years old bàbá Kítóyè lè wà níwájú rally àwa la máa wà níwájú rally bàbá Kítóyè a máa fàdúrà tiwa lọ ni àwọn bàbá Kítóyè náà ti ṣe tiwọn rí tẹ́ bá rántí pé bàbá Kítóyè máa ń sọ̀rọ̀ nígbà wẹ́ẹ̀tẹ̀ àdẹ gbàdúrà pa fẹ́ jó kankan o bọ̀bí ṣe sọ bọ́lọ́pàá bá pààyàn ọlọ́pàá yẹn náà máa ní reason pé àwọn èèyàn ní kí yẹn máa sọ délẹ̀ ni bíṣọ̀pù tẹ̀ lámọ́lẹ̀ tán délẹ̀ ọlọ́pàá tó bá pààyàn èdè jẹ́ kí n sọ ilé ìfẹ́yàn ọmọ wa tàbá ti jáde fún rally from that day tá ti jáde fún rally nobody can be arrested torí mo mọ̀ pé àwọn kan bẹ̀rù pé tá bá jáde nísìn ṣé kò ń ṣe pé níjọ́ táwa bá ti jáde pé a ti jáde fún rally kò sí ọlọ́pàá kankan tó ní right láti arrest wa tá gbọ́ pé station kan wọ́n arrest ọmọ Yorùbá kan ní station kan ní any part of Yorùbá land a máa mú àwọn èèyàn lọ sí station yẹn àádẹ́ nìkan fún wa dáhùn nìyẹn kọjá ká máa lọ kákọ̀ rọra dé mọ́bẹ̀ níṣẹ́ kankan fún station yẹn àkọ́ lọ request because mo jáde èèyàn kan kódà kó jẹ́ the most highest prison nínú Lagos state ni à ń lọ gbà wọ́n jáde nobody would kó tẹ́ ní sí time yẹn kò ní sí time kò fi arrest anybody kò ní sí time torí àní lajú wa sílẹ̀ pé wọ́n mú èèyàn kan lọ pé wọ́n mú lọ bí baálẹ̀ kan bá point sí ẹni ọmọ kankan pé àwọn suspect àwọn ọmọ yìí baálẹ̀ yẹn gbọ́dọ̀ fi àdúgbò sílẹ̀ fún wa tí ọba kan bá jáde pé wọ́n lọ kéde orò máa jáde kí ẹ wọlé lọ púẹ́ ìrọ̀lẹ́ pa àlọ́ anywhere orò gbọ́dọ̀ jáde ká tó ṣe rálì ni orò kankan gbọ́dọ̀ jáde ẹ̀yin ará Èkó ni mo bá sọ̀rọ̀ yẹn o torí gbà yẹn lẹ́ máa ń fẹ́ gbé orò kan jáde púẹ́ orò kan bá jáde àjọ máa kọ lóra wá ní pẹ̀lú orò yẹn torí rí orò fi pa Fúlàní gbogbo eléyìí is just to tell us ẹ̀yin tẹ́ fẹ́ jáde pé séèjì tá a máa ti jáde fún rálì a ti wà ní ẹmọ tó máa ń pè ní ṣe ṣòfé lọ́ máa ń pè àbí a ti wà ní free tá a bá ti jáde fún rally is more or less like pé àgbọn kankan mọ́ tí gọ́vnà kankan fi sọmọ́ nìyẹn gọ́vnà tó bá fẹ́ sọ̀rọ̀ á communicate pẹ̀lú bàbá Kítóyè ní Kútọ́nù á lọ máa communicate pẹ̀lú bàbá Kítóyè bí communication dẹ̀ ṣe máa jẹ́ ni pé a fẹ́ gba country simple as that kí gọ́vnà máa gbóhùn sókè so ṣe lè rí pé ọ̀rọ̀ rally yẹn kò ń ṣe a small thing and we are going to stretch out a lè wà lójú kan a máa stretch out ní that is how it's meant to be 191 local government each local government gbọ́dọ̀ jáde so ẹ jẹ́ ká kọ́ gbọ́ Taore ká lè end the broadcast ní kíákíá. Our country has long been in a very complicated system. Most of you who are young like me, we were born into this system. Muki Aziz Badeshire. But that's not what can allow Burkina to thrive.
Because in this situation, there are only two cases. Either we accept to fight or we remain slaves forever. I told you once, there are those who are slaves in their minds. They can only serve their master. And those people try every time to manipulate you. You must advise each other. Because every situation can be exploited by these enemies of the nation to try to discourage you, to demotivate you. So, you must advise each other and not pay attention to certain remarks, even on some media. Not everyone is obliged to be patriotic. You are the first patriots. You have decided to defend the homeland. There is nothing better than that. Those who want to support you, let them support you. Those who want to discourage you through writings, you must close your ears and move forward. As for those, we will fight them here. So, we must remember something. Recently, there is a so-called NGO. It's not even an NGO. Because I think the first 3 minutes is much more important. Ó sọ̀rọ̀ akin. Àwọn èèyàn máa discourage yín ládùúgbò. Ṣọ́ra yín pẹ̀lú àwọn olóṣèlú. Afẹ́kọ̀ọ́lù olóṣèlú ni. Àfẹ́ ṣọ́ra wa pẹ̀lú wọn because wọ́n ti ṣe jàǹbá fún wa for 26 years. They are born bastards. Gbogbo àwọn tẹ́ ń pè lólóṣèlú yẹn ọba sáni gbogbo wọn ni wọ́n máa ya dànù níṣẹ́ ní intention láti bẹ́ anybody jà but tẹ́ bá bá wa jà máa bá yín jà tẹ́ bá bá wa jà a máa bá yín jà o ẹ má bá wa jà o ọmọlúàbí ni wa o à ń sọ fáwọn èèyàn wa pé ẹ má bá ẹnì kankan jà o bọ̀bẹ̀ bá gbé jà wá orò kọ̀ọ̀kan ní jáde o nígbà tá a bá bá jáde orò má àfẹ́ orò kọ̀ọ̀kan kó jáde orò tó bá fẹ́ jáde nísìn kó jáde nísìn so bó ṣe jẹ́ nìyẹn. So, and on that note, adúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn wa lọ́tún lósì. Ẹ má jẹ́ káwọn wòlíì àfáà kankan dẹ́rù bà yín pé Yorùbá nation kò lè jáde ìdọ́lọ́pàá. No problem. Mo kí Dizzy-Man, mo kí gbogbo ọmọ Yorùbá. Lọ múra sílẹ̀ o, lọ gbáradì o. Lọ múra sílẹ̀, lọ gbáradì o. Lọ múra sílẹ̀ lọ gbáradì o kò dìgbà tí ọba ní ká jáde ó lè jẹ́ lọ́sàn-án ó lè jẹ́ lálẹ́ níjọ́kíjọ́ tó bá ti ní ká jáde that start the game. Tinubu fúnra rẹ̀ for many years ló fi sá kúrò ní Nàìjíríà kò ní strength yẹn láti dúró sínú Nàìjíríà pé gbogbo agbára tẹ̀ ní Tinubu ní nísìn ní 1999 tó dé ni wọ́n sanwó lé Tinubu nígbà tó dé ní 1999 ni wọ́n sọ fáwa ni kò ń ṣe pé àwọn tó ń sanwó lé fún. So they are just ordinary humans like us. Lóòótọ́ wọ́n ní agbára tó ti fi ṣògùn wọ́n ti ra weapons wọ́n ti ṣe this wọ́n fi ọ̀rọ̀ Nàìjíríà wọ́n fi ṣọlá ni Nàìjíríà kọ́ là ń jà fún o à ń ṣe politician o à ṣe politics o à gbégbá ìbò má sọ fún wa pé ká lọ contest o. Yoruba nation under the leadership of our father, Professor Adebanji Akintoye, Lagbedani o. And that is the solution to all the problems that we are facing today, and that is the only way we can exit. And on that note, mo kí wa pé a kú palẹ̀mọ́ Adébáwálayọ̀. Láìpẹ́ láì jìnnà, níjọ́ Saturday, bàbá máa bá gbogbo wa sọ̀rọ̀. Bàbá ti pè mí pé níjọ́ Saturday, which is just in the Thursday, in the Thursday. So in the next 48 hours, Professor Akintoye will address us for the upcoming Yoruba Nation Summit. Tó bá gbà fún Baba Akintoye, it's acceptable on every right. But tó bá destroy wọn internally, behind or externally, àwọn ní kankan tá máa sọ orí bàbá yẹn ajá fún torí pé bàbá yẹn ebi ọ̀pá ìyà ọ̀jẹ́. The children have met some of them. They are well to do. They are doing very well.
in tí bàbá ń ṣe wọ́n fi complete mission bàbá wó lọ́wọ́ ni tí gbogbo àwọn olóṣèlú tó yẹ kó gbéṣẹ́ yẹn dání tí wọ́n ṣe tó bá ń dúró de Fáyọ̀ṣe gan gbé lẹ́kìtì tó bá ní kan ṣe lọ́n wá síbẹ̀ they all live outside Ekiti. The same thing with Aregbesola, the same thing with Gbenga Daniels. They are all criminal politicians and they have no iota of truth for us to trust them anymore. And on that note, Yoruba Nation, no going back. I leave it like that. If you don't see me, if otherwise, my staff will continue to update social media. And on that note, I pray for Yoruba land, that Yoruba land will not cease to exist. Or possible, Turkey, time will lead me. Islamic country. The agenda is real. You don't have to believe me. You don't have to trust what we are saying. But the agenda to convert Nigeria to an Islamic country is real. Those behind it, they are not giving up. They're very powerful, but we can stop them, and we can stop them now. Thank you so much. God bless you. God bless us all. Bye for now.